must have been pẹ̀lú tó yá pẹ̀lú tó bá ya fọ́tò. Lagata èèyàn burúkú ni, èèyàn ibi ni Lagata èṣù ni. Lagata ó burú jù mí lọ, Lagata ó burú jù mí síta ní Banjo ni. Àjọ̀dún gbogbo ní Lagata ló sọ pé ó tún ti fẹ́ wù mí síta ní Banjo rí. Orí bá yẹ ti ta Lati. Orí bá yẹ ti ta Lagata wá sí kí ẹ Bilikisu ó disappear. Ọmọ bí Lagata ló fẹ́ ti Bilikisu tó fi sápòlé. Yes now. Lagata wá sí ilé Bilikisu dẹ̀ sá lọ, ó kú ẹgbẹ̀ ó sá lọ. Ọmọ bóyá Lagata ló lọ tẹ́tí Bilikisu lẹ́yìn pé Bilikisu gbọ́dọ̀ fi ẹ́ sílẹ̀. Ọmọ pé eku abúnijẹ fẹ́yìn sí ni wọ́n pè Lagata. Lagata is the green snake under the green grass. So ọmọ ìgbà tí Lagata ti wá sọ́dọ̀ General Comfy. Pé kó bá kí General Comfy máa bọ̀ ń drag ẹnìkan tí ó dẹ̀ fi evidence sílẹ̀. So ọmọ ìgbà yẹn ṣá. Ta ló gbé information PS jáde àti bank statement tí òun àti ìyàwó ẹ̀ tó fi jẹ́ ká mọ̀ pé onígbèsè ní PS. Pé PS tálákà ju nǹkan mi lọ pé PS olówó kankan Lagata náà ni. Ta ló lọ sọ fún General Bukky Jesse wípé wọ́n ti náwó GoFundMe tán tó díẹ̀ yìí tó dínà ẹ̀pọ̀ nǹkan ló ń sọ Lagata náà ni. Ta ló gbé voice recording bàbá jáde tó ń ṣáwàbà sí recording nígbà tẹ̀lé ní ti mọ́ọ̀nù tó ń sọ mọ́ọ̀nù ṣe bí Lagata ni. Ta ló kọ fake petition tó fi ń tẹ́tì gbogbo àwọn host káàkiri ṣe bí Lagata náà ni. Ta ló sọ pé òun fẹ́ pa Westo tó tẹ́tì nẹ̀ kó máa assassinate ẹ̀ ṣe bí Lagata ni. Ta ló ń tẹ́tì bíntín tó lè kó níbi tó ti ń ṣiṣẹ́ tó gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ ṣe bí Lagata náà ni. Ta ló ń tẹ́tì jẹ́nà ayọ́gadì láyé ìgbà yẹn ṣe bí Lagata ni. Ta ni jẹ́nà Moro complain nípa ẹ̀ ṣe bí Lagata ni. Ta ló tún tẹ́tì ní gladiator JK international náà gbà ẹ̀ ṣe bí Lagata òfò yìí náà ni. Lagata everywhere bí ẹni èṣù bí ẹni ẹ̀gún. Ìwà sọ pé wọ́n kàn bínú Lagata ni o. Wọ́n kàn bínú Lagata ni o. Wọ́n ẹni tó sọ pé ìgbà ògùn ló ń gbé sínú ilé. Ẹni tó sọ pé okó ló fi ń ṣàánú. Ẹni tó sọ pé jìgòló lòun. Ẹni tó ń sọ̀rọ̀ nípa body part àwọn obìnrin tí ò ní respect fóbìnrin kankan. Wọ́n wá ní wọ́n bínú Lagata ni. So òun gbé Lagata fún ara gan ẹnu ẹ̀gún ni. Ta ló kó yes now God bless you gladiator social 24. Ta ló jí owó TikTok bàbá Mohbad ṣe bí Lagata náà ni. Ó ti gbàgbé ni. Ṣé you dey whine us ni? Lagata ni now. Ta ló lọ ṣe threesome? Wọ́n ló dó Neri Moron. Wọ́n ló dó Leo. Wọ́n ní kó tó fa Mama T gan ní pátá. Kó tó fa ní pátá sẹ́gbẹ̀ẹ́. Tí wọ́n confirm wọ́n ní Lagata náà tún ni. Imagine. Ó jẹ́ ní fún ojú 10,000 naira lọ. Ó jẹ́ bá gbogbo wọn sùn lọ. Ta ló kó chlamydia infection rẹ̀ Kadija? Ṣé bí the same Lagata náà ni? Lagata lónìí, Lagata lọ́la, Lagata everywhere you go for negativity. Lagata náà ni. Lagata is evil in all ramifications. So kò sí ẹni tó ń bínú Lagata fún ara ẹ̀ gan, ìṣẹ̀dá ẹ̀ gan bínú sí nítorí ẹni bí ẹni ìka ní Lagata, ẹni ẹ̀jẹ̀ ní ìka òun ní Lagata, èṣù lẹ́yìn ìbejì òun ní Lagata. Ó pe ẹ̀ ní Ìdòwú, Ọlọ́run ló mọ báwọn ìbejì ẹ̀ ṣe máa rí. Because tí ìwọ tó jẹ́ Ìdòwú, tí tí ẹ bá ta báyìí, báwo ni ìbejì, àwọn ìbejì tó tẹ̀lé ẹ, báwo ni láìfọ́n ṣe fẹ́ rí? Èṣù ìka òní ẹ Lagata, eléyìí búdè ni ẹ, ìka gidi ni ẹ. Àwọn tó di tọ̀mẹ́ǹtì ìjọ ìṣòwò báyìí tó di báyìí wọn jẹ́ wọn kì í ṣe mímọ̀, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta. Kò sí gbogbo ọ̀nà tó ti fi gbà láti fi bà justice jẹ́. Kò sí gbogbo ọ̀nà tó ti fi gbà láti fi threaten àwọn èèyàn, láti fi tọ̀mẹ́ǹtì àwọn èèyàn. Tẹ́mi platform là ń pariwo ìwọ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ wà nǹkan tó ti ṣe ó bad ju Tẹ́mi platform lọ. Ó burú jáì ju Tẹ́mi platform lọ. Mo ṣọ́ọ̀pù ọ̀gá wà lórí payroll Wùmí sí Tade Banjo. Ìwọ náà wà láwọn tó náwó ẹ̀jẹ̀ Lagata. Ẹni tó máa ń ṣẹ́kùn owó ẹ̀jẹ̀ ìwọ náà wà fún Lati. Ogún ọ̀pá yẹn Lati di táǹtì ẹ̀. Mo fún Lati ní 5,000 àgbà. Mo fún ní 300 naira àjọbalẹ̀ fún ẹ. Mo fún ní 200 naira àjọbalẹ̀ fún ẹ. Tó bá fẹ́ báyìí Lati jẹ́ kó wá jẹjà fún ní 100,000 naira Lati máa fi gbogbo ayé ẹ̀ á fi gbogbo àwọn ọmọ ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ á fi jì á ní kó máa kó wọn lọ ní. Ogún ọ̀pẹ yẹn kúkú lọ́pọ̀lọ́ ní. The only man abroad tẹ́pọ̀ ń sáré káàkiri ó lé náírà kiri. You are in abroad spending foreign currency but náírà ni wọ́n sáré káàkiri. You have gone out of the jungle but jungle has not gone out of you. Lati. Ó wá tún gbé Lagata bá bẹ́. Ó mọ̀ pé olórí burúkú ti pàdé ní Àdámù nìyẹn.
ìwọ tí tiẹ̀ ti ta Lagata tí tiẹ̀ ti yẹ ẹ̀yin méjì wájọ pàdé ara yẹn wájọ ṣe rẹ́gí ẹ mọ̀ pé ẹlẹ́rìí ibú ti pàdé ẹni àdánù nìyẹn ó mọ̀ pé perfect combination of disgrace ọ̀nà méjì ṣe yẹn you don't know that's what you are doing so ẹ̀yin wo ayé láwò rẹ́rìn àwọn èèyàn dẹ̀ wò yín láwò sunkún ojúgbọ́ tí Lagata sọ pé ó ní mo ti register adult class yẹn mo ti register adult class yìí alókòfókó ṣàánú animaṣao no condom nothing just enter kò bá jẹ cornerstone enter kò bá jẹ one corner enter kò bá jẹ two corner enter kò bá jẹ three corner enter olókòfókó ṣàánú olóòtú register adult class àwọn ẹgbẹ́ they are fulfilling destiny you are fulfilling purpose Lagata your mates are fulfilling destinies they are doing exploits they are exploring they are expanding you are running after purpose ibi tó gbà wá ló fẹ́ gbà lọ ó dàbí Kasim ni tó fowó kànga tó fi dí kànga ẹ má bá wí wọ́n ní ibi tó gbà wá náà ló fẹ́ gbà lọ ibi tó gbà wá ló fẹ́ gbà lọ or anything after skirt you just be running after it that's your destiny anything after skirt you be running after it ṣògùn tún ṣògùn àmútó somebody was saying how come báwo ni Lagata ṣe máa dún àwọn mẹ́ta papọ̀ nígbà tó lọ Nàìjíríà wọn ni ẹ má fọ oògùn àmútó ni bọ̀bọ̀ yẹn ṣe ẹni tó gbé odidi gbá lórí pé máa dóbò tó gbé odidi gbá tó gbé wá láti Nàìjíríà lọ sí ìlú òyìnbó what do you think it's easy ọ̀rọ̀ pé iṣẹ́ ìníṣẹ́ tó fi ṣe ṣẹ́ṣẹ́ nìyẹn wọ́n léèyàn oníṣẹ́ kò lábọ̀ látijọ́ tó ti wà nílùú òyìnbó wípé ṣe ló máa ń dọdẹ obìnrin kiri ni I've never seen a man as useless as Lagata kó máa di ọdẹ obìnrin kiri àwọn ẹgbẹ́ wọn á jí wọn á lọ bí iṣẹ́ wọn á ṣiṣẹ́ alálùbáríkà wọn á ní pọ̀ lọ́hùn fèrè ṣiṣẹ́ mi tí wọ́n bá fẹ́ gbàdúrà pé kọ́lọ́hùn fèrè ṣiṣẹ́ ìtọ́ iṣẹ́ wo ló máa ń dárúkọ fọ́lọ́hùn wàá máa bẹ̀rẹ̀ pé kọ́lọ́hùn fèrè sí iṣẹ́ lábòlábò àbí kó máa fèrè sí iṣẹ́ ládìládì àbí kó máa fèrè sí iṣẹ́ àdódùn kó máa fèrè sí iṣẹ́ àmúnidó. What a shameless and idiotic individual you are. Even people that are on the other side, they are condemning your attitude. I listened to that guy called Victor King. See the way the guy whitewash your life. See the way the guy whitewash your life. The guy took you on a long road of tutoring. Guy yẹn, ó try to reshape destiny yẹn. Kò mọ̀ pé àbákulakọ láṣọ ewúrẹ́ pé ò lè change láyé. Kò mọ̀ pé bó ṣe yàn níyẹn látọ̀run wípé bí òbò ló máa gbà padà sọ́run. Kò mọ̀ pé ó ti yàn pé mágùn ló máa pa ẹ́. Kò mọ̀ pé ó ti yàn wípé o ò lè ti ọwọ́ ara ẹ ṣoríire. Kò mọ̀ pé ó ti yàn wípé obìnrin ló gbọ́dọ̀ máa bú ẹ. Kò mọ̀ pé ó ti yàn wípé àti bí ọwọ́ obìnrin ló gbọ́dọ̀ ti máa jẹun. Kò mọ̀ pé ó ti yàn wípé eléri ibú ló gbọ́dọ̀ yàn kó mọ̀. He was trying to tutor you to let you see the other aspect of life. To let you see that life is not all about everything under skirt. He didn't know pé destiny yẹn ti gbẹ. People ò lè ṣoríire mọ́. Pé your target will always be anything under skirt. Ìyá 80 years old, wọ́n lọ tún ti là wọ́n lẹ́pọ̀n. Wọ́n wí devil, wọ́n lọ tún ti sí, ó ti gba pátá díẹ̀. Gbogbo àwọn ìyá òfò tó máa ń sáré káàkiri yẹn, wọ́n ní gbogbo pátá ló ti gba pátá dì wọn, ló tún ti keep evidence wọn. Ṣé ìjọba tún ti gba pátá nídìí Bílíkísù náà báyìí? Because a gbọ́ pé Bílíkísù ti sá lọ. Kó máa yẹ pé ìgbà tó lọ gba pátá nídìí Bílíkísù, ní Bílíkísù bá kúkú gbèrò pé eléyìí is too much for me. Yes, sir. But if you can, to buy the papa need the one with devil. Why do you papa need the Bílíkísù? Because of Moko. You cannot segregate. You don't have a type. So when you come out of the spec, you don't have any spec. As long as Thomas Atini entry or Wobeloni, as long as somebody Jelabrikoto, you just enter. You just enter into the, you just be entering anyhow. You'll be entering anyhow. You'll be contaminating them. Your life is so useless. If you see a man with ambition,
ó máa wo inú tó fẹ́ wọ̀ ìgbó máa bẹ̀rù pé kó má yẹ pé àkekèé ló wà ń bẹ̀ kó má lè jẹ́ pé scorpion ló wà ń bẹ̀ kó má lè jẹ́ pé bẹ́ẹ̀ ìjòlá ló wà ń bẹ̀ ó máa guide DK with caution but a man that whose life is nothing will not guide anything enterable ó máa wọ bẹ̀ ni anything penetratable ó máa penetrate ẹni anything open ó máa penetrate Lagata tó bá gbé òságo gírí mo sọ pé wàá wọ bẹ̀ níbi tí jẹ́ tàdé kó gbé òságo gírí wàá wọ bẹ̀ Lagata níbi táyẹ̀ ti bàjẹ́ pioneer of adult class only pé wọ́n ti register adult class so adult class has now become a legal business entity. Hey, mo fall. And somebody said that this Lagata is normal. This guy called Lagata is not normal. The guy is a fucking psychopath. The guy needs a mental assessment. The guy is endangering the society that they allow Lagata to be roaming about. Lagata is evil. Lagata is an abnormality that should be sanctioned, should be arrested, and should be locked up. Lagata is a what? Is worse than a terrorist. Lagata is worse than a terrorist. Evil in its entirety. Èyí ti bímọ mẹ́rin still náà o tún lọ pàpàpàpàpàpà o tún lọ lé kó nílé ọkọ lẹ́yìn ọmọ mẹ́rin after 4 children o ti ẹ̀ ronú táwọn ọmọ ẹ̀ tún plan àti pa ọkọ dànù níbi tó worst dé Lagata ẹ̀ tún plan àti pa ọkọ ẹ̀ ń plan àti pa ọkọ dànù níbi tó worst dé Lagata ṣé ẹ mọ iye èèyàn tí Lagata ti máa pa Lagata is worse than a killer. Ṣé ẹ mọ iye àwọn èèyàn tó máa pa somebody say ẹnì kan sọ pé ó dẹ̀ pé Lagata ti lo ẹ̀wọ̀n rí of course Lagata cannot be living in Western world kó má ti lo ẹ̀wọ̀n rí so he's an ex-convict. I was shocked when I was told Lagata wọ́n ní ex-convict ní ẹ́ so when you went for a rehab wọ́n rehabilitate life ẹ̀ wọ́n rehabilitate private part ẹ̀ wọ́n rehabilitate brain ẹ̀ wọ́n rehabilitate why Lagata you are a disgrace to manhood you are also a disgrace to manhood kò sí ẹ tí wọ́n ti ṣépè fún ẹ àwọn tó ti fi àyà lu àyà wọn tó tún mú fídíò wọn àti picture wọn tó fi ń tẹ́tì wọn wọ́n ti gbé ẹ ṣépè tó bá wo all the social media now the only platform tó support ẹ only platform Lati yes the only platform tó support ẹ only platform Lati nítorí àtajà àtẹran olùmọ̀wà ń bẹ̀ àtajà àtẹran olùmọ̀wà ń bẹ̀ Lati sọ pé ibùdó tí Lagata bá dó Bilikisu ó lóun ò lè blame Lagata ó lóun máa bá wọn gbé fáwọn dání ni no wonder pé tó bá ń bá Bilikisu sùn tó bá wà bẹ́ẹ̀ ó ní pé òun tún máa bá yín gbé fáwọn dání kó máa sọ fún ẹ pé well done pakumọ ó lóun ò lè blame ẹ imagine what a man for a man to have Arrangements ṣé ìlú ọmọ ẹgbẹ́ ojú Lagata ní Bilikisu máa ń gbé lọ́lẹ̀ sójú tó yí láti fi bá sùn ojú Lagata ló ń gbé sójú. ó ti yé mi bẹ́ẹ̀ no wonder òun náà ti dàbí tẹ́mì tó ń gbé okú tó ń gbójú Pythagoras sójú ọkọ̀ ẹ̀kọ́ tó bá sùn at the end of the day tabari Pythagoras therefore I dàbí Mr. Chimpasi. So if Temi tí ó bá lè bá ọkọ ẹ̀sùn without looking at the face of Pythagoras ẹjọ ṣé bẹ́ẹ̀ náà lọkọ Temi wá worst tó ni so ojú Bilikisu máa ń wò ní ojú Lati kó tó bá Lati sùn and now Bilikisu tẹ̀ tí wá kó lọ ní pátápátá ẹgbọ́n lọ́n tóbi Bilikisu tí wá kó gbẹ̀wẹ̀ pàtó wá kó kò lé àtẹlẹsọ ó lè jẹ́ Lagata ló lọ káàpù Bilikisu síbi kan ó lè jẹ́ Lagata ló lọ káàpù Bilikisu sí ibì kan o because ẹlẹ́ni Bilikisu disappear yìí you cannot trust Lagata. Trust Lagata o because Yorùbá lọ́wọ́ bọ̀ wọ́n lẹni tó mọni ló ń ṣe ni wọ́n ní kòkòrò tí ń jẹ ẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà ó lè jẹ́ Lagata òun ló sọ fún Bilikisu ó yá pẹ́ẹ́rẹ́ jáde lé so I can have unrestricted access to you. So
All the discuss here. How will I build Lati? How will I build you Lati? Go to Basuma. So I will be coming to you anytime I want to. There's nothing Lagata we cannot do. You know, there is something. What God cannot do does not exist. What God cannot do does not exist. In fact, what evil Lagata cannot do does not exist. So still getting Lagata on the same. Lagata only 75 fake accounts. 75 fake accounts. That is Lagata le pare hold the life. Go ni come and watch again. So what Lagata cannot do does not exist. Kò sí ní Lagata ò lè ṣe. Kò sí ní Lagata ò ti ṣetán nínú J4M yìí. Mention the evil and I will tell you that Lagata has done it. Mention that evil heart in J4M that Lagata has not done. He has surpassed all limitations of evil. He has crossed the bar. He has even raised the bar of evil in J4M. He has gone from destroying J4M into destroying many lives, many homes. Many young ladies have lost their assistance. Many young ladies have lost their self-esteem. Many young ladies have been depressed by the action of Lagata. Many young ladies have lost their financial assets because of Lagata. Lagata is holding many of them down. Lagata has got something on every one of them. And that's why when Lagata speaks, all of them, they will go and support him on the comment section. Because he must have sent a message to them, pé tí n bá ti ń ṣe live tí n bá rí yín bẹ́ẹ̀. Tí n bá rí yín bẹ́ẹ̀, kó gbogbo gbé yín. He will have told them, tí n bá ń ṣe live, you must come there. You must come there to support me. If you don't come there to support me, go and listen to what I posted on my page. That lady spoke, even though I didn't capture everything, God is saying that to me. But that lady spoke about the modus operandi of Lagata. How Lagata is locking down the lives of many young ladies and many married women in J4M just because he has their secrets. Lagata is a game minders. When man read the mind when man play a game, that boy is a boy from the streets. He's a wicked soul on the streets. He's a wicked idiot that has played into the many heart of J4M apologists. And that's why some of them, they are in it, they cannot come out. Some of them are locked up in Lagata's chains forever. It is only the brave ones, the one that can bear the consequences, the one that can break the restrictions, the one that can set herself free, that can bear Lagata. Just like that, Madam Yauba. You see that he wanted to threaten that Yauba. He wanted to threaten that Yauba. He was telling Yauba, yes, you want here, my big go touch my daddy, my go touch my daddy. He was expecting Yauba to backtrack and retrace her step, to go to his Ashid and cry there. But Yauba dared him. And that was why he did show for Yauba for about 3 days. At the end of the day, what happened? The woman was able to set herself free from the shackles of Lagata. Who could do what that Yauba did? Only few people could do what Yauba did. Many of them have not got that effort to do so. Many of them have not got that dignity to do so. Many of them are not brave enough. They are not brave enough to do that thing that Yauba did. And they become a captive of Lagata forever, because they are afraid of their secret that is with Lagata. They are afraid the consequences of Lagata's actions on continual trend. They don't know it is better to dare the devil and free yourself than for you to live in silence with no voice. Yauba's dared him, and the rest of the thing is history. And that has not changed the wickedness of Lagata. So to all those women on Lati platform, that Lagata, so they send the 3,000 naira seed, then they send the DEC, you are all in trouble unless you dare the consequences of Lagata. To all those people that Lagata has come to your inbox to threaten, you know, I told you, some of his agents came to my inbox, and I told them, go and tell Lagata should confess and hold up to all the evil he has done in J4M. They came to my inbox. They came to beg for Lagata. I told them, I said, go and tell Lagata that Lagata is in trouble. He's in big trouble with vengeance.
unless he confesses to all the evil he has done in jail for him. And that's the fact. Because Lagata can never have vengeance secret. He can never, not in his wildest dream, till his kingdom come. So people that are dear Lagata, they are people that have liver. Lagata is a soul captivator. Lagata will captivate your soul and will imprison your soul if you are not careful. That kind of person Lagata is. So for Lati that are saying they hate Lagata because he took picture with Davido. No! The problem with Lagata goes beyond taking a picture with Davido. It's not about Davido at all. We are talking about what Lagata has done in justice for Mohbad, not taking the picture of Davido. The picture he took with Davido further strengthened the connection and the interest of Lagata to destroy justice for Mohbad. The connection with those people in the house, the connection of Lagata with DMW, further what confirm our long-time impression about Lagata, that Lagata is evil. So it's not about the picture with Davido. Nobody sent the video. Is the video paying my bills? Who give a fuck about the video? Who give a fuck about the picture you took with the video? We are talking about evil people, and Lagata is the head of that evil gang. And you are there chatting about picture with the video, picture with the video, picture with the video. Lolo, but I need the KD fashioning. Picture with the video. Lo ṣe three sọ pẹ̀lú ní Ìmọ̀wé àti Leo àtàwọn tí wọ́n lọ bá ara wọn sùn ni. Ṣé picture with the video ló ń strengthen àwọn yẹn káàkiri ni? So nobody give a fuck about the picture with Davido. Lagata is astonishingly evil, magnificently devil. That's what we are talking about, Lati. Because I know you don't have brains. Also, we got those up there. I want the speaker lot there. When the speaker lot there, I want to the speaker lot there. When the Lopolo Duello, I want to the speaker lot there. When the Neopolo Duello, Destiny to 100,000 naira. Can you listen to yourself? I want to the speaker lot of there. Destiny to one, oh, what you want to someone the speaker law. Not did you be that? Don't be claim that are your students. You are more intelligent, more vocal. All I say now, can you project it? I want to go to party. Lati. Oye ko lo party ni. Ọ̀dọ̀ ẹ làwọn kan ti ń ṣe three song. Ọ̀dọ̀ ẹ ni wọ́n ti ń dó ìyàwó ilé onílé. Ọ̀dọ̀ ẹ lónílé náà ti ń fi okó lé yẹn káàkiri. Ọ̀dọ̀ ẹ lẹ ti ń pe owó 5,000, lẹ ti ń pe owó 3,000. Ọ̀dọ̀ ẹ lẹ ti ń ṣe rádaràdá rédèrèdè rádaràdá bí ọjà òyìnbó. And you are here talking shit. God knows that anybody that originate from your side, ayé ni ẹ máa ta jù wọ gẹ́gẹ́ fún ara ètò ìjọba wọn lọ. Because a teacher cannot teach what he doesn't have. Lati, a teacher cannot teach what he doesn't have. And you see this one that call himself negative vibes. Negative vibes. Oh, Neopolo. I say, you see people that, so yeah, I want to see fit TikTok. Can you now see the real face of negative vibe? Do you see how negative vibe actually look when he didn't use Vita? You see how big negative vibe's head is? Do you see how big his head is? So I go get away that you are putting for the co. I say Vita, I don't know where I at all. You can see how useless that boy called negative vibe is. I knew it all along that this boy does not amount to anything good in jail for him. I knew it all along. I knew it. But this guy called negative vibe is totally evil in jail for him. There's no difference between negative vibe and boss rats. They are both the same thing. Since I knew negative vibe has used his platform to do what? To spread negativity in jail for him. I don't know people that are associating with him. I don't know how they still continue to associate with negative vibe. I don't know how they are doing that. There is no man or woman that is looking for true justice for Mohbad that will associate himself or herself with negative vibe. Negative vibe, she prefers Wumi's narrative. She prefers Wumi's team.
She prefers where Baba Mohbad is being dragged, is being questioned when that man has not done anything wrong. Especially, he has not been to the death of Mohbad. But he enjoys it anytime they are dragging Baba Mohbad. He's always there. When people are thinking right, supporting the true cause, negative vibe, we think left. Because that's what he has come to do in justice for Mohbad. Could they think the when he started the issue of Maswell, at a point, he was part of those people that were shouting, Maswell did not need your money. Maswell did not need your money. And when he came out, Maswell said, we just want you to just support him. We just want you to support him. Maswell, negative vibe was part of those people that destroy Maswell's life. Negative vibe was part of those people that destroy the cause of Maswell in justice for Mohbad. Even some people today are having this doubtful mind about Maswell. Negative vibes is one of the reasons why they are doing that. Because they can see what it stands for. They can see what it represents. Negative vibe is still Wunmi, 100%. Still Wunmi, 100%. How many times have you heard that Wunmi will come to a platform and come there to come and be power tapping, apart from Temi's platform? But Wunmi was comfortable on negative vibe platform, power tapping, don't power tap seriously. Power tapping seriously on negative vibe platform. And any true justice seeker will still be thinking that negative vibe is something that you should be given relevance. Somebody inboxed me for this 2 days ago and was telling me that he heard that Veron was saying some things and she became confused. I told that person, I said, leave Veron. If you like your mental health, don't go to Veron's platform. If you are looking for true justice for Mohbad, don't go to Veron's platform. Veron has got a price. And Veron is not in line when it comes to those that are looking for justice for Mohbad. So if anybody is looking for justice for Mohbad, leave negative vibe alone. Negative vibe has chosen his path. He's a strong supporter of Wunmi Chadibanjo. Everything Wunmi says is okay by negative vibe. Everything Wunmi says is fine by negative vibe. If negative vibe hears something from Baba's team, negative vibe will scrutinize it. Negative vibe will argue it. But if Wunmi says something, it's okay by negative vibes. And that's why you see all those useless bastard children production. You will see all of them on his platform to come and support him because they know it's actually working for them. So I told that person, don't disturb your brains with anything here on Veron. You need to put your mind on what you hear from our platform. Veron is not part of justice seekers. Veron is confused like super vibes. People that go front today, go back tomorrow. You don't even share with them. They can disturb your mental health. They can cause mental instability for you. That's what I told the person. Negative vibe has told the whole world that is not for Papa. It's for Wunmi 100%. So why are you giving a fuck about what negative vibe is saying? Why are you giving a fuck about what negative vibe is saying? That guy is totally against justice for Mohbad. The way kò ṣe àṣeyọrí Maswell tó ń pariwo láti joy ẹ bèrè lọ negative vibe níbo ló gbé Maswell dé. Negative vibe that said he was giving people 3 million naira on his platform. Ẹ bèrè lọ pé èlò ló ti fún Mr. Maswell láti jọ tó dé sọ̀rọ̀ Maswell. He was asking somebody kó gbé receipt jáde ẹ sọ fún negative vibe pé kó gbé receipt owó tó san sí jẹ́ fún ẹ̀ kó gbé síta kò lè rẹ́ni ti gbé jáde. That guy is a pauper. People that speak, that say that this and this and this and this, not show them that. Go and look at them. They actually paupers in the real sense. And Batoba Lumininu, kò ní sọ pé òun lélẹ́yìí. Go and look at all those people that hear she talk. I am this and this and that. They are paupers. If the way Tineke Vadi Pango Maswell nígbà yẹn kárí lóòótọ́ ni Maswell àti bachelor jìnnà now. Because negative vibe becomes so many power they are enough to financially sponsor Maswell. That's what he told the whole world. But we are shocked that today they are still conversing for financial support for Maswell. Somebody even said for Maswell to hold a press conference that Maswell needs financial support from the public. And then I kept asking, where was the money that negative vibe now promised Maswell?
Where was the money? Negative vibe that is very weak. Negative vibe tó lówó pa. Negative vibe tó máa ń pọ̀yàn lówó ṣeré-ṣeré. Negative vibe tó jẹ́ pé fowó ṣeré ló pera ẹ̀. Owó tó wá lò ti fún Maxwell. Ṣé kò rí owó fún Maxwell ni? Àbí kò lè lọ gba lóun kó fún Maxwell? That's the only project. That is the only project tí mo ti rí negative vibe ní jẹ́ fún ẹ̀mí. Project yẹn náà dé fẹ̀yìn náà lẹ́ni. Project Maxwell ó fi ẹ̀yìn lélẹ̀ báyìí ni. Ó fi ẹ̀yìn lélẹ̀ báyìí pé wọ́n gbé Maxwell dìde tì í. Up till now, wọ́n ti gbé Maxwell dìde. And yet, the stupid negative vibe is there, talking trash. Please tell negative vibe to bring out his own receipts where he has contributed a penny to give for him. Oh my God. Some people that are giving that boy, that useless boy, tí ó yàtọ̀ sí Lagata, tí ẹ mọ ìyàwó yẹn gẹ́tí Lagata tí negative vibe gbọ́dọ̀ máa fi okó tó máa fi control ìdí for ẹ̀mí náà ni. Tí ẹ mọ ìyàwó tó gẹ́tí for kó control ni. Lagata láyé ká ń pariwo. Tí negative vibe saga bá bẹ̀rẹ̀ báyìí, ìgbà ẹlẹ́wà mọ̀ pé kò sí yàtọ̀ láàrin Lagata àti negative vibe. They are all the same thing. Ní gbogbo àwọn tó lọ máa ń dákẹ́ sórí platform ẹ̀yìn. Okó ló fi ti tí wọ́n ṣe. Gbogbo wọn yẹn, okó ló fi bà tí wọ́n jẹ́. Ṣẹ́rí tí ekú ké lọ́dọ̀ small vibes rí mi. Kò lọ́mọ ọmọ, kò níyàwó, kò ní kankan. Ó ìwà yẹn wà àti Lagata. Bàbá dágbé ìyàyọ́ wà ní wọ́n ṣe. Who in life? Association of single but useless men. Although no one belongs to until I don't want Lagata. The same level, no one. Very irresponsible animals. That's who they are. Irresponsible animals. That's who they are. Or don't share the same thing. The same principles, not Johnny. To get negative vibes. You are just there, you are saying rubbish. You want to collapse the platform, Kolo Temi. Understand? Go on the dependency needs a lot of Temi. You're supposed to collapse your platform, negative vibes. Collapse it into Temi's platform so that you can become a panelist on Temi's platform. That would be the best of everything you can do. Now you see that some people are still confused. They still go to your platform to go and listen to your jargons. I don't. Actually, I don't. Because some of us are smarter. We are actually smarter. We can smell evil people far from us. We'll smell them before they get near us. I don't. Negative vibes. You are part of the strong supporters of Missing Talibanjo. Strong supporter of Missing Talibanjo here. Other person got my phone on the wedge of my bad. Kò sí nǹkan tẹ́ lè ṣe. Tó máa kó ẹ̀jẹ̀ Mohbad dọ́dọ̀ ẹ̀, ìwọ náà ti lè gbà bẹ́ẹ̀ yẹn. There's nothing people cannot do. Because it's only a foolish and wicked individual that will reason with Wunmi. But we will take us to one son yẹn. And when the lawyer now gave Wunmi and a team of liars response, you came out and you are defending Wunmi. You are defending Wunmi. You are telling the lawyer, lawyer, you shouldn't have done that. And who are you? Have you ever been the lawyer? Because we are paying to you for more law. Have you ever been the lawyer? We meet the lawyer with bed. Lawyer when they will not deal. Negative vibe. So you people are happy that Mohbad actually died and Wunmi is getting away with the murder. You are so happy. How can you parley? When Mohbad died, and lawyer Bube came out to give Wunmi hot chase, and you guys were not really happy. You are not happy before because for the first time we now have a lawyer Bube that is vocal, that knows his onion and is ready to press Wunmi's neck. You presented your platform and you gave your platform to the sons and daughters of partition to now come there and start attacking lawyer Bube. Negative vibe. I'm telling you, orí ò pé at all. Eléyìí tó pa lórí bí igún yẹn. Tó yọ gẹ̀gẹ̀ lọ́rùn já kàlàmàgbò. Orí ò pé at all. Orí ẹ̀ kò pé. Oh, ní ọpọlọ. You are totally wicked. Totally wicked. Totally wicked. Tell us what you have done to help justice for Mohbad. Negative vibe.
Tell us what you have done to help justice for Mohbad. I have not seen anything you have done. You have not even canvassed for the publicity aspect of J4M. You have not even spoken from positive reinforcement point of view concerning J4M. Everything you have done is to castigate Baba Mohbad, castigate the lawyer, castigate those that are supporting Baba Mohbad. So what is the difference between you and our Temis platform? Àwọn táyé wọ́n ti ta. Àbáwọn Temis platform náà ti àbáwọn Temis platform náà ti ní kámẹ́rà dàn ẹ́ lọ́wọ́ ni. Because òun sí nǹkan tí wọ́n lè ṣe. Wọ́n ẹ̀ wọ́n ní kámẹ́rà dàn púlì negative vibe nítorí àwọn tó gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ìjà ló kó gan. Ó bẹ́ẹ̀ lè máa kí wù mí gan, kó máa kí wù mí, kó máa kí wù mí, kó máa kí wù mí, kó máa kí wù mí. Mo rí bó ṣe bẹ́ síta last time tó defend Liam, mo rò pé how come? How come? Àbí negative vibe ní bàbá Liam mi. Because the first to put up ọgbà ẹ̀ lágbára. Tó defend Liam, ó bẹ́ síwájú, ó bẹ́ sẹ́yìn, ó bẹ́ sàárín, ó bẹ́ sí gbogbo ẹ̀. Ó dà tọ́, ó ń tọ́jú ọpọlọ. Máa ń gbé ló le tó bẹ́ẹ̀. Ṣé èdè pé negative vibe náà ṣọwọ́ kan níbẹ̀ báyìí? Because tẹ́ bá wọ́n bọ̀ ẹ́ dáadáa, ó fẹ́ fi wájú orí jọ negative vibe o. Ẹ máa wò dáadáa, ẹ wò dáadáa lọ́wọ́ bọ̀ ẹ́ dáadáa. Àwọn fún àwọn tọ́mọ yẹn ti jọ́ ti pẹ̀lẹ́ náà ọjọ́ mẹ́ta ìgbà ẹ̀tún lọ yẹ̀wò. Ọmọ yẹn náà ló fẹ́ fi wájú orí fẹ́ fi jọ negative vibe. Ó bẹ̀rẹ̀ pé bí a negative vibe náà ṣọwọ́ kan bẹ̀ o. Ẹ mọ̀, wọ́n ní pọ̀ ọ̀tọ̀ ní àtọ̀ tó di orí, ọ̀tọ̀ ní àtọ̀ tó di apá, ọ̀tọ̀ ní àtọ̀ tó di ẹsẹ̀, ọ̀tọ̀ ní àtọ̀ tó di ikùn. Kó máa yẹ pé bí orí yẹn, iwájú orí nìkan ni o. O ní àtọ̀ negative vibe, àtọ̀ negative vibe ò lè lágbára. Ó máa yẹ pé iwájú orí yẹn nìkan ni negative vibe rí gbámú bẹ̀ pé ẹjọ́ báwo ló ń ṣe ní ríbi kan gbámú gbogbo ara ọmọ yìí. Ó dà bó ṣe ń bẹ̀ ni o, ló ṣe ń jà túta ní ọ̀ láti defend ọ̀rọ̀ Liam. Negative vibe, you are a shit. I'm telling you are a shit. Shit where we just from that. Papa Bingo tó ṣe jù ẹ lọ́nu, Papa Bingo wà lónìí. Papa Bingo ti rè wálé àṣà. Papa Bingo ti rè wálé àṣà. Papa Bingo tó ṣe jù ẹ lọ. Ó ti rè wálé àṣà. Ìwọ náà máa tún rè wálé àṣà náà, confirm ni. Because the evil that you people do will always destroy you people. The evil you do in J4M will always destroy you. Negative vibe. You are evil. I will do anyway. Yes, I like Peter Papiano. Papiano is gone. Papiano is finished. When Papiano is the panelist to become by. That's life. Papiano is gone, is done and dusted. The money is no more coming in. Sholake has disappeared from the surface of the earth. R.I.P. to Sholake. Bóyá bí tó ti mọ tí lọ ní mọ́tò fi ta Rita Simon. Ó ti parẹ́ mọ́ ibìkan lára. Bóyá ayé ló parẹ́ mọ́ lára ni o. Bóyá ọ̀run ló parẹ́ mọ́ lára ni o. You know sí Sholake again o. Gbogbo ọmọ wọn ti fọ́ platform Papa Bingo. Wọ́n ti fọ́ gbogbo ẹ̀. Wọ́n ti fọ́ wúlúwúlúwúlú. Supervise ló take over lọ́dọ̀ Papa Bingo báyìí. Kò dẹ̀ mọ̀ pé àsọ̀gbọ́n fi ná ìyálé. Ó ń bẹ lájà fúnyàwó. The misfortune that befell Papariano is also waiting for the corner for you, negative vibe. No matter how hard you try, you cannot sustain negativity. It is the law of nature. Nature does not allow negativity. Nature always finds a way to eradicate anomalies. So no matter how hard you try, nature will take care of your negative vibe. Many have come and gone. Negative vibe. You will not see the last of J4M. At least J4M will not end in your favor. Because I know what you have in mind. Is to allow me to escape. Is to allow me to escape after killing Mohbad. But it will not happen. When you think that Ebanjo, I really like the way you have been crying for the past 3 days. Thank you so much, Barrister Yelala. I love that name. I will continue to call you Barrister Yelala. Yes. That name is a beautiful one. Yes, I love that name, Barrister Yelala. Because Ayelala King Back Bereo. You people that you are Yoruba, go and find out, go and ask. We shall not pay Ayelala.
ẹ lọ béèrè wọ́n á sọ fún yín pé Ayélálá ó stubborn gan. Ayélálá kì í gbọ́ kò kì í gbà o. If you do anything wrong, Ayélálá bá gbé mú títí ẹ ti tán nìyẹn o. If you mess up, wọ́n lọ sọ pé wọ́n lọ pọ̀ Ayélálá sí ẹ. It means tí ẹ ti ta. If you like, kó lóògùn ju àrọ̀ ni lọ. If you like, kó lówó ju MK Abiola lọ. If you like, kó popular ju Channel Leta lọ. If you do anything evil and they now consult Ayélálá for you, your own don't finish. Because Ayélálá will not take bribe. Ayélálá will not be compromised. Ayélálá is very, very, very upright. The major thing is that don't do any evil. If you are a saint, Ayélálá does not have a problem with you. But Ayélálá bá gba ẹsẹ̀ mú lásán, ẹsẹ̀ máa condemn ni o. Tó bá gba apá ẹ̀ mú lásán, apá ẹ̀ máa condemn ni o. That's Ayélálá for you. So for Wunmi to have come out and call our lawyer Ayélálá, Wunmi all understand the nǹkan tó ṣẹlẹ̀ tó fi pè Ayélálá. People will not know bó mọ mí ní orúkọ tó pé yẹn. Ẹ mọ̀ bí wọ́n ti lọ gbé lọ́yà yẹn wò, wọ́n ti lọ test yẹn wò. Wọ́n ti lọ test bàbá yẹn, wọ́n lè test barrister yẹn wò ní spiritually now. They might have tested him spiritually. So he said this man cannot be confronted. They must have tested him even physically. So he máa yí ó dúró tán ni. They must have even attempted to bribe him. So he ó kọ̀ láti gba bribe. That's why you go pé lọ́yàwó lélẹ́yìn náà. Ilé tó jẹ́ senior advocate of nonsense gan àfúlówó gbowó náà. Wọ́n tún fẹ́ jẹ́ pé barrister lásán yìí ló wá refuse àti gba owó. Yes, so they must have tested him. So after they have done all that one, the man refused to budge. Perhaps that was why she now came around to call him lawyer Ayélálá. So when he is calling Pastor Ogungbe lawyer Ayélálá, it's not a boo. I want to believe it's a statement of fact. He has tested him and he has found him worthy. He has found him unperturbed. He has found him without blemish. Only lawyer Ayélálá. Honestly, Wunmi has tested the lawyer. Ó ti lọ gbọ́ pẹ̀lẹ́ náà lẹ̀. Ó ti gbọ́ pẹ̀lẹ́ náà lẹ̀. Ayélálá kì í gbàgbọ́. Yes, I think she must have tested him actually. Yes. She must have made necessary consultations. Yes, and she must have even written to him. You pé bóyá kó gba nǹkan àbí. Yes, now. Gbọ́dọ̀ tí wọ́n sọ ni ó ní pé wọ́n tẹ́ ti pé òní fìlà sẹ̀ tí wọ́n sọ fún pé tí wọ́n sọ wípé bóyá wọ́n tẹ́ ti nù pé kìíní kan bóyá wọ́n tẹ́ ti pé wọ́n fẹ́ pàwọ́ àbí whatever. Ó dẹ̀ sọ fún wọn fact wípé wọ́n mind whatever they want to do that they can do. He even told them pé Mohbad 26 years old ló ti kú òǹdẹ̀ ti ju 26 years old lọ, so therefore. Fún wa o lórí àwọn ẹlẹ́yàn títí ẹ̀ bá omi tó yẹ kó lọ fún Wunmi mu lẹ́ ń pè yín, omi Ayélálá ló yẹ kó lọ fún kó mu omi Ayélálá kó bẹ̀rẹ̀ sí kà. Àwọn ọmọ Oǹdó kì í ṣe bí eléyìí o, àní dúró de gbogbo eléyìí tó ń ṣe. A lọ mu omi Ayélálá ni tó bá dá lójú pé mo mọ kankan pa ikú Mohbad. Kó wá tẹ̀lé wa lọ síbẹ̀ kó jẹ́ ká lọ mú mi. Ọmọ àlè. My area of confusion is this. Why would a lawyer come out to tell you pé they want to revisit a case of your so-called
murdered husband, and you will not be happy. Why? Why? Because that's what he said. He said they will revisit the case. He said he has identified 21 lacunas in witnesses' statements from the coroner inquest. Don't forget that the CTC from coroner inquest was what? Was wickedly edited. There are some things that were said in that coroner inquest that they removed from the CTC. They removed those things from the CTCs. Despite removing those things from the CTCs, the lawyer Ogunge was able to identify about 21 inconsistencies in the witnesses' statement. Those that entered the door, in the coroner inquest. Now tell me, supposing the CTC from those various coroner inquest hearings was not edited, do you know how many lacunas in lawyer Ogunge Maribe? But for the fact that they try to do what? They try to hide the truth. He was able to identify 21. And he has raised an objection based on those 21 lacunas. Immediately we go whereby Orifi for Omu in the streets. Orifi for Bamu in the streets. This will tell us that Wumi does not want the killer of our so-called husband of the youth to be found. Wumi does not want any further investigations into the death of Mohbad. Wumi thought that all investigations have been concluded as long as those that are being treated as suspects does not include them. If you go to Paris, you are a suspect. Ibi tó yẹ ti dàrú pátá nìyẹn. Ibi tó yẹ ti dàrú pátá nìyẹn tó ti yarí tán ni pé pé ohun tó wọn fẹ́ jẹ́ suspect. Ohun tó wọn fẹ́ jẹ́ suspect at all. If you see, anytime they are talking about the death of Mohbad, Wumi, we always remove ourselves. If they say, oh, Mohbad ni, Wumi will say, I did not fight him. If they talk about poking rallies, Wumi will say, no, we did not do anything with poking rally. Even that day, we wanted to make love. If they talk about Liam's DNA, Wumi will say, no, Mohbad is the father of the Liam. Mohbad knew I was a virgin, and he was the only person that ever slept. If they talk about you threw a white cloth into his grave, Wumi will say, no, that white cloth was not for me. It was my grandmother that gave it to me to throw it there in order to secure his spirit in afterlife. The life that you could not secure his life on earth, now you are securing his life in afterlife. So everything that has to do with death of Mohbad, Wumi will always remove ourselves from it. If possible, Wumi will lie on Liam and say it was Liam, but Liam no Mohbad. In fact, he has said it anyway. I don't care about anybody, even including the same Liam. The only reason why that to me is looking like he's fighting for Liam. If the truth comes out, Mohbad will be Liam. When the case of Etopa Mohbad will not get the desired support, tickets he need. And that is why he doesn't want that to come out. If the DNA does not link to the death of Mohbad, I'm telling you, Wumi will not be fighting over the DNA matter like this. But Wumi knows that as soon as the DNA is done transparently, that all Nigerians, including those that have been bullied, those that left long time ago, Wumi knew all of them will come back and they'll come and fight to make sure Wumi goes down. And that's why it's making the DNA matter a bottleneck, so that it will not go transparently. I was shocked when they said they cannot allow any transparent DNA. Please tell me, why will a woman why transparent DNA? Is she not supposed to be one of the crusaders for transparent DNA?
Is she not supposed to be the one to say, I don't want it to be manipulated, though. I want this DNA of this boy that I'm so sure belongs to the late husband to be done in black and white situation. Is she not supposed to be the one? But reverse is the case for Wunmi Adebanjo. Wunmi and her supporters are telling the world that they cannot allow the DNA to be done transparently. That they will never allow it. That it cannot be done transparently. Why are they afraid of transparency? That is one of the questions that your Google also raised when it came out on Imunasa's platform. Why are you afraid of transparency? Why will we not allow the sample collection to be transparent? Why will we not allow the sample processing and sample transportation to be transparent? Why will we not allow the lab in question? Why will we not allow the public to have the details of the lab? Why do you want to turn the lab to anonymous lab? Why don't you want to talk about the location of the lab? Why don't you want to name the lab? Why don't you want public to do scrutiny? Why don't you want us to vet it? Why don't you want us to okay the lab and tick it that the lab will do a very good job? Why do you want to keep everything in obscurity? Why do you want to keep everything in darkness concerning the DNA of a boy you said belonged to your late husband that died under argumentative circumstances? That died under questionable circumstances. You say you are not the one that killed the Mohbad. Some people believe you. Okay, let us do the DNA of the boy he left behind. You know, to the World War III. Egun àti owó wọlé, èyàn àti owó jáde. Tani wàá mọ̀ pé egun àti owó tó wọlé lèyàn àti owó tó jáde. It's a common sense for you to have found the DNA to World War III àti World War IV. It means pé o mọ̀ pé nítorí ọmọ ẹ wà níbi ìjẹ̀lú pa Mohbad nìyẹn náà. Simple as ABC. O ò dẹ̀ bá kéye mọ̀ pé lóòótọ́ pọ̀ màálù ló gbé dání. Wọ́n ní pẹ́ẹ́pọ̀ sọ pé nítorí ọmọ ẹ lè ṣe ń jà. Ó wà láyé tẹ́bi jà tó fi lídìí pé Mohbad kú lọ́jọ́ kejì. And the DNA now, Odogun. You are now saying you use 10 years to fight for the DNA. You use 20 years to fight the DNA. You don't need any 10 years, 20 years now. The whole world understand that this boy called Liam does not belong to Aloba's family. Yabodo confirmed that boy does not belong to Aloba's family. Toto Dike disappeared because of the DNA of Liam that came back negative. WhatsApp group was dislodged, was destroyed because of the DNA matter. Mama Sita, Jokotaja, confirmed that boy did not belong to Mohbad. Karimo confirmed that boy is not Aloba's family. They were talking about Badmus and his group of useless women. They confirmed that boy is not Aloba's family. Everybody confirmed that it's not Aloba's family. In fact, the lawyer said there's some information that the family of Aloba they have concerning this case that they don't want to bring to the public. Concerning the Papa Liam. Concerning the real father of Liam. So if there's a real father of Liam, the one that Liam said, see my daddy's car. Dada is still alive. So how can the DNA now show that Liam belongs to a man that died almost 3 years ago? So the reason why the DNA cannot be done is because you know that the boy is a bastard and it's not Aloba's. Simple as ABC. That is why you want the DNA to be done in the middle of the night when no one will be watching, and you just bring the result to the court and come and read it. Look at the welfare officer that presented a cancer research center. A welfare officer that is representing the sanctuary of legality, presented a cancer research center. That says it all about the stand of the court concerning that DNA. The courts, being represented by welfare officer, they are also in the know-how that Liam does not belong to Aloba.
And that was why they presented the Cancer Research Center. Do you know? God bless you, Lawyer Gube. He also made mention of this. Do you know that if people have not gone behind to vet those centers being presented by Wunmi and the court, if they are not listening to many of us that were shouting that you could not trust this court, do you know if they had allowed that DNA process to go as planned according to the court and Wunmi, do you know that they would have brought a DNA result from the Cancer Research Center? Have you ever thought about that? Cancer Research Center would have produced a DNA result that would have taken a supremacy over any other one that would be done by Wunmi and Baba. Because they would have seen the result as a neutral result that is neither there or here. They wouldn't have known that that result was coming from Cancer Research Center. And that further confirms our fear that the so-called courts are supposed to be a neutral empire in the case of disputed paternity cannot be trusted. They would have turned the Cancer Research Center to a DNA research center, and they would have brought a result to say Liam belongs to Mohbad. But it was because God really wanted to put them to shame. That was the one that called himself Bella. One of their group members called and confirmed that place, they were not doing any DNA there. They were not doing tissue DNA there. They would have brought the results, just like the way they did with autopsy and toxicology. That shows that the court itself, they all know where money can shape Mohbad. And that's why they cannot stand to support the transparency of the process. That's why they wanted to tell Baba Emalole, Lawyer Gube Emalole, Emma, the court will handle it. At the end of the day, the court will handle it and the court will have brought Oluwole results. That DNA is Egbeja, young Wunmi. It's giving Wunmi sleepless night. He doesn't know what to do. You see all this one that she's coming out. She's in pain. Somebody said she was on live session when she suddenly went off and then came out to answer Lawyer Gube. Ever since, Lawyer Temu has been lying profusely on the TV. Have you heard Baba Mohbad threatening to sue Lawyer Temu? No. Because Baba Mohbad knew that Lawyer Temu was lying. But look at the way Wunmi came out for our own barrister Ayilala. Because she knew that Barrister Ayilala was saying the truth. She knew that those things that Barrister Ayilala said could be fact-checked. The evidences abound. She knew that that lawyer would not say what he has said without having the backup plan. That's why she quickly came out to come and dose the tension. But she didn't know that those of us that have functioning brains, those of us that know how law works, even though not lawyers, but those of us that are learned, we know that that lawyer wouldn't have come out to see all those things if there are no evidences to back it up. At the end of the day, you started abusing the lawyer. At the end of the day, you now say you are going to sue the lawyer. You said, Lawyer Mario, I hope you are not going to send assassin to go and kill Lawyer Gube. Because you threaten him now on a live session. And people have recorded that threat. People have recorded that threat. Wunmi, you are threatening that man. You said you are change the mobile on assassin. So let the whole world listen and listen very good. If a strand of hair goes missing on Barrister Gube's head, you should hold the missing Tadibanjo responsible for it. If the temperature of Lawyer Gube is more than 37.2 degrees Celsius, hold the missing Tadibanjo responsible. If a fingernail or toenail of Mr. Gube suddenly goes missing, hold missing Tadibanjo responsible. She has threatened Lawyer Gube the same way she threatened Mohbad in the car.
At the end of the day, Mohbad died almost 12 hours after. She has also threatened lawyer Ogungbe, Barrister Ogungbe, the same way. We don't want to be doing justice for lawyer Ogungbe. So let the whole world get the evidence now and keep it. Before they will say there's no evidence. This is Adebanjo has threatened lawyer Ogungbe. So if anything happened to lawyer Ogungbe and his family members, Wunmi Adebanjo should be held responsible. He has killed Mohbad. We are still on the matter. Now she wants to kill another victim. She wants to kill another subject. Let it be known to all our sundry. The good Nigerians. Wunmi has threatened Barrister Ogungbe on a live video now. So the life of Barrister Ogungbe and his family members are on Wunmi's neck. Chicken now. If anything should happen, if you hold that responsibility, you cannot kill Ogungbe the way she killed Mohbad. We will not allow it to happen. If you have tried to bribe the man has rejected it, let him do his work. Don't go and kill him. Baba Liam should not go and kill him. The Mutabe Badmos and the group of assassins should not go and kill Lawyer Ogungbe. Let everybody understand and listen now. This is the fact of the game. Lawyer Ogungbe has promised you sleepless nights concerning the death of Mohbad because you are a suspect and you are threatening him. You are threatening him. You are threatening with juju, threatening with court action, threatening him with physical beating, threatening him all the ways that you wanted. Now the life of Lawyer Ogungbe is on your neck. Your son is a bastard. Go and look for his father. Simple as ABC. Leave Mohbad's properties, assets, and royalty alone. Get ready to go to prison. And when I'm prison, Joyce of Mohbad is not dying soon. You can see now. If he goes, it will come up again. If he goes, it will come up again. That's spirit of Mohbad. You have spent all your money. You have used all your jams. You have used all your jazz. But the credit, justice of Mohbad is not dying. Because it's divine. You cannot conquer justice for Mohbad. It is just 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 for Pasito and his chamber. They are compromised. Don't entrust the life of a producer Baloba in Sashitu's hand concerning the defamation case. Wunmi has made more defamatory statements about Baloba than anybody in this life. So it should be the other way around. So if Sashitu is the one representing Baba in defamation case, people that are involved, let them talk the facts to Babaloba that he is playing with the tail of the lion and is very dangerous. Sashitu cannot give unbiased representative to Babaloba in any case that involve him and Wunmi Adebanjo. It is very important that he listen to this and he take cautions. Thank you so much, everybody. God bless you, and God bless you. Thank you so much, General Vengeance. God bless you for your analysis, and that is it. Nothing must happen to Barrister Ogungbe. Nothing whatsoever must happen to Barrister Ogungbe because it is all over the places that you were threatening Barrister Ogungbe, that you were threatening him. So it is all over the place. Okay? If anything happened to Barrister Ogungbe, you are going to be held responsible because your voice is out there. Everybody heard you when you were threatening Barrister Ogungbe. That he was going to see you, he was going to see your hand on him. Okay? You talk as if you are older than what we are saying in that video. As if you are older than that. Eh? Excellent.
Excellent. Mommy, trust no one. Sunshine. Good evening. Hello, Mommy Comfy. Hello, ma. Okay, ma. Yes, ma. Good evening. Ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á máa pín lọ́wọ́ ṣiṣẹ́ àti gbogbo ọkàn tó dúró lórí òótọ́ fún Mohbad tí wọ́n dúró pẹ̀lú ọkàn kan fún ìdílé Alọ́ba. Gbogbo ọkàn tó dúró fún unborn children fún Nàìjíríà. Ipe kí orú ikú báyìí kó má máa ṣẹlẹ̀ sọ́dọ̀ wọn táwọn yóò tù wá. Àwọn future of tomorrow. Àwọn tá a gba gbẹ́kẹ̀lé wípé àtàwọn náà bá dàgbà ká lọ síbi sábà rere àwọn ilé ló máa hold Nàìjíríà. Àwọn tí ò gbà kí Wùmí jẹ lọ. Àwọn tí ò gbà kí Mohbad kú ikú àkúgbé lọ́wọ́ ẹni tó pè ní alábàásùn alábàájíẹ̀. Ní ọwọ́ gbogbo àwọn kìnìún tó fi ṣe ọ̀rẹ́. Lọ́wọ́ àwọn ìkòkò tó fi ṣe ọmọ ìlú. Lọ́wọ́ àwọn ìlú. Lọ́wọ́ ọ̀fọ́bìnrin tó fi ṣe ìyá. Lọ́wọ́ abiyamọ ìkà tó fi ṣe ìyá. Lọ́wọ́ ọ̀dájú obìnrin tó sọ pé ìyàwó òun. Lọ́wọ́ ọ̀dájú ọ̀rẹ́ ojú ìwọ̀n àwọn alájọṣiṣẹ́ fún Mohbad tí wọn ò lè dúró fún ní ìṣẹ́jú kan wípé wọ́n ní èèwọ̀ ni kí májèsí ó tojú òní ẹ̀rọ ọ̀run. Ìyá Mohbad ò ronú ìṣẹ́jú kan lórí Mohbad pé wọ́n ní kíní kan ò ní ṣàgbà kó má ṣe fìrí lójú. Gbogbo eléyìí yóò máa kọ́ ìyá Mohbad lójú kò tiẹ̀ ríro ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ gbogbo abiyamọ ní gbogbo àgbáyé all over the world lọ́kùnrin ni lóbìnrin ni lọ́mọdé ni lágbà ni nílẹ̀ yìí àti lókè òkun tí wọ́n sọ wípé ọdún náà ni a ò ní gbà torí pé àti ìrírú ikú tí Mohbad kú àti ìrírí Jésù nìkan ló kú orú ikú yẹn rí àti ìrírí ikú Mohbad rí ikú tí ẹni tó sọ pé ìyàwó ẹ̀ tó sọ pé òun nǹkan tó pa á oníjọlọ flight lòún ṣe ó yàdúrà ṣe indomie Sandy sọ pé òun ò tiẹ̀ ó lóun rí tó sọ́kọ̀ sọ pé kékeré báyìí nìkan tó ṣòun lápá ṣùgbọ́n àtijọ́ tó ti wọ́ òkú Mohbad ló ti sọ wípé àní màá gbẹ̀san kí n tó wọlé padà. Àtijọ́ tí wọ́n ti wú Mohbad padà gbogbo ọkọ̀ tí wọ́n lò láti wú Mohbad padà mo tún dúpẹ́ lọ́wọ́ wa lọ́ba torí tí bàbá yóò bá ṣe ọkùnrin ni tí ò bá ṣe abiyamọ gidi tó bá sọ pé òun ti sí òun ti sí nìyẹn kò sí nǹkan tí ìjọba fẹ́ ṣe yes because àtòkù àtàyè Mohbad bàbá lọ́ba lónìí tó bá ní mo ti sí ni mo ṣe fẹ́ sí ẹ̀fí ilé ẹjọ́ sí mi kò sí nǹkan tí anybody lè sọ ṣùgbọ́n mo dúpẹ́ fún ẹ̀mí tó gbé bàbá yẹn wọ̀ pé kẹ́ẹ̀bà mi wá nǹkan tó pa ni ó yá bìsímì láì mo dúpẹ́ lọ́wọ́ gbogbo everybody mo kí all the panelists general avengers my daddy kalusta ẹ̀ka kọ̀sà mami show baby legend mo kí everybody Facebook TikTok I greet everybody nígbà yìí tẹ̀wá lórí òpó ní jábọ́ mo kí everybody mo ní kọ́fì ẹ̀ṣẹ̀ mà ọlọ́run máa kún yín lọ́wọ́ ṣiṣẹ́ kò ní sùn yín kò ní rẹ̀ yìí àṣẹ ló máa give up ṣé kí lélẹ̀ ìdájọ́ wà yìí. Thank you so much. Yes. àtijọ́ wa ṣòkòtò kan náà wá ṣòkòtò kan náà tó bá gbé ikú ló lóko ní tó bá jẹ́ tàkùté ní àwà lẹ́nu ẹ̀ kí n bolówó nu yes tẹ́tí rí ibi tá a dé lórí justice yìí òun ló pè ní ojú agbamiládé. tẹ́tí rí tí ẹ̀gùn bá ti ń débi wù ó ti ṣètò àtìyọ ni o ẹ̀ẹ́dí tó wù mí ti ń ṣe wù
ẹni bó ti ń ṣẹ̀wù ni tó a kọ́kọ́ ṣẹ̀wù látijọ́ yìí ó ti ń ṣẹ̀wù òótọ́ ti fẹ́ jáde bẹ́ẹ̀ ni òótọ́ ó ti fẹ́ ṣí aṣọ lójú irọ́ Wùmí ò rí bí sáàsì mọ́ bẹ́ẹ̀ ni mo sọ fún yín ṣùgbọ́n gbogbo ẹni tó bá dúró ẹ jẹ́ ká dúró dáadáa yes níbi tá a dé lónìí nítorí àwọn náà ti reinforce àwọn náà ti wá agbára fún agbára wọ́n ti ra àwọn èèyàn sí àwọn ẹ̀ẹ́dínlà wọ́n ti rà wọ́n àwọn tí ò níṣẹ́ lọ́wọ́ kí Mohbad tó kú wọ́n ti rà wọ́n o àwọn tí ò ríbi iṣẹ́ lọ tí wọn ò lóko tí wọn ò lódò wọ́n pé orí TikTok ní ìṣẹ́jú wọ́n ti rà wọ́n ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọkàn tó dúró ti bàbá lọ́ba ní ọkọ̀ kan àti ẹ̀mí kan irú ẹni ò ní ṣẹlẹ̀ tẹnikẹ́ni nínú gbogbo wa Ọlọ́run tó sun ọkọ̀ yìí ó máa tẹ́lẹ̀ ọkọ̀ yìí wọ́n kò tẹ̀ ìṣológo ibi ayọ̀ òun lọkọ̀ yìí máa gúnlẹ̀ sí ó ti wù kó gúnlẹ̀ tó Jésù yóò mú ọkọ̀ wa gúnlẹ̀ láyọ̀ ṣùgbọ́n ẹ jẹ́ ká di àmùrè wa ẹ jẹ́ ká túbọ̀ múra kò sẹ́ni tó lọ sójú ogun tó máa ń bojú wẹ̀yìn o a ò ní ṣubú lójú ogun a ò ní ṣubú lójú ìjà a ò dẹ̀ ní faragbọ́fà ibikíbi ò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni ó ṣe ògòyè kéré mọ́ gbogbo nǹkan tó lọ́n kó lé wa lọ́wọ́ wọ́n á fi wọ́n ní justice for Mohbad pẹ̀lú ayọ̀ àti àlàáfíà òun la máa fi gúnlẹ̀ láyọ̀ justice for Mohbad ò ní gbọ́mọ lọ́wọ́ wa kò ní gbọ́kọ lórí wa nípa ayé lọ́wọ́ wa kò ní gbọ́kọ ológun tó kò ní gbà lọ́wọ́ wa ìṣe àtúnṣe lọ́wọ́ ẹnikẹ́ni nínú wa a ò ní tàràkà a ò ní wojú ọ̀tá ká tó jẹun Ọlọ́run máa dáàbò bò wá gbogbo ìyáàyà àti wọlé gbogbo ọ̀fà tó bá ta lọ́sàn-án kò ní bá wa tó bá ta lóru kò ní bá wa lójú oorun ni lójú ayé ni ìkọ̀kan nú ẹ̀ kò ní bá wa ìṣẹ́jọba ò ní gbà bọ̀dẹ̀ a ò ní ṣàìsàn o lágbára Ọlọ́run ẹ ṣe gọ̀mà ní apá kan apá kejì ọ̀rọ̀ mi ó lọ sọ́dọ̀ bàbá lọ́ba ṣé ti rí nígbà tí Ọlọ́run ló tú ọkọ̀ yìí lóòótọ́ àti lódodo nígbà tí àwọn critical thinkers tí wọ́n sọ pé báyìí ni wọ́n fẹ́ ṣe DNA tó ti yé yín màmí tí ọmọ ọdún nígbà tí ọ̀rọ̀ àwọn lawyers àwọn radical lawyers wọlé àwọn tó rò pé káwọn bá lọ súnmọ́ káwọn bá kó bá bàbá yẹn káwọn bá súnmọ́ àwọn á jẹ́ kí bàbá yẹn wá sí àwọn ò ní jẹ́ kí bàbá yẹn ṣe nǹkan tó fẹ́ ṣe kò tí ì yé yín pẹ̀lú bí radical lawyer bí ò ṣe ṣiṣẹ́ ẹ wo ọ̀nà tọ́lọ́hún gbà lórí radical lawyer Ọlọ́run wá yọ̀ǹda Ògúngbè fún wa ní radical lawyer ẹ̀yin Ọlọ́run lógo ni. ẹ̀yin Ọlọ́run lógo ni because nígbà tí Ògúngbè sọ̀rọ̀ wọ́n mọ̀ wípé Ògúngbè mọ̀ nǹkan tó ń wá mọ̀ pé Ògúngbè mọ̀ nǹkan tó ń fẹ́ mọ̀ wípé ẹni bí ọkọ̀ Ọlọ́run yàn fún bàbá lọ́ba l'Ògúngbè ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́ o ẹ jẹ́ ká gbàdúrà ran barrister Ògúngbè lọ́wọ́ torí nǹkan kan ló ní àwọn tó padà sẹ́yìn àwọn agbásáàrì ó padà sẹ́yìn agbá kínní barrister ènìyàn ṣòro ó padà sẹ́yìn tí a lọ pé ìkòkò tó ń lé wọn sẹ́yìn náà òun ní Wùmí tó tún dúnkòkò mọ́ Ògúngbè ẹ má jà rìn lẹ́yìn ẹ jẹ́ ká fi àdúrà ẹ jẹ́ ká fi ràn wọ́n lọ́wọ́ ṣùgbọ́n nǹkan kan ò ní ṣe wọ́n kò ní ṣe ẹ̀mí wọn Ọlọ́run lọ́wọ́ wọn gbé máa yẹn jù because a sì wọ́n pé ní radical lawyer tí wọ́n gbà tí wọ́n ń tọrọ critical thinkers gbàgbà yẹn ó lè bá wa wá ikú tó pa Mohbad àní ẹ̀ má tọrọ critical thinkers ní ẹ jẹ́ ká báyìí la ṣe máa ṣe DNA yìí
ṣùgbọ́n ẹ wá wo ọwọ́ tí Ògúngbè fi mú DNA àti ó tún sọ pé òun rí 22 àwọn lápis tó yọ níbi CTC tí corona inquest tó gbé jáde rí wípé Ọlọ́run tóbi lọ́ba. Ògúngbè tí ó sì níbẹ̀ nígbà tí wọ́n ṣe corona ẹ wo bó ṣe wá òótọ́ jáde. ẹ wá lọ́lọ́run ò sí ẹ wá ní Mohbad ò sí lójú iṣẹ́ orúkọ àwọn yẹn lọ òun gbogbo ní kò mọ̀ nǹkan tó ń ṣe. ẹni tó bá ní Mohbad ò sí lójú iṣẹ́ òun ní òun nǹkan tó ń ṣe. Mohbad sọ wípé àní mo fẹ́ gba ẹ̀tọ́. Orí kò sí nǹkan tóun fẹ́ ju pé òun fẹ́ gba ẹ̀tọ́. Bíbélì kankan sọ wípé ó lóun á bí ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní dé ìkẹrin. Ẹ wá rò pé Mohbad ò mọ̀ túmọ̀ ẹ̀sán ni. Ó mọ̀ túmọ̀ ẹ̀sán. Gbogbo àwọn tó mọ ikú tó pa pátá ipa ìdà òní kúrò lẹ́nu ọ̀nà wọn láyé. Kò sọ́nà tó lè mọ̀. Wọ́n ti parun èèwọ̀. Wọ́n ti pa ẹni tí ò yẹ kí wọ́n pa. Wọ́n ṣe mistake. Wọ́n pa ẹni tí Ọlọ́run sọ pé touch not my anointing and do my prophet no harm. Wọ́n ò gbọ́rọ̀ ni. Tí wọ́n bá gbọ́rọ̀ ni, wọ́n ò lè fọwọ́ fún mi. Torí àwọn ọlọ́pàá bá sílé ayé, Ọlọ́run nìkan ló lè gbẹ̀mí Mohbad. Ṣùgbọ́n ewé kò ní jábọ́ lórí igi kọ́lọ́run má mọ̀ sí. Ọlọ́run fẹ́ fi dá wọn lẹ́kun. Mohbad sọ nínú ọ̀rọ̀ ẹ̀ ó lẹ̀ tí ì ṣe tipẹ́ kí ṣe òun mí nìkan ló ń gbà wí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Gbogbo àwọn tó yẹ kó ṣe ní fún tí ó ṣe Ọlọ́run Mohbad fẹ́ fi eléyìí tú gbogbo àṣírí wọn ni. Wípé wọ́n ti ń rè lẹ́yìn àìṣòdodo tipẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọlọ́run fẹ́ fọ Nàìjíríà mọ̀ ẹrù kó ṣeré ni. Ẹlòmíì máa wò ó pé kékeré ni. Ẹni tó bá sọ pé òun ò kẹ́rù ìwọ̀nba tó fẹ́ fi tanná òun ló mú lórí ọ̀rọ̀ Mohbad. Torí ẹni tó bá ra ṣòótọ́ kó ṣòótọ́ lórí Mohbad o. Ẹni tí ò bá ní ṣòótọ́ kó páàkì ẹrù ẹ̀ kó wọlé lọ sùn. Bẹ́ẹ̀ ni mo sọ. Nígbà máa lọ́bọ̀ ní gbàdájọ́ òdodo ìrọ̀lọ́pàá. Kò sọ́nà tó lè gbà. Ìgé náírà lélẹ́yìí. Wọn ò rí bí yìí sí. Ó ti ṣò wọ́n lọ́wọ́. Ó ti ṣò wọ́n lọ́wọ́. Èmi ò gbà ọ̀nà ògbà bí ìṣèwé àràgbà òun ló ṣe wọ́n báyìí. Ṣùgbọ́n mo fẹ́ fi àsìkò sọ fún mi. Wọ́n ní iwájú òun ni ọmọ tí máa ń bá kùkù pé Wùmí tí nǹkan kan bá ṣe Ògúngbè òun ò ní fáìlì ẹ̀ yìí sì. Òun ò ní fáìlì ẹ̀ yìí sì. Ó rọ pé olè yóò lè pa Mohbad kó o pa gbẹ̀yìn. Ògúngbè sọ àhọ́ ó ní kì í ṣe fún Ọlọ́run ló pa Mohbad ó ní wọ́n pa á ni. Táwa náà ò sọ fún wọn pa. Ẹ ṣe máa mi ikú wo ló fẹ́ pa Mohbad tí Wùmí ò mọ̀ sí? Ikú wo ló fẹ́ pa Mohbad tádùúrà ò rí? Tí àwọn tó wà ní ilé pẹ̀lú ẹ̀ tí wọn ò rí. Tí Wùmí wá fi lànà sọ, Wùmí wọn ló sọ bẹ́ẹ̀ o. Ó ní ikú tó yẹ kó pa Liam ló pa Mohbad. Èmi kọ́ mo bá ẹ sọ o. Tó ikú tó wá yẹ kó pa Liam tó pa Mohbad, àwa náà ń béèrè lọ́wọ́ ẹ̀. Ikú tó yẹ kó pa Liam tó pa Mohbad, à ń béèrè lọ́wọ́ ẹ̀. Àwa gbọ́dọ̀ kí ìdílé àwọn. Yes, Mohbad sọ wípé tó o bá pa mí, ó ò lè pa gbogbo fámílì òun. Àwa yìí ìdílé àlọ́ba ni wá o, àti ìdílé àlọ́ba. Bẹ́ẹ̀ ni, àti ìdílé àlọ́ba. Àwọn wá ń béèrè lọ́wọ́ ẹ pé ikú wo ló fẹ́ pa Liam tó pa Mohbad káwa sọ jáde àtẹ́rí sílẹ̀. Bóyá ilẹ̀ ni Liam ń tà ní. Káwọn tó talẹ̀ fún tó talẹ̀ kan fẹ́yàn méjì
káwọn tó kù wá pa ní wá gbẹnu sí máìkì o ìwọ náà ló sọ bẹ́ẹ̀ o àbúrò ẹ̀dẹ̀ sọ fún ẹ ó ní Wùmí ti jẹ́wọ́ fún wa ó ní Wùmí ti jẹ́wọ́ tó bá jẹ́ pé ó sọ pé tọ́pọ̀ Mohbad ló lọ ọmọ ni ó máa sọ wípé Mohbad ló lọ ọmọ ó ti jẹ́wọ́ fún mi ṣòro kó rí wa kú ni àbí tí ẹ tí mo sọ yìí ṣe mo fọ́ọ̀dì ẹ̀mí ṣèbí wọn lo ìwà àtàbọ̀ ẹ̀bẹ̀ lẹ́jọ́ sọ pẹ̀lú àyà àbúrò ẹ̀bẹ̀ ní Wùmí ti jẹ́wọ́ fún mi ó definitely kì í ṣe bàbá kì í ṣe Mohbad ló nílẹ̀ yá mi eré tẹ̀ ẹ̀ ká nìyẹn ẹ̀ ṣàfẹ́ kí àṣírí ẹni tó nílẹ̀ yá mi kò tú ó fìgbà kan ní Williams ló ń jẹ́ bàbá Mohbad ní Lincoln làwọn fẹ́ sọmọ ẹ lórúkọ ti tán pẹ̀lú gbogbo ẹ̀ nìyí ó rí bí escape rárá bẹ́ẹ̀ ni it's just a matter of time àwọn tó ń pẹ̀ sí ẹ wọ́n gbá ìtàn fún ẹni ó mọ̀ pé ẹ̀jẹ̀ lágbára ni kò sẹ́ni tó fi ìdà pa èèyàn ipa ìdà náà lòun náà máa gbà lọ ó mọ̀ bẹ́ẹ̀ ni ó lẹ́yìn tó bá ti ipa ìdà tó bá fi pààyàn ó ní ipa ìdà náà lòun náà máa gbà lọ ó rò pé ó ṣeré ni kò sọ́nà tó lè mọ̀ just a matter of time ó mọ̀ wípé nígbà tí kéèlì tó lè pa ẹgbẹ́ẹ̀lì ẹ̀jẹ̀ ẹgbẹ́ẹ̀lì dìde ókè fún ẹ̀sán kẹ́bíìnì kéèlì ẹ̀jẹ̀ ẹgbẹ́ tó ké fún ẹ̀sán lórí kéèlì bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ Mohbad ń ké fún ẹ̀sán lórí ẹ̀wù mi ó rò pé ó ń ṣeré ni ó rí nǹkan tó dà ní ó rí nǹkan tó kù ní tí ó jẹ́ èèyàn bó ṣe wà nù mí dey play ọ̀nà tó bá sọ̀rọ̀ ẹ ó máa kó wọn ni tètè múra o máa kó wọn bí ajá máa kó wọn bí adìyẹ bẹ́ẹ̀ àní ẹ̀tọ́ tí nǹkan tó wà lórí social media láti gbẹ̀mí sí wàá ṣàlàyé orí póòsì tó dì mú Nàìjíríà níbi tá a ti gbé fi orí ẹ̀mí àti ẹ̀sọ̀lẹ̀ sí ráìtì tó ní jù mí lọ tó ní jù wá lọ tó bá jẹ́ kú ló lóko ni tó bá jẹ́ pàṣẹ ni àtijọ́ tí ẹsẹ̀ bọ òkùtò kan náà bàbá ọlọ́ba nìkan lè rò pé òun bá jà ó mọ̀ wípé gbogbo ọmọ Nàìjíríà all over the world ló ń bá jà tí wọ́n bá ṣèbẹ̀ fún wa a lè jẹ́ tán táwọn bá ṣèbẹ̀ fún ẹ kó o lè dá jẹ́ tán kó o tó bẹ́ẹ̀ mẹ́tàlá ẹ̀ àti àwọn tó bí kò tó bẹ́ẹ̀ àwọn tó ní ẹ́ wọn ò lè yọjú síta ìyá tó bí ẹ 3 to 3 years ìyá ẹ̀ àgbọ̀ pé kó sọ̀rọ̀ nípa ẹ̀bí bàbá tó bí ẹ kò lè sọ wípé ọmọ mi lọ́ọ̀tì níta yẹn gbogbo wọn ṣe bí pé wọn ò rí ẹ tí ọmọ wa nù ọjọ́ ìjọba náà wọ́n ní sọ ògúngbè máa dáṣẹ́ rẹ lọ Ọládàyọ̀ máa dáṣẹ́ rẹ lọ Kòtònú lọ́ọ̀yà ọ̀rẹ́ rẹ máa ń dá wà lọ́rùn o Ọládàyọ̀ máa dáṣẹ́ rẹ lọ Kòtònú lọ́ọ̀yà máa dáṣẹ́ rẹ lọ iṣẹ́ rẹ mà lọ́wọ́ lọ́rùn o Ògúngbè máa báṣẹ́ rẹ lọ Ayílála lọ́yà máa báṣẹ́ rẹ lọ. Iṣẹ́ rẹ máa ń dá wa lọ́rùn o. Àwọn ọ̀gbìn wọ́n ní Ògúngbè ẹ tún bàbá mi dì í mú lọ́rùn dáadáa. Ẹ bá mi fà á lọ́yọ̀ méjì dáadáa. Kò tí ì ké tó. Igbe ni ò tí ì tó. Ẹ gbọ́, Igbe Wùmí ó fún ẹ̀yin lókìkí sí i. Igbe Wùmí ó fún yín ní láti sí i. Yes, sir. Ẹ ní ṣubú níbẹ̀ lágbára Ọlọ́run. Àmì o. Ojú lè ní lọ́yọ̀.
Máa di kí torí sí ẹ mú. Tí ògo lágbára Ọlọ́run. Kí torí sí mi ẹ di mú dáadáa. Ẹ ṣé gan-an mi ní Comfy. Thank you very much. Ẹ ṣé everybody. Thank you. Thank you. Ẹ ṣé máa mommy. Trust no one. God bless you. Ẹ ṣé gan-an. Ẹ ṣé gan-an. Ẹ ṣé. Ejima, can I talk, please? Yeah, you can talk. Yeah, good evening, everybody. Good evening, the panelists, Auntie Comfy. Good evening. I don't normally do this. I don't normally come on the, but I do watch you. And I want to say thank you very much for a very good job done. It's not easy. It's not easy to come online and be doing this 24/7 over Mohbad. And God Almighty will bless all yours. I just want to chip in some things. Shady Bukunkotu is very obvious. And you know, it's been established that everything around Mohbad buying and around this DNA paternity was being pre-planned. It was well planned by Wunmi herself. So I have never seen any woman to avoid the paternity DNA unless you are uncertain of the paternity of that child and you trying to avoid confirmation. That is just it. There's nothing, no way around it. If you know Baba Daomo is for Aloba, you will be the one bringing her say, Baba, I don't even care. I want to I want to be transparent about this. Mohbad Loni. So but because she's frightful of the confirmation of the baby, and that is why she's avoiding the paternity test, because there's no way around it. For those supporting her, and Tabawu, even all what she's doing now, my definition of it is that she's anxiously and aggressively defending herself. We tried to make up for barrister Ogunbi, and look at when you don't say, arrest him, she just wants to shut people up, and that is her way of saying, I'm threatening. I know how I fight my fight. I am the one leading in the real life, and for somebody to be bragging like that, I want to press the button through. People like I want to show so for Baba, something came to my mind. If Baba can go press conference and file this suit as well, giving her a deadline, family aloba. And if it is clear now that they want to do it, they want to do mago, hanky-panky, and cover up the truth, Baba should just, for me, if I were Baba Aloba, I would just withdraw my lawyer, prepare the next appearance. And before then, keep Baba Losi press, keep Baba Losi court, cautioning no paper no. I'm giving Wunmi Cynthia Adebanjo, that is the name she put in the CTC. If by this day deadline she can't prove Mohbad, that is Mohbad child, then the case will draw. And confronted line, she stopped bearing Aloba unless she produces the marriage certificate. So Papa doesn't have to be bothering us himself about speaking and Tabade Roti Joti and a program to know Wunmi and Cotton Sondo Yanni pay Wunmi for a more Mohbad come up on my show more be kinikon. So why now? Wunmi mama slap on my pay on Mohbad. It's not. I want to buy mom Wunmi Cynthia Adebanjo daily, especially her maternal side. And to buy more, yeah, is Rabbi Luko, yeah. And to buy more.
gbogbo àwọn tó ra wíìgì lọ́wọ́ ẹ̀ yẹn they will not because olóògùn ẹgbẹ̀jì ni wọ́n. Gbogbo àwọn tó ń jà yìí gbogbo nǹkan tó da àárín wa rú ní JFM because of the oògùn tó ń ṣe ni. And àwọn tó mọ̀ wọ́n délédélé you won't dare pass pàtí ìyá ayé ẹ̀ wà láyé òun ló gbé iṣẹ́ yẹn fún ìyá ẹ̀ náà. You won't dare pass through their in front of their house pé o fẹ́ jókòó lálẹ́ kí ìyá yẹn máa kò sẹ́ni tí ò mọ̀ ìyá yẹn lù wọ́n. So anyway, I'm not going there. But those buying the wig, wig on Temi, they will never see the light because Omamori Wasabe, they wear that and that is it. And they are in prison for the entire of their life. They will never see the truth. And they will keep Omama to and they won't see it. They won't see it coming. And to so if Baba Omuki Baba Abagidini, Badadani, despite all threats, despite the financial, constraint for that Baba, is standing firm and is standing tall. And I greet that Ogungbe too, Baba Barrister Ogungbe. May all ease never lack for standing by Baba. I will wish we've got somebody like Barrister Ogungbe from day one. I wish everything I'm saying here is not a rabu. It's not a rabu. I know what I'm saying, and I know who is who, and I know what is what. If Baba can go through this, any people I want to support me came out and say, me, I'm a very smart lady. Me, I'm a person of evidence. You don't know for your life. I think some of them, they wide open to know the type of the person Wumi is. She's now showing her true color. And for those still supporting her, then I think they will never see the true color. It's either open or they are birds of the same feather. So anyway, that's just my advice. If Baba can go that route to say, by this deadline, if you want to prove this boy is mine, you gave this deadline so to present. I don't have anything to do with it. You're not bringing the child to me. You're submitting the date, you're collecting your sample, and the pathologist, anybody to Louis, there's no way you bring your child without especially UK. There's no way you to bring your child to UK without DNA. DNA now water. Within 5 minutes, they collect the sample, and that is it. Unless you have something you are hiding, and it's very obvious. There's no way about it. She doesn't want the confirmation of that boy's paternity to be ascertained, and that is what she's running from. And Baba, stop. This girl will never do it. She will never let you confirm that that boy is not from Mohbad. That is the fight that led to Mohbad pie. If you hear her statement, don't say, which means this is what killed Mohbad. If you want to go ahead and be forging about this thing, but I have a lot of things. Dear Baba, if you dare sue me, he's trying to threat the Indomie Abdullah too is included. So Abdullah can put Indomie on the fire and go upstairs. You fought with Mohbad last, and then you poison the food. If you want to do something, you can do anything. It doesn't mean that the person that cooked the food put anything there. You were the one fighting because you knew Mohbad was running for his life. He knew he's not the father of that boy. So you can do and undo and say the person that cooked. Everybody knows how it works, how it rolls. So anyway, Baba, please stand tall. You will get this justice. I'm praying for you. When I see our people talking sense, we man do not gas. Not everybody wants you to have unity amidst Baba supporters. Not everybody. Some people they are paid to distract. Some people they are paid when not everybody can come online and talk about Wumi. When I go on platform, I don't see them saying Wumi, come out, let us know Kilo Pamubad. Wumi, come out, present your child. Why are you afraid of DNA? What is big deal in DNA? If you are not a show or should be a picture of Wani
institute of Amalashewo Togbesita, don't you want loan for advice? Baba should use some things, those things like example like that to show how promiscuous that lady is. And everybody that knows her, they say she's a street girl. So why are you now coming to say when you can't actually prove it and confirm it? So, but we don't share what to be a show. You keep about no, yeah. How can you be in your house? If you don't have to buy things, it's an evidence for Baba. Tí wọ́n máa fi ń pè pé bó ṣe máa ń jáde tó ń pè ìyàwó àbúrò yẹ pé bó ṣe máa ń jáde rè. How will obìnrin tó sọ pé tó máa kúrò ní at that time? And you can see Mohbad said the secret behind the boy. So what's the secret? Around, kò pẹ́ lọ́mọ yẹn kú. So anyway, Papa have a lot of evidences. Papa should just give a deadline. You want to prove to me this is my boy? Present it. If not, I'm not accepting the court because of these lapses that I've seen. LOB fake center, and because of that, I don't trust it. If you want to do, I'm ready for you to do, and you have this deadline. If you want to prove you married, show me the marriage certificate. Show where I pay your dowry. So if it's not registered, there's no legal marriage. So anyway, so Baba needs that to respect. So that is just my point. Justice for Mohbad, only for people that come for Baba. I pray for that Baba. Itura, and to witness something like this, we know what the Baba is passing through. All what Wumi is saying, she's just defending herself aggressively and anxiously, and then she's threatening people. Baba needs to go out and say each time anybody speak about it, she threatens. And this is all those pictures. Also, Naramali, also I'm a lady of evidence. That is okay. Naramali lo shishenye, onlo shishenye, onlo kenye. If you know the family, the Babe Gentle, politician called Babe Mumora, Tofishi, Bukini, and Iberi. I don't want to mention today. But Pame, Yaye, Ogbejino. All right, take care. God bless. I don't have my body justice. I pray for him and I pray for everybody fighting for justice. All right, take care. God bless you. Madam, please. Madam, please. Never come out. Good evening, Madam. I bet if you give us some. If you give us some export from that Matana, because that video of Mama Auntie Buki just said I have it that time, but I can't find it again. Please, that's Madam Yabo. Give us expo about her, ma. Please, that will mean Matana side. I'm interested. Jotori alone. On the bone of contention now. I know. And your throat small. Mommy, small, scatter ground, small. And it's just concerning when I see them that they are being imprisoned, they will never see the light, and they will forever be blindly following rubbish and garbages. So I don't want to talk about it because that is not it. Can I inbox you my number, ma? I don't engage with people. I don't even come online. I know. You said it. When Anti-Confi is discussing this justice, that is when I kind of listen. If it was something else, I just move away. So because for that age, for that boy to have lost his life, 26 years old, like that, and up till now, there's no justice, and it's evident the way he's tarnishing that Baba reputation. So for those that know, Rolumba. So anyway, thank you, ma. I'm so sorry, I have to go. No problem, ma. Thank you very much, ma. Yeah. God bless you, ma. You're welcome. Okay. Auntie Madam Coffee just dropped me. Madam Coffee, good evening. All right, thank you. Yeah? Good evening, ma. Good evening. I am, ma. Good evening, everybody. Madam Trust No One, good evening. Yesterday, I was saying that it's long I saw you like 3 or 4 days, but I just saw you yesterday. You came out. You're on General Vengeance. I used to come out. No, not you. Not you.
Madam Frost, no one. That I'm not. She has not been coming. She have not come out for some days. So yesterday I was just thinking maybe I will just say, I will inbox her and say, ma, where have you been? So yesterday I now saw her making submission in Mr. Vengeance platform. Thank you. How is the family, ma? Madam Confio, do you have the video I'm asking from this woman? Auntie Buki just did that video that time. Where I have it, but it's been a long time. It has gone down. No, if you can remember the name you used in saving it, me have been searching it. That thing need to surface again. Jesus. Wumi, Emma Keku, you and Veron. Now go cry tired. The whole of una take part come outside. So all these people, they have been anti-justice among us. Why is my phone? This thing echoing. So these people have been anti-justice among us ever since then. You people have been happy that we could not get better lawyer. Now that we now have a solid Ayelala lawyer, look at the way all of them pack out. That super vibe, that one should not even shock anybody, because that guy is part of Wumi people. You understand? So if he's even talking against the lawyer Gungbe, we should not even bother about it, because it's always part of them. Whenever they are insulting their father's head, it will not stop them. You understand? So that one is just there. So is that Veron O that shocked me yesterday? It did not shock me, Sha, because he's working for his paymaster, because he's looking for yellow shoe to pull leg. So since it's Wumi cousin, so he need to come and defend Wumi so that they can remove 1 point from his kiri. So yesterday, I came out of Vano. At the end of the story, maybe they will try to remove 1 point from him, not to go to 15 years in prison, maybe 14 years and 6 months. So for Wumi, you are just ranting. Your sister said many Igbo that you have taken since that day before yesterday, say you have taken a lot of rap, a lot of balloons. I know you will just come out and rank for people who don't know you. People like the new people that is in Temi. That's the people you are just telling. Somebody like Anita Bella that open your bombo. All those ones, you are just ranking, you are not ranking for them again. You understand? Because Madam Coffee, today this guy came, the king of Southwest and North, came to Mercy Idris' platform today. So there was something that he showed. I've downloaded it. I said I want to post it. So he shows where Wumi was lying, where Wumi was showing the hospital they choose. He said we bullied the hospital, so this is the letter they wrote to them. But when she was teaching, and Tao is in UK, while Babazo is in America. So when she was not showing Babazo again, she still showed the same letter that they sent to their own, and she did not show America that hospital in America. She did not show that one so that people will not know the real truth. It was King of South and West that came to expose her today. Are you hearing me, ma? So he came out today to come and expose her. So that's what Wumi did, and many people have not taken note of that. Who exposed that? King of South and West, that guy, that Liberia guy. He came out today. Mercy Idris called him. So he came out today to come and give us some things that he noticed in that interview that she did with Channels Television. So Wumi is just shouting for nothing, you understand? Because how can you say your husband died? At the end of the story, his property, you are the one that is still going to share it without the consent of his father. You taking Adura to Federal High Court or wherever you people went to go and seek for Mohbad's property to change to your name without the I don't understand. Wumi, I think it's that Babalawo that your mother is using that is giving you power.
But now the Babalawo has failed. You understand? Like that woman said just now. That Babalawo has failed. All those things that you people have been using has already failed. Because if that thing is still working, Temi's secret will not fall out. Won't have known that Temi has a Moale. Won't have known that Temi's second child is in process for DNA again. You understand? Maybe Anita won't have called out. It's because your mother was sitting on a motor in America. The day that Krokro hold her bonbon, she said, let her scratch the Krokro, and she forgot she was sitting on a motor. And she now raised up a bonbon. So that's how everything spoiled. So Wumi, Iya Mohbad have already laid curse on you. Whether it's Liam Mohbad's son or you brought it from Morocco. What she said is what you did to her will also happens to you. You understand? You will taste of it. I know you will be hearing when you are inside Kirikiri, where they give you 588 million years in Alagbon Konji. You will be hearing that what you did to Mohbad have started happening to you. Even though you don't buy for inside Konji, your boloko, your bone, we still hear everything. You understand? Because they are going to chain you, chain your clitoris, chain everything about you, all the pints where you carry go there, they will chain all of them because you belong to government property. You're not a government property. Wumi, what you did to Mr. Aloba. So you know that the lawyer we have been working with, they have not been good. Wumi did not even advise us to change lawyer. You were just mocking us. Just once that we say, let's look forward to Cotonou. Since the knock came from Cotonou, let's go to Cotonou. And we saw one good one from Cotonou. So you started crying. Ever since you have been happy, you have been dancing kokoma. That's good for them. They don't have better lawyer. Like the way your cousin came to cry out, that ex-convict. He came to cry out. That how many lawyers have we changed? Yes. They say the downfall of a man is not the end of his life. We have changed many lawyers, but God now finally gave us the best and the best and the best. He gave us Ayelala lawyer. Who want to try Ayelala? He gave us lawyer that will wipe away our tears. That we will sleep now. We will close our two eyes. We will say, yes, we have a lawyer. Not all those Baba Jege. Not all those Baba 9 million that don't have doku, that have children in Nigeria that is fighting for law. Now we have a lawyer who said, your people shall be my people. Your God shall be my God. Anywhere you go, I will go. We have root as a lawyer. Mr. Ogungbe is our root. So he said, anywhere we go, he's going to go. His people, that is, our people shall be his people, and our God is his God. So he have said it that, if he take anything, bullying, calling, no concern now. The man don't care. All he need is justice for Mohbad. You people think you can just do this and go and hide under the that back of the door and bring out your leg. So you have sold all Mohbad's assets. Mama Coffee, did you remember that certain time when Karimon was saying that Gumi wanted to sell Mohbad Cat Lodge? You remember? He said, So, I said it in my live video today. So, when this man was saying that they have sold some Mohbad assets, I said, this was Karimon was saying. And the man, she was using anger to say it that time. And it's true. So this afternoon, I was searching my phone. I saw some old videos of 2024, 2023. I've already been pushing some art again to bring awareness to many, many things. So I see somewhere she stole Mama Mohbad's phone with Joko Tade, everything. I just posted it on my second account. So I'll be bringing a lot. Wumi, you never start to cry. You never start. So you want to become the head of Aloba. This kind of Wumi people, say fly not fit fly their pikin shop. Talk less of say human being. You know your own. Why are you self-centered? You don't want Mr. Aloba to seek justice for his son. All you are just doing is
my son, and Liam. Ah, Wumi, any kure at all. Shall never be well with you. All that you have done in that family. I know it's sham that you people are using. This woman came to confirm it now. That your grandmother is a babalawo. I will go and look for Mama Buki Joseph video. I will look for it. We'll come and play it here. How your grandmother used to fly in the afternoon. But the Most High God is the biggest wish that will overcome you all. Your power has failed, Nana. Your power has failed. For Veron to be crying, your power has failed. Now, I still play that one today. Mohbad said, if you buy him, you can't buy all his family. And you will suffer. Suffer. Yes, the suffering has started, though. Hey, yeah, you never know anything. Man, leave another person, may talk. Thank you very much, man. Okay, thank you so much. See, I bless you. Thank you so much. Okay, but the video don't it down. Maybe I will try search for it. If I see him, I will play him. If you just write the name out, you will just come outside. I say if you write the name, if you remember the name. Yes. And me, I stream it that time. Just that I stream it among. Mama Buki just say if she's coming and she don't talk on one topic, that's the problem. Where I missed the title. You understand? That as she was talking, she did not say that she wants to. I would have seen that video ever since. Wumi, not worry. Your English go there outside. Exactly. Thank you. Sexy me. She sexy me, one day. I call him, ma. Good evening, ma. Good evening, mommy. Yes, ma. See you. Good evening, ma. Good evening, ma. See you at best. Thank you. Ma. Ọ̀rọ̀ Wùnmí àbí ṣọ́rọ̀ Wùnmí ni àbọ̀rọ̀ èrò mà. Mo ṣẹ̀dé ni. Mọ̀mí kọ́fì ṣọ́rọ̀ Wùnmí ni mà. Àwọn ọ̀dọ́. Bọ́lá náà ni Wùnmí, Lagata, negative vibes, Veron, ẹ̀rú. Negative vibes tí ò sí kankan tó ṣe àṣeyọrí, kò sí nǹkan tó ṣe àṣeyọrí lórí platform. Mọ̀mí kọ́fì ẹ tẹ́ ẹ̀ láyé negative vibe ẹ o. Ẹ dẹ̀ sọ̀rọ̀ sí ó dé pàwọ̀dà. Ẹ dẹ̀ sọ̀rọ̀ sí ó dé pàwọ̀dà. Láti ààfin, ó lọ ó dún bàbá sẹ́dọ̀ Karo White ní síréètì. Ẹ̀yin lẹ̀ jẹ́ kó lo kírìmù mọ́ tó fi dìdàkudà. Ìkọra yẹn ló wá kọ́ wọn yìí. Tó bá dé pé ẹ̀bú lọ́jọ́ yẹn àṣàbà sẹ́dọ̀ Karo White ni wàláì kò ní change cream ẹ̀. Ẹ rí pé kò lo cream mọ́ gan. Ó wá jẹun orí ẹ̀ ìkọra yẹn. Ẹni tó ti dà sí tó lóun fẹ́ jó òyìnbó tẹ́lẹ̀. I must be white by force. Tẹ́yìn wá rí tẹ́wá lọ bu ní orí àbáṣẹ́dọ̀ Karo White oníkọ́lọ̀ kìíní kan. Mọ̀ pé máa ka lára fún ọmọ àfítò dúdú. Mọ̀ pé máa dùn gan ìkọra ló fi wá láìfu. Gbogbo ìgbà tó fi rí tán ni àwọn ọmọ rí súpàbà. Kò lè jáde wá ṣe ṣó ní tó ó stọ́ọ̀pù kírìmù yẹn. Èébú yẹn wọ̀ lára ó dùn. Ẹ wá ní kó má wá ta padà. Olórí burúkú tí ò mọ ibi tó fẹ́ tò bóyá ọ̀dọ̀ Wùnmí ni o. Bóyá ọ̀dọ̀ ilé ni o kò mọ ibi tó fẹ́ tò. Aláyé bàjẹ́ wá ní kó má kọ̀rẹ́ mọ̀ pé kọ́ra ló máa fi wá ta. Mọ̀ pé kọ́ra ló máa fi máa sunkún kiri bọ igẹ́. Ẹni tí ò jọkùnrin tí ò jobìnrin. Platform tó jẹ́ pé ìlú ló yẹ kó máa lù ń bẹ̀ gbìgbì. Káwọn èèyàn béèrè ta kí ló ṣe kó lọ́rọ̀ ayé òun ti dàrú.
abẹ́ẹ̀rí bó ṣe wá rí sí tó dàbí àwọn tó ń tọrọ owó ó dàbí àwọn Boko Haram ti Sokoto yẹn kò wá da rárá mọ́ ẹ wá ní kó má wá takò tó bá jẹ́ yìí òògùn ni ṣe bẹ́ẹ̀ ilẹ̀ trade àwọ̀ ẹ̀ ẹ̀yin lẹ́pàá àwọ̀ ẹ̀ dà fọ funfun tó black ẹ wá ní kó má bínú máa kóra ẹran núgbó ó kèé sí àwa ń sìn a lè ká mọ́ wa kò ń ṣara justice fighter àwọn ohun mi náà tẹ́mì ìyàwó arọ ìyẹn náà bínú pé kò kí ń ṣara àwọn tó kò síbi tó fẹ́ tò sí kò mọ bí tó fẹ́ lọ bíbí tó fẹ́ dúró sí ó kọ̀ wà lórí platform yẹn máa ṣe bálabàla òun ló ń jẹ́ kó máa sunkún kiri ẹbí ẹ̀kọ́ káàdì ló wá ó gbàgbé cream ẹ̀ sórí láìfù òun ló padà wá mú ó ló ṣí aláyébàjẹ́ bábá tiẹ̀ káwọn tó jáde fún ẹ̀ ṣé ẹ̀ jáde fún ẹ̀mí ẹni tó wá polówó ògùn tó wá polówó kírìmù tó wá fi bẹ̀ wọnú jẹ́ fún ẹ̀ ṣé ìyẹn èèyàn abẹ́rọ́kù àbọ̀dé ìyẹn ò sí nínú àwọn èèyàn ẹranko ló yẹ ká máa kà á kú àwọn ẹranko inú igbó yẹn àwọn ẹranko kan wà fẹ́ mọ́ thank you ma àwọn ẹranko tó máa white láàárọ̀ tó máa black lálẹ́ irú kàtígórì yẹn ló wà kò sínú wọn ẹni tó máa dọ̀bálẹ̀ lẹ̀ tẹ́ máa dákọjá bọ̀ òun ni supervise àní negative vibes orúkọ nínú ni orúkọ orí kì í rẹ̀ ènìyàn orúkọ òun ní negative vibes orí kì í rẹ̀ ènìyàn orúkọ rẹ̀ máa rè ẹ́yẹyẹ ẹ̀jẹ̀ orúkọ ẹ̀ ló rù ẹ̀ wọ́n lòun jẹ́ negative vibes orí ó gbé Maxwell wá kò lè ṣàṣeyọjú lórí ẹ̀ kò ṣàṣeyọrí ó lulẹ̀ ní ó gbé Maxwell wá ó lulẹ̀ ó ṣe kíní lulẹ̀ ó ṣe kejì lulẹ̀ ó tún fẹ́ ṣe kẹta lulẹ̀ ẹ má jẹ́ kó ṣe kẹrin o. olórí burúkú bó ṣe sáwọnú justice lálákọ̀ọ́kọ́ kò rọ́wọ́ mú wọn ò fọ́lù ẹ̀ everybody ignore ẹ̀ wọn ò rí tí ẹ̀rù ó sá padà ó lọ ṣe box game ó dé box game kò rọ́wọ́ mú àwọn Lion King nǹkan gbogbo àwọn fẹ́là yẹn kò rọ́wọ́ mú wọn fọ́lù ẹ̀ wọ́n neglect ẹ̀ ó tún sáré padà kí ló gbàgbé sínú justice tó wá mú ṣẹ́rí pọ́lẹ̀ ní. Pálí kírìmù ló padà wá mú nǹkan tó padà wá ṣàníyàn Pálí kírìmù ló pàdé sórí láìfù òun ló padà wá mú wèrè tí ò lè kọ kámẹ́rà tí ò lè ṣe ṣó torí kò ní dátà wèrè yẹn ló wá bẹ́ jáde lẹ́ni ló wá sunkún bọ́kẹ́ẹ̀tì ló yẹ ká wá fún kó máa fi sunkún kó pẹ̀lẹ́ kó kú ọ̀rọ̀ èèyàn ṣáwà la gbàbáṣẹ́dọ̀ lọ́wọ́ ẹ̀ ní olórí burúkú alábàáṣẹ́dọ̀ Karo White tó wá fi kanra mọ́ wa ń bí àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni olórí burúkú olòṣì orí rádaràda orí rédèrèdè wèrè kí ni ìgbẹ̀yìn ìwà àti olórí burúkú ṣọ́bì mi ẹ̀yin aláyé bàjẹ́ méjì kí ni ìyàtọ̀ ẹ̀ ṣe bóun ló jẹ́ kí platform ẹ lò ṣe mọ ibi tó fẹ́ dúró nísìnyí tó ti dá dúró tí ò lè lọ́wájú tí ò lè wẹ̀yìn where you dey na how market pẹ̀lẹ́ ó máa ṣe é ní ẹni tó yìí wọ́n gbà yìí lógo dàbí ó ṣe bí tó fẹ́ abarawọ ẹ̀jẹ̀ bá ṣe barawọ láti jẹ́ àwa sọ̀rọ̀ dídàkudà àwọn wèrè wá ń ṣẹ̀sì inú ayé wọ́n wá ń sunkún wọ́n wá ń ṣẹ̀sì ibi tàbáyé láti jẹ́ ẹgbẹ́ kò lè ṣe ṣù lọ́jọ́ kọ̀ọ̀kan má dárúkọ yìí ayé wọn ti bàjẹ́ àti ṣáyé wọn ti mọ́lámọ́lá àti ṣáyé wọn ti bend down select àti báyé gbogbo wọn jẹ́ àwọn olóṣì àwọn aláyé bàjẹ́ Lagata olórí burúkú ẹ wo àná ni mo mọ̀ pé Lati ló gọ̀jù nu J4M Lati ló gọ̀jù nu J4M ọ̀pọ̀lọpọ̀ báyìí kò ní olórí burúkú ikọ́ tó mú ṣukúṣukú bá ń bá bílíkì tó lè fi lélẹ̀ fún ẹ Lati ó yẹ kó mọ̀ pé ó ti tán fún ẹ ní Lati àrò ẹ pè irú sípò ẹjọ́ tó gbé wá sọ́dọ̀ ẹ̀ lánàá ò rí já olórí burúkú wàá máa járí wàá máa járùn ó sọ gbogbo eyín bàjẹ́ mọ́ ẹ lẹ́nu olórí burúkú ó ti rù ó ti kú sú ọba pépè ó
ó ti fi sandpaper kalẹ̀ olóṣì ṣé wọ́n tó ń ṣe birthday tó dé picture ẹlòmíì sí kéèkì olórí burúkú ara ẹ tó ń ṣe birthday tí ò sẹ́bí ń bẹ̀ tí ò sára ń bẹ̀ àbí Lagata kọ́ ló jẹ́ ká mọ̀ pé Bílíkì ti sá lọ kò síyàwó ilé ẹ̀ mọ́ olórí burúkú ṣé Lagata kọ́ ló tún jẹ́ àmọ́ kò lè dé lọ́dọ̀ mọ́ Lagata ti ń ṣe fún ẹbọ díẹ̀ ló kù ọdẹ ò ń ṣògbònú torí àtẹnujẹ òkú wà bí ọdẹ òpònú wọ́n wá sọ ẹ́ darìndì wọ́n wá gba pílátífọ̀mù lé ẹ mọ́ ẹ lọ́wọ́ bẹ́ẹ̀ náà ni mo rí tó ń ṣe giveaway jọ ní pílátífọ̀mù ẹ ṣé kò ṣẹ́ni torí ṣe rárá ni bí àwọn bẹ́gí tabaskata wọ́n ní kan ní mò ń gbọ́ lẹ́nìí sí thank you ma mo ń gbọ́ lẹ́nìí sí pé ìkọ́nù àwọn panelist yẹn tó máa ń gbẹ́nu bebebe wọ́n lọ́mọ ẹ̀ bímọ ó wá tọrọ owó hospital bill lórí lọ́dún ẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ tún wá tọrọ owó ilé lọ́dún ẹ̀ láti ayé ẹ̀ ti bàjẹ́ ibo ló ti rẹ́wọ̀n pípù ìkó ṣáwọn tó kó lẹ́rú nílẹ̀ Haúsá ṣé gbogbo wọn ló gbà sórí pílátífọ̀mù ẹni olórí burúkú ara ìwọ náà wà lórí láìfù wọn ní $2 ló pa látàárọ̀ o ṣèbí $3 ló ń pa tẹ́lẹ̀ tó fi ń bú ẹni tí ó ti dín $2 wọn ò níràwọ̀ mọ́ ni láti dògún ẹni a ti lògùn ẹ mọ́gbà ni a ti lò ẹ orí ni orí pa ti lò ẹ a ti dògún ẹ kòrò fólókù pàgolo lókù torí ẹ ló ṣe ń ṣiṣẹ́ láti ó ti dọ̀dẹ ó ti dárìndì wèrè lára àtàpà wà lámọ̀ nǹkan tó ń ṣe ẹ́ ò gbádùn mọ́ nǹkan tó múlẹ̀ àwọn ilé ẹ tó lè fi sá lọ orí páyé ẹ ti bàjẹ́ dẹni yìí Lagata aláyé bàjẹ́ olórí burúkú olórí ńlá ọlọ́pọlọ dúdú olè onírọ́ olòṣì olórí burúkú gbogbo wọn ló ti dópa gbogbo wọn ló ti báyé wọn jẹ́ ẹwọ bẹ́ẹ̀ boko wèrè ṣe rí ẹwọ kò Lagata yẹn náà bí èyí tó ní kánsà irú bọ̀bọ̀ tó sìkì yẹn irú bọ̀bọ̀ òṣì bọ̀bọ̀ òfò yẹn thank you ma bọ̀bọ̀ tó ti kú sáyé tó ti kú sọ́run yẹn irú ẹlẹ́yìn ń gbà tẹ́ ẹ̀ ń gbé pátá yín fún tó wá lò ègé sí i Lagata dọ́dọ̀ kí ni ó bà bẹ̀ jẹ́ ó dọ́dọ̀ rẹ Ògolúwa ó bà bẹ̀ jẹ́ ó dọ́dọ̀ kí ló tún pè kí ló pè bí yìí o Phoenix ó bà bẹ̀ jẹ́ ó dọ́dọ̀ Àfàdúrà tọrọ bára kí lórúkọ yẹn mò ń jọlá ẹ̀kọ́ làlàlà ó tún bà bẹ̀ jẹ́ kò síbi tí Lagata bá dé láyé tí ò kí ń bàjẹ́ olórí burúkú ọmọ gbogbo ìyàwó ilé ló ti kúrò lé ọkọ wọn ẹ wo kéèsì tó tún tìrìtì lọ́jọ́ sátọ̀dé ìfẹ́ tó wà lé ọkọ tó bímọ 3 Lagata kọ́kọ́ lo gẹ́ọ̀ yẹn mọ́ gbà meanwhile gẹ́ọ̀ yìí ti fi kámẹ́rà dáwọn ẹ̀ ó ti fún bọ́ọ̀ ìtàn pè ní Dàmóṣe àbí kí lẹ́yìn Dàmóṣe ó ti sẹ́ẹ̀dì kámẹ́rà dáhùn sí yẹn wọ́n ti ń fẹ́ra wọn Lagata wọnú gẹ́ẹ̀ yìí ó jáde nígbà tí Lagata lo gẹ́ẹ̀ yìí tán ó ṣẹ̀ṣẹ̀ wá pàṣẹ ẹ̀ sí olórí burúkú ọlá glory olórí burúkú tó ń dó gíftà Lati tẹ́pẹ́ wọ́n ti gíftà Lati ń gbà yẹn kí lórúkọ gẹ́ẹ̀ yìí o abetosh tí wọ́n sì yanjú kéèsì ẹ̀ ní 2-3 weeks ago tí ò tí ì pọ́ṣù kan lórí ọ̀rọ̀ okó àtòbò tí ẹ lóun dèjì ẹ̀ for 8 months tó ti bára wọn sùn ìyẹn ìkọ́lá glory yẹn wá fi abetosh yẹn lẹ̀ ó wá fi ilẹ̀ fún ìfẹ́ ìyàwó ilé ìfẹ́ tó jẹ́ pé dámlọ́ọ̀gì ti gba kámẹ́rà dáhùn ẹ̀ kí lorúkọ ẹ̀ Lagata ìyẹn náà ti gba kámẹ́rà dáhùn ẹ̀ òun lọ́lá glory wá ń fẹ́ǹsì gbogbo wọn lọ́dọ̀ Lati yàtọ̀ sí pé kọ́ tọrọ bára kọ́ ṣàtẹnujẹ kọ́ wọ DM tọrọ owó wọ́n tún fòbó wọn gba 2K tẹ bá ní kọ́ fún yín tẹ ìjọsẹ̀ǹdé lè sí mi for 2K wọ́n máa ṣe ayé gbogbo wọn ti bàjẹ́ kò sọ̀rọ̀ kan tó máa ṣẹlẹ̀ ní orí justice for Mohbad orúkọ Lagata ti ó máa wà ń bẹ̀ ní olórí burúkú onífèkì babaláwo bẹ́ẹ̀ náà ló sáré wọlé lánàá tó ní kíní wà zone 2 kí lorúkọ ẹ̀ náà kí lorúkọ ìbọ̀bọ̀ tó wá tú àṣírí ẹ̀ yìí kí lorúkọ bí tí wà zone 2 rántí mú ní Lati ṣe lábẹ́ ṣé lóòótọ́ Lagata wúde fi ẹ̀yìn kò ní dá fún ẹ Lagata
olórí burúkú olòṣì gbogbo ìyàwó lé ló ti lé kúrò lé ọkọ gbogbo àwọn fọ́gẹ̀ tí òyìn máa rí ló ti gba kámẹ́rà dá àwọn olórí burúkú aláyé bàjẹ́ olòṣì wa ló ń ṣe adult lesson adult class ìyàwó méjì fi ẹlẹ̀ ìyá ọmọ ẹ fi ẹlẹ̀ ò níyàwó lé olórí burúkú sọkọ ṣàlè òun jalè òun dọ́kọ kò sí nǹkan tó bàjẹ́ láyé tó kì í ṣe òun parọ́ òun dòdì ayé ẹ ti bàjẹ́ Lagata ìwọ tó ń wò láwò sunkún tó ń wo rẹ̀ láìwò rẹ̀ rìn ẹ̀yin táwọn èèyàn ń wò tó ṣe sí òsì ìwọ tó ń lọ́pọlọ wo bó ṣe wá sọ láti dídàkudò wá sọ láti lọ́dẹ̀ gbogbo èèyàn ló wá ń bú láti sìn gbogbo èèyàn wá rárìn ṣàlàtì torí ti àṣírí láti wá tún bá lóòótọ́ làwọn èèyàn ń sọ àṣé kò lọ́pọlọ ayé ẹ bàjẹ́ Lagata orí burúkú ló ń ṣe òráyé wá ò lè rọrùn wọ̀ olórí burúkú wọn comment section ibi tẹ́tí lọ dájọ́ lọ́jọ́ Saturday ìfẹ́ sọ ti ẹ̀ tán àròbó yóò tiẹ̀ ti tọ́ síbẹ̀ another girl tún wá sókè orúkọ ẹ̀ tún jẹ yọ ń bẹ̀ bí dídó ṣé wọ́n fi sí ẹni olórí burúkú tó ń fògùn bàbátá ni wọn ìwọ olórí burúkú ọmọ babaláwo tó ń lo calabash ayé ẹ̀ máa bàjẹ́ ní Lagata ò ní rí jẹ ò ní rí mu olórí burúkú olòṣì ó ti lè parọ́ ju ayé bọ̀bọ́ yẹn ti bàjẹ́ ayé bọ̀bọ́ yẹn ti ta olórí burúkú ẹlẹ́gbọ̀n làlàlà kí wọ́n fẹ́ ṣe é sì kí wọ́n lọ sọ ìdá ẹ̀wọ̀n nǹkan tá a rí tí bọ̀bọ́ yìí sẹ́ẹ̀dì sáwọn ọmọ kókó ní UK o kí wọ́n lọ gbẹ́gbọ̀n ẹ̀wọ̀n àwọn ọlọ́pàá olórí burúkú olòṣì aṣẹ́wó aláyé bàjẹ́ olórí burúkú pẹ̀lú gbogbo ẹ̀ náà bí kò jagbà lọ́wọ́ married woman kò gbé fún kò jagbà ń bí pẹ̀lú ogun ló fi ń gba gbogbo ẹ̀ lọ́wọ́ ọmọ olórí burúkú olòṣì onírú aláyé bàjẹ́ olè olófo wọn gbé orúkọ ẹ̀ sí nǹkan tó darí ayé ẹ̀ ti bàjẹ́ Lagata olófo ẹlẹ́sìn ìwọ nìkan níbí ìwọ nìkan náà ìwọ ló ń pariwo ẹ̀ kiri olórí burúkú wọn pè é sí nǹkan rere rí aláyé bàjẹ́ olòṣì onírọ̀ ọmọ òfò pẹ̀lẹ́ ohun mi aláyé bàjẹ́ kí ló dé tó ń sunkún lọ́yẹ̀ elétí lọ́yànàyà tó jẹ́ pé àárọ̀ ọjọ́ tó bá ní court case ló máa ń lọ sùtù ẹ̀ ṣé bọ́lá oní lọ́yà gidi lọ́yà òfò tẹjọ́ ń gbéra yín kiri lọ́yà tó jẹ́ pé ọmọ ẹ̀ tún ti jọ́ ṣé bọ́lá oní lọ́yà gidi kí ló dé tó ń pariwo ìwọ ló náà máa rojọ́ kú ni bàbá máa grant interview ní ìwọ là ń rí lò lè sùn mọ́ ìwọ ló ń lọ kiri olórí burúkú olòṣì ó wá rán ṣáínísì òun rán síìkì òun pè yẹn láṣọ gidi orí báyìí ẹ ti bàjẹ́ olórí burúkú tẹ́mì tó ń tẹ̀lé ẹ gidi gan ó máa ń tọrọ owó fi ra wíìgì lọ́wọ́ ẹ̀ thank you ma olófo tó ń tẹ̀lé ẹ kiri ní tẹ́mì ó máa wọ DM àwọn èèyàn ní ẹ fẹ́ ra wíìgì ẹ jọ̀ọ́ mo nídìí wíìgì yìí ẹ jọ̀ọ́ ẹ rà á fún mi ó máa ń tọrọ níbí kó tọrọ oúnjẹ fáwọn ọmọ kó tọrọ fóúnjẹ fọ́kọ àrọ ṣó easy láti 2003 jọ tẹ́mì ṣé bó náà ṣiṣẹ́ olórí burúkú pọ́ńsù tí TikTok máa ń gbé wá ta ló máa ń bẹ ẹ ṣe ta ló máa ń bẹ ọpẹ́ẹ̀tì ẹ̀ tó bá gbé wá olórí burúkú ìyàwó oníṣẹ́ ọkọ oníṣẹ́ láti 2003 àwọn arébí pa ìwọ ló fẹ́ wá sọ̀rọ̀ síbi kò ní yẹ Wùmí kò ní yẹ Jùmọ̀kẹ́ ayé yín máa parí ìbọn ni ẹ lọ bóyá gbogbo wèrè tẹ́ ẹ ṣe tẹ́lẹ̀ yẹn ni ojúmọ́ àti làgọ́ Wùmí wàá má fẹ́ kú this time around wàá má fẹ́ kú àmàṣeré mọ́ ẹ̀mí ẹ̀ máa lọ sí wàá má fẹ́ kú olórí burúkú olòṣì ẹ wo ọmọ 26 years ẹ wo ohun wèrè ó ti fa àìsí fa gbogbo ẹ ìwọ street girl iye ò lè jáde tó wọ́n mọ̀ pé lóòótọ́ ìwọ ló pa Mohbad bàbá ò lè wá support ẹ tó wọ́n mọ̀ pé lóòótọ́ ìwọ ló pa Mohbad ojú wo ló fẹ́ fi lọ kí bàbá Mohbad ilé pẹ̀pẹ̀lẹ́ tọmọ yín tó wọ́n mọ̀ pé ọmọ àwọn ló ṣe é olórí burúkú iye ẹ̀dá bàbá ẹ̀dá ọmọ aláṣẹ́wó lórí burúkú ọmọ oríire kí ló bí tó ń gbé kiri tó ń pè lọ́mọ ọmọ tí ò jẹ̀bi tí ò jára àfàwọn Boko Haram jọ́sọ́ ọ̀rọ̀ àwọn ọmọ tó mọ ọmọ ẹ̀jọ̀ ni gbogbo àwọn ọ̀rẹ́ ọkọ pátákẹ́bẹ wàá rọkọ pa wàá wọ yàrá kejì wà lọ ò ní ṣí oríire Wùmí olórí burúkú aláyéjà bàjẹ́ olòṣì ṣé ọ̀rọ̀ bóyá wá ń ṣeré ń bì báyìí ṣeré ń bì báyìí o ọ̀tì ni you bring am come kí ló dé tẹ̀ sunkún lánàá bẹ̀nẹ̀ ìwọ tó dàbí ẹni tó ń fọwọ́ nù lára àbí ìwọ kọ́ ni láti gbé picture ẹ̀ jáde last 2 weeks tó dàbí ẹni tó ń tọrọ owó lórí ìta ìwọ ló wá ń gẹ
These people, they be insulting Wunmi sí kò ní dá fún ẹ, kò ní dá fọ́mọ Wunmi, kò ní dá fún Wunmi, kò ní dá fún ìyá tó bí Wunmi Jùmọ̀kẹ́. Níjọ́ ṣí oríire papọ̀. Ayé gbogbo yín máa bàjẹ́ ni, abẹ́ ìṣí èrè ni. Àwọn wo ló ń bá ọ̀ wèrè ṣe yẹ́rọ bóyá wá ṣeré mi náà rí pẹ́sẹ́ǹtì sí yàtọ̀. Iṣẹ́ ti yàtọ̀. Tẹ́lẹ̀ lẹ́rọ bóyá ẹ lè jalè nísìnyí kò jọra wọn mọ́ ojú ti là. Wunmi ojú ti là. Ìyábọ̀ Òjó aláyé bàjẹ́ olórí burúkú olòṣì. Wunmi ní lọ́nà pánú WhatsApp group bó tiẹ̀ jẹ́ pé ẹ ti ṣe DNA test negative ló gbé wá ẹ̀ lè wá sọ níta. Ẹ̀yin olórí burúkú olòṣì. Ìyá àwọn single mother ọmọ ẹ náà bó ṣe gbà tí interview lẹ́ẹ̀mẹwàá bí tó ti fẹ́ tó kọjẹ. Every minute lọ́mọ ẹ lọ ń gbà tí interview. Ọlọ́kọ̀ òun wà important. Ṣó yẹ kí bọ̀bọ̀ fẹ́ yín múṣu yẹn? Ìwọ nìkan ló lè fẹ́ Priscilla àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Ìwọ nìkan ló lè fẹ́ bọ̀bọ̀ yẹn. Àṣeyọ̀ kan máa gbà kí eyín yẹn ṣàwọn ni. Ìwọ nìkan ti lélẹ̀ Nàìjíríà ò ní choice ló ṣe lọ lú àwọn Boko Haram. Ó dà pé kò tí ì yẹ. Bọ̀bọ̀ yẹn nìkan ló lè fẹ́. Ayé ìyá ẹ̀ ti ba ayé jẹ́ ó ti bọ̀run jẹ́. Ìyábọ̀ Òjó ti da ayé rú. Ìyábọ̀ Òjó ti ṣe nǹkan téyàn ò lè ṣe mọ́. Ṣé Ìyábọ̀ Òjó tó ti kú sára? Ìyábọ̀ Òjó tó ti ṣẹ̀ sí ayé? Ìyábọ̀ Òjó tó ṣe fíìmù tí ó tà? Ìyábọ̀ Òjó tó gbé gàrí ní fíìmù? Ṣé fíìmù nìyẹn? Fíìmù tó ti lulẹ̀ tó ti dead on arrival. Àbáyé gbogbo yín fẹ́ bàjẹ́ ni. Did you see the video? Lè gbé jáde. Ṣó easy ni ọmọ kan bàbá 50, ọmọ kan bàbá 70. Nígbà tí Mohbad sọ pé there is a secret behind the fine boy, ìgbà yẹn ló yẹ kó ti rọ Mohbad pa. Ìgbà yẹn ló ti yẹ kó pàdánù. Olórí burúkú olòṣì ọmọ òfò ọmọ ọ̀yà. Bàbá now went to put the first born name that is married to another person. Ó lè ṣí oríire mọ́ Wunmi. Ṣé wọn ló fẹ́ kọ́ bàbá Mohbad bọ́ máa ṣe ṣàlọ́ba family? Ó rò bóyá ìgbà tí ìyá Mohbad kúlẹ̀ kiri ni. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Mohbad ti sàsọtẹ́lẹ̀. Ó ló máa jẹ̀yà kú ni. Ó ní I know they are not going to do you anything. Bó tiẹ̀ jẹ́ tó máa padà do something. Only you will regret the life you live. Ó dẹ̀ máa regret ẹ̀dọ́jọ́ kú. Nígbà tó ń sọ, you think it's a joke, right? Ó ti ń bọ́ sí reality. Ó ní ṣí oríire Wunmi. Thank you very much, man. God bless you, man. Thank you, everybody. Thank you. You said the request, man. Thank you. Hello, send the request. Okay. You think you tètè wo be requested. Ilé wọn kí wá bíbá, wọn kí wá sórí kíní. Ṣọlá Yusuf ẹ fake account ni. Orí ẹni kejì yẹn náà, ẹ pé fake account yẹn náà. So, bó ṣe máa jẹ́ nìyẹn, exactly bí everybody ti ṣe sọ̀rọ̀ yẹn, bó ti ṣe máa jẹ́ nìyẹn, kò dẹ̀ ní yí padà. Bẹ́ẹ̀ ni. So, thank you everybody. A ti ṣe tèmi, Agbóra Jẹ̀bi. Ó lè mi wá sí live every day. Kí ló ṣe é tí mi ò fi ní wá sí live? Kó tó dénú justice mo ti wá sí live before justice mo ti wá sí live. Kí ni problem ẹ? Ìwọ tó lè analyze anything. O lè gbé interview Wunmi kó analyze ẹ̀. Táwa tíruwa yóò bá ń ṣe live every day kí a keep justice sórí cyber. Ó remain on this cyber. Kí ló fẹ́ dé bá? Ìgbà tó sá lọ sí the box game, kí ló sá padà wá? Ìgbà tó sá padà wá tí a bá dé. Okay, not fake. Okay. Sorry o. Ìgbà tí mo rí pé kí n sábà wá síbí báyìí ni wọ́n á rò pé bóyá fake ni. Ẹ má bínú. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? Táwọn ò bá síbí báyìí, ṣe bó ti sá lọ kúrò ní justice. Ṣé bó ti dá justice yóò God? Ṣé bó ti fílẹ̀ pé kò sí government kò silent permanently? Àwa tá dúró sí bíbá tá jẹ́ kí government tá gbà lọ́wọ́ government rí. Tá gba justice.
kúrò ní silence tó wà lọ́wọ́ tí gọ́ọ̀mẹ̀ntì fi sí. Yes, mo ti ní kọ́ má bínú. Àwa tá jẹ́ kó wà silent lélẹ̀ wọ́n sọ nonsense. Ṣé mo jẹ́ kó wà confused torí òun wò mí mo mọ̀ máa confuse ẹni because mo rí pé òun wò mí ṣé ọ̀rọ̀ ẹnu ẹ̀gan kò wá bára mu mọ́ wèrè. Mo sọ pé mi ò ní last week àbí ṣé 2 weeks ago àbí last week kọ́ ló bọ́ síta tó ń bú mi ṣé rí pé mo dá ẹ lóhùn ní mi ò kúkú dá ẹ lóhùn mi ì kúkú dáhùn mi ì dá ẹ lóhùn. Mo wá kàn dé ṣàdédé mo kàn dé ṣeré ọwọ́ lánàá lásán eré ọwọ́ ó wá bọ́ síta ó wá ń dún bí ìlú tó ti bẹ́. Ìwọ máa ké pa ni ò ìwọ mélòó lára ẹ̀ Papayano gan arrest in peace ni arrest Papayano in peace ló jẹ́ kí Papayano máa ṣì sọ òun ló ń kọ́kọ́ pa Mohbad òun ló ń kọ́ gbà tó ń pa Mohbad ló ń kọ́kọ́ fi bẹ̀rẹ̀ justice òun ló ń bẹ̀rẹ̀ justice gbà tó ń kọ́kọ́ pa Mohbad ló wá kọ́kọ́ bẹ̀rẹ̀ justice. Ṣé ipò tí ń ṣì sọ bí ọ̀ náà ṣe mọ́ wọ́n máa pàtàn ní ìtàn wa máa pa. Now we are getting there little by little. Irú wọ̀ yìí èmi ò ní bẹ́ẹ̀ ṣe èmi ò ní bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ ẹnu ó kéré owó òbí tí òbí lò wọ́n tẹ́ pé kọ́ìsì ló ń lé kiri orí kíní orí TikTok máa lé fine it is good nǹkan tó wà fún náà nìyẹn èèyàn lè lé kọ́ìsì kiri bọ́ irú ọmọ kan tó fẹ́ náà ọmọ kan tó fẹ́ ṣèbí èmi náà mo máa ń play match tẹ́lẹ̀ mo máa ń play match. I play match, official match, mo máa ń play official match. Tí máa play match next month, máa ti book appointment lọ́dọ̀ TikTok. Máa ti book appointment. So, I play match, kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀. But tẹ́ bá fi ṣe pé ká fi ṣe regular kẹ́kọ̀ọ́ wá jẹ́ on regular basis. Olórí burúkú Papa Bingo yẹn náà kó wá máa ṣe ní monthly salary once in a month ó gbọ́dọ̀ withdraw kó máa withdraw salary. That is what we are talking about. And even when you are doing that justice táwa kọjú mọ́ ta sọ pé à ń ṣe yìí ò ní ìdàtí bàjẹ́ ìwọ Carol White ambassador, you don't need to destroy the justice tá à ń ṣe. Wọ́n á gbé bàbá ó gbé hánu òun sọ̀rọ̀ òun játọ́ ń ṣe bàlàbùlù òun ṣe bùlábà òun jábọ́ òun soríṣiríṣi òun sọ nọ́ńsẹ́ǹsì káàkiri. Ṣọlé ẹ̀kalẹ́ Ṣọlá Yusuf. Ṣọlá Yusuf ẹ tún ti request o. Ṣọlá Yusuf ẹ ti request. Àmọ́ bóyá ẹ mọ̀ request náà bí by mistake. Tìtọ́yẹ̀ mo ṣe drop ilẹ̀kùn because wọ́n wò pé because ẹ request rí lóòótọ́ má rí kíní orúkọ mẹ́bọ̀ mi rí kẹ́ request ṣó ti so Ṣọlá Yusuf ṣe ti fẹ́ sọ̀rọ̀ okay ó dá ẹjọ́ máa lọ ṣẹ́gbọ́n thank you ẹ ṣé everybody ẹjọ́ máa lọ ọ̀la tomorrow is another day ṣe ti gbọ́ okay maybe you will start okay. Omita Adebayo, good evening, ma. Ekale, everybody. So, all the panelists, thank you so much. Omisho baby, CEO, Trust No More, Sexy Me. Shola is refreshing. All the panelists, the gift session, God bless you. So, Ejekama, Shebo Ade, Joken, say. Comfort Joseph.
Thank you. Káwa ló máa ganu káàkiri ló. Ká ló máa ganu kiri. Ẹ ṣe ọ́ nìkan ẹ tẹ́. Káàdì kò sí nǹkan tó kan obìnrin pẹ̀lú káàdì mítà ọkùnrin ló nìyẹn. Wọ́n kọ́rọ́ mọ yín yes. Wọ́n ní ẹ̀ṣẹ̀ wọ́n fi ojú olóore gúngi yes. Ní kẹ́kẹ́ fi ọ̀rọ̀ yín lọ́nà lọ́wọ́ ìtẹ̀sán ti tó ṣé ní gbogbo kọ́lá ìjọba ti pọ̀ jù ó máa ń gbàdá di àṣejù ni. Àtàwọn ti wà níta mọ́mí tí wọ́n látàwọn bínú lọ. Ó dẹ̀ má bínú. Àní tó ti wọ́n rí ti ní spark. Bẹ́ẹ̀ ká má bínú. Lẹ́yìn tẹ̀sán kókó dákẹ́ wọn dákẹ́, but this came after them. Ṣẹ̀gẹ̀, this came after them. Ẹ̀jẹ̀ gbọ́ nǹkan tí inú wọn ló sùn wọn. Èmi ò ní problem pẹ̀lẹ́ ní gbogbo wọn. Lọ́mọ láàrin gangan. Mo ní problem pẹ̀lú publishing. Títí kù ṣe é kí bèrè béèrè kan lọ́wọ́ yìí. Mo ní problem pẹ̀lú títí kù ṣe é kí bèrè béèrè kan lọ́wọ́ yìí sísá mi. Oyin kan ti. Àbí yẹ kí bèrè béèrè kan lọ́wọ́ yìí ṣe. Èmi fẹ́ máa lọ o, mo ti yẹ mí ìtẹ̀lé mi ìjẹ́mi ẹjọ́ lọ títí. Àbí mo fẹ́ bèrè béèrè kan lọ́wọ́ yìí sẹ́. Mo fẹ́ bèrè béèrè kan lọ́wọ́ yìí. Ẹ ṣé, God bless you my sister. Okay. Ẹni kí mọ́mí máa àwọn lórí comment section kan ní kí mọ́mí máa gbà kí mọ́mí máa jà lọ kọ́ máa sọ̀rọ̀ lọ. How many days, how many weeks, how many months ẹ kí mọ́mí fi sọ̀rọ̀? How many days, how many weeks, how many months ẹ kọ́ máa tàkọ́ máa fi sọ̀rọ̀ ní every day? How many days ẹ kọ́ fi máa sọ̀rọ̀? Ẹ ti sọ̀rọ̀ ẹ bá ti wá ṣàlẹ́ lọ́rẹ́ ní ìsìn ó ti lọ bí 2-3 days. Mo ṣe ní pé pé ó ti tó àníkẹ́ ìjọ kẹjẹ̀bù rẹ̀ ó ti tó. Ẹ jọ̀ọ́. Ẹ ṣe gan mi ti sọ ti tèmi ó dàbọ̀ mọ́. Okay, now, get the right information. Kí n sọ kíní kan, mo like submission títí kù ṣe. Ọ̀dùn gbọ́ sísá yẹn tán sọ wípé ó máa dàbí àṣejù. Ṣé yẹ yín? Àwọn èdè tẹ́ ń lò dá sísá Oyèníkẹ̀. Mọ́mí, ẹ má bínú mà. Mo ti ní pé no, ẹ má ṣì mí gbọ́ mà. Mo ní wípé too much of everything is bad. Wípé ẹ tọ́lọ́ mọ̀rọ̀ yín sí ọjọ́ mẹ́ta mẹ́rin. No, mọ́mí mo fi sọ̀rọ̀ ní ẹ̀dẹ̀ má bínú mà. Àní ẹ má bínú. Mọ́mí àní ẹ má bínú mà. Ó yẹ kí n gbé lọ. Just like mọ́mí ẹ ti sọ látàárọ̀ ọ̀rọ̀ yẹn lọ látàárọ̀ ẹ bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́ pé mo ti sọ látàárọ̀ how ọ̀sùn mo ṣe bọ́ọ̀tà láàárọ̀ yìí ni ẹ sọ débi pé mo sọ pé mi ò mú mi yá because omi ò wù mí mu ló ń jẹ́ bẹ́ẹ̀ mo ò tí ì rẹ́dì láti mú mi mo ò tí ì jẹun sí normal tea ti regular tea tí mo máa ń mu láàárọ̀
òun ni mo ṣì mú tí mo jókòó síbí yìí so ìyẹn mi pé mi ò mọ mi so tẹ bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. ẹ̀yin lẹ sọ wípé ẹ tí mọ mi látàárọ̀ tí náà ni. Hold on àwọn èèyàn sọ wípé kí n mọ mi mo wá dáhùn yìí pé mo ò dá wọn lóhùn gbà tó sọ̀rọ̀ omi yẹn mo wá sọ pé wọ́n sọ lẹ́ẹ̀kan pé kí n mọ mi mo ní mi tí mọ mi látàárọ̀ tí mo wà bí because omi ò wù mí mu mo dáhùn bẹ́ẹ̀ ọ ìgbà tẹ́yìn wá ń lò ó nínú ọ̀rọ̀ yín bẹ́ẹ̀ ṣe ń yùzẹ̀ ẹ wá sọ pé ẹ kú àtàárọ̀ ẹ kú wájú o kí ló tún ṣẹlẹ̀ o ojúṣe ń débi padà o. Tóyé ẹ wá sọ pé mi tí mọ mi látàárọ̀ wípé too much of everything is bad èmi lẹ́ ń bá wí yẹn dẹ̀ wípé èmi ṣàṣejù pé too much of everything is bad. ẹ má bínú mà ẹ má bínú. Adé ń ṣẹlẹ̀ nínú mà ẹ má bínú mà wọ́n ti tóbi lọ. Mo gbé fóònù kalẹ̀ ṣe mi wà ní lọ tọ́ílẹ̀tì ẹ̀ màgbà mi kẹ́ ẹ̀ mo máa ṣe wọlé kó máa pẹ́ o. Àṣàkẹ́ máa dẹ̀ gbẹ́ ẹja o nígbà tó ń parọ́ mọ́ mi ò ṣeré bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ ẹ láìpẹ́ o. Wọ́n ní mò ń ṣe 70-30 àná ni lọ́jà ìṣe àná náà ṣe ṣó yẹn. ṣé ṣó tẹ̀ ń bíẹ̀ láti ìgbà tí mo ti wà ní ọ́fíìsì lẹ́ṣin ń pèsè. Mo a ti kọjá gbogbo yẹn eléyìí tó ń ṣe lánàá wọ́n ti kọ́ ṣe sẹ́ẹ̀tì kan níjẹta wọ́n tún wá ṣe ànọ́dá wọn lánàá wọ́n parọ́ mọ́ mi ń bẹ̀ wọ́n lè mí ṣe 70-30 nígbà yìí ṣe wá ní kí n má lè ara sísá Oyèníkẹ́ mọ́mí ẹ̀jọ́ máa ẹ fún mi ní 1 minute sísá Oyèníkẹ́ ẹ wo mi láìkọ̀ ọ̀rọ̀ tẹ́ sọ yẹn o ẹ̀jọ̀ nítorí Ọlọ́run because èèyàn ò lè nàyàn kéèyàn tún kọ́yàn lóhùn. gbogbo ní ẹ má bínú ẹjọ́ ẹ ó dàn fún mi ẹ yẹ kí ẹ má bínú ẹ̀fọ́ tèmi sílẹ̀ ẹ má bínú ẹ má bínú sẹ́yìn ẹ má bínú. adágúrò níbi ọ̀rọ̀ yìí ṣe é gbọ́ Démọ́lá Táíwò tún wá jáde lánàá lọ́dún àwọn èpè platform which is Fimi platform torí gbogbo ẹni tẹ́ bá ṣe lọ platform elépè yẹn gbogbo èpè tó ń sẹ́ńdẹ̀ ẹjọ́ ń forí kó ni that is Fimi platform ó ní èpè platform so Démọ́lá Táíwò yẹn tún wá síbẹ̀ lánàá ó tún wá sọ gbogbo oríṣiríṣi ọ̀rọ̀ ó tún wá pàrọ̀ oríṣiríṣi ilẹ̀ ṣé ẹ mọ̀ yí pé etí tó bá gbọ́ àlọ́ ó máa gbọ́ àbọ̀ so wọ́n ní láti defend ara wa because ọ̀tọ̀ ni tó ṣe gbèsè ń bẹ lọ́rùn Démọ́lá Táíwò tí ò san owó ń bẹ lọ́wọ́ ẹ̀ owó tó yá tó fi ṣòkú bàbá ẹ̀ tí ò fẹ́ dá padà owó tó fi ṣòkú ìyá ẹ̀ tí ò fẹ́ dá padà tó fi ń parọ́ orí burúkú káàkiri so tí wọ́n bá mú ti pé wọ́n ń tún mú ti Lagata mọ̀ kọ̀ọ̀kan ibi tó ọ̀rọ̀ ló mú ọ̀rọ̀ wá kì í ṣe pé wọ́n fẹ́ dídì jáde wá sọ̀rọ̀ olórí burúkú tó tún lọ síbẹ̀ yẹn òun ló mú gbogbo ọ̀rọ̀ jáde so you cannot blame her for talking because tí ó bá kí n ṣe pé àwọn alágbàkú ẹ̀dá bí ẹ ṣe dọ́dọ̀ wọn lánàá tó bá ní ẹjọ́ wọ́n ti yanjú ọ̀rọ̀ ẹjọ́ lọ ṣe kínní but torí pé wọ́n ti ṣépè jà fún wọn lọ́dọ̀ àwọn Fimi platform yẹn wọ́n ti fomi èpè wẹ̀ wọ́n so in tó ń ṣẹlẹ̀ nìyẹn so don't blame her for anything. mi ìmọ̀ nǹkan tí alájà sọ bọ̀ obviously it sounds like mommy ò like. Sister Àṣàkẹ́ nǹkan tí mo sọ ni wípé àtàrà ni mo ti wà ní ìtàtọ́ tí ń ṣe show mo dẹ̀ gòkè wá mo bẹ̀ wọ́n mo ní mo fi ṣẹ̀dá gbọmọ wọn bẹ̀ wọ́n pé kán stop pé kán jẹ́ ká máa ṣe program mi lórí page yìí pé kán let it go kán máa jà mọ́. omi àròlé náà ti sọ bẹ́ẹ̀ fún wọn. ìyọba sọ wípé rárá o kàn máa jà lọ so woman kan náà wọlé woman yẹn náà sọ̀rọ̀ ó rà pé wọ́n tún táwọn sọ́la pé bí àwọn náà wọn wà woman yẹn bínú bọ́lẹ̀ wọn lọ ṣèbí náà wà bọ́lẹ̀ ní ṣàlọ́ mo ti sùn mo tún ti jí bá mọ́mì níta mo tún lọ mo tún padà mo tún bá wọn níta lórí ọ̀rọ̀ yẹn so mo ṣe wá bá wọn níta mo ṣe wá wọlé ní ìsìn mo sọ pé woman kan tó wá bá mọ́mì sọ̀rọ̀ pé mọ́mì is okay so ní kọ́mẹ̀sì yẹn wọ́n sọ pé mọ́mì don't answer o ẹ má jà lọ ní o ẹ má dákẹ́ o kíní kan má bọ́tà mo ní má sókè mo ní mọ́mì gbogbo kan láyé too much of everything is bad tí ẹ bá ti ṣe nǹkan tẹ́ ti ṣe shut your mouth pé gbogbo nǹkan láyé wọn tún wọ́n sí ni tí kan bá ti pọ̀ jù náà wọ́n máa dàbí pé ẹni tẹ̀ ti ń ṣàṣejù pé àbúyá pé ẹ ti ń ṣe jù ẹ ti lọ láti yẹ ti gẹ́gẹ́ láti 2-3 days ọ̀rọ̀ kan náà lẹ́yẹ̀ sí ń sọ pé ẹjọ́ ẹ jẹ́ kó let it go yẹ ká ẹ change ọ̀rọ̀ sódà ká máa wá síbi ká máa ṣe fàájì ká máa lọ pé ẹjọ́ is okay tẹ̀ ti ṣe ti tó ẹjẹ̀ bù rẹ nǹkan tí mo sọ ìnáwó rẹ̀ ni pé ọ̀rọ̀ tí mo sọ sí wọn yóò dá mo dẹ̀ ní òdà ẹ má bínú gbogbo onílẹ̀ kan sí ẹ má bínú o mi ní sọ bẹ́ẹ̀ mọ́ o ẹ má bínú. Ẹ má bínú àǹtí ẹ má bínú mà mo wà síbí báyìí náà lẹ́ẹ̀kan mo ń try láti understand nǹkan tí ó ń ṣẹlẹ̀ but mo rí pé
everybody àwọn èèyàn busy wọ́n ń sọ̀rọ̀ mo dẹ̀ rí pé kò sí chance fún mi àti sọ̀rọ̀ mọ́ èmi dẹ̀kẹ̀rẹ́ mo ti fẹ́ máa kó gángárá mi kúrò níbi iṣẹ́ mo ní láti random torí ẹ̀ mo ṣe bọ́ọ̀lẹ̀ bí mo tún ṣe wá ń páàkì sí mo kàn tún fóònù mi tó dún mo kàn tún ṣe wò wọ́n àrí pé wọ́n mi wọ́n ń ta ok mo ṣe wá ń comment pé síìtì ti kún ẹ̀yọ̀ta ló máa fún mi ní síìtì bí àǹtí mi ẹ má bínú mi rò bí alájà mean it in a disrespectful way. I'm sure because she's a person that would never disrespect you, and she knows that. It might be no man here, it might be everybody. It might be no. Me, gosh, I love much, but more replay, mommy, I really not in bed. That's more me by pay. Care fija, yes, let me care ma care of everything, let me care back there. I do. I think it might be no. Oh, but Paroma, you man do you. Ṣebí ọ̀nà pamọ́ mi ló gbé wa débi tá a wà ní almost 10 years ago yìí látòrí Facebook. Ṣebí ọ̀nà pamọ́ mi. Ọ̀nà pamọ́ mi pé GoFundMe account fake account mi ọmọ yẹn ti kú láti last year. Ṣebí ọ̀nà pamọ́ mi tí mo fi di pé mo dá wọn lóhùn padà. So mo understand bẹ́ẹ̀ ṣe feel. Of course ó máa dùn yàn. Ṣé gbogbo last week àbí pàṣẹ àti ń pa gan nígbẹ̀ta? Ṣebí lè ní iná nǹkan tí mo dẹ̀ tẹ̀ fẹ́ gòkè wá sọ. Nígbà yẹn ni but mo ṣe bí lè nínú mo tún rí fídíò lọ́dọ̀ títí kush tí tí jókòó ń sọ níbẹ̀ wípé bẹ́ẹ̀mi ṣe wá fi òkú ọmọ fi gba owó lélẹ́yìí tó dẹ̀ gbé fọ́tò ọmọ mi nígbà tí àwọn tèmi dayọ̀ tí wọ́n wá cover burial ibi tọ́mọ yẹn ti wà nínú pósí jókòó tádé gbé síta náà títí kush screen record ẹ̀ ó dẹ̀ bá mi post ẹ̀ ó dẹ̀ láwọn nǹkan tó ń sọ ń bẹ̀. So, mo understand ẹ ṣe feel torí tó bá purọ́ mọ́yàn kò ṣe nǹkan tó dáa dákẹ́ má sọ̀rọ̀ má dẹni báyìí lóhùn ẹni báyìí kéré sí ẹ ẹni báyìí ò wọ́ ọ̀tí ẹ ẹni báyìí kọ̀ọ̀kan ló yẹ kó máa fún lésì òun ló jẹ́ kí oríṣiríṣi ẹ̀gbin kó máa ta léèyàn lórí íńtánẹ́ẹ̀tì òun ló jẹ́ kó oríṣiríṣi ẹ̀gbin máa ta léèyàn ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì dẹ̀ ní màmí mo ti sọ fún yín rí bí ìgbà téèyàn bá so ṣùkú àgbàdo mọ́dì ni olúwẹ̀ máa do ní aláwàdà wọn ni ṣóye yìí mà ẹ jọ ẹ má bínú kàn sígbà tí ẹ bá ń dá wọn lóhùn ẹ wò pé àwọn wo ṣé ẹni tẹ́ ẹ fún lówó oúnjẹ àbí tẹ́ ẹ fún ní owó pé kó lọ ṣe ti ìsìnkú màmẹ́ ẹni tí òkú bá kú fún kò sẹ́ni tó máa ń ní báńkì àkáǹtì pé eléyìí àkáǹtì tí yìí o mò ń dá owó jọ síbẹ̀ torí tí èèyàn kan bá kú fún mi mi ò rẹ́ni tó ní ní yorùbá àwọn òyìnbó gan wọn ní life insurance náà máa ń padà lọ claim wọn máa bẹ̀rẹ̀ sí pé family wọn jẹ́ wọn máa dáwọ́ ká má wàá tí sọ̀rọ̀ dúdú so ẹni téèyàn bá wá réyàn tó ran èèyàn lọ́wọ́ ó bòkú láṣìírí fún ẹ kò sí tó bá fi bòkú láṣìírí kó gbé wọlé lọ ó yẹ kéèyàn mọ̀ lórí ìyẹn ṣe bí ìtẹ òkú bá mi tẹ mo lọ ṣe 1 year remembrance wọn purọ́ fún mi tán ní mo jẹ gbogbo èèyàn lọ́wọ́ tí mo padà tẹ́mi náà bẹ̀rẹ̀ sí fi evidence hàn evidence ti tèmi wọn bá mi gbé síta náà ìtàn fẹ́ káwọn èèyàn tí wọ́n gbọ́ wọn làwọn èèyàn wọn gbọ́ mo sì lẹ́yìn tó pè mí lánàá tó sì ní òun wo fídíò jókòó bí kan ó wá play voice note mi mo wá agree nínú voice note yẹn wípé mo jẹ èèyàn kan lówó lóòótọ́ mo ní òṣè ní kó play ẹ̀tọ́ mo wá send copy voice note nígbà tó wá gbọ́dọ̀ ó ní sùn àdá pé ọ̀rọ̀ lòún sọ pé tó bá jẹ́ òjẹ́ lówó náà ni òdẹ ní bí bẹ́ẹ̀ ọ̀rọ̀ ló bọ́rọ̀ wá you see so èèyàn mélòó ló wà bẹ́ẹ̀ tó gbọ́ bẹ́ẹ̀ nǹkan tó fẹ́ kán gbé lọ́dọ̀ sí ọmọ gbọ́ so mo understand ẹ ṣe fi ó máa dùn yàn irú míkímí tó ń bà lé yàn yìí wọ́n bá tiẹ̀ ní ẹranko máa kàn yín ṣé bíi ti bí ni so ìbínú yín ó wà valid your feelings are valid you have every right to be angry you have every right síbẹ̀síbẹ̀ náà a lè ní ẹ máa bínú lọ tá a bá fẹ́ràn yín àwọn àbúrò yín ni àwọn ọmọ yín ni a máa sọ fún yín náà ni pé màámi ò ti tó kò sí nǹkan méjì tá a fẹ́ sọ àfẹn tí ò bá fẹ́ràn yín rárá ìyá ọba kẹdẹrẹ ìyá ọba fẹ́ràn yín bí ojú mo ti study wọn níwọ̀nba ìgbà tí mo mọ̀ wọ́n ẹ̀ bọ̀ paramọ́lẹ̀ ìyá ọba kọ̀wọ̀ sí paramọ́lẹ̀ wọn ó kọ̀wọ̀ sí gidi tó bá dẹ̀ tí ìyá ọba bá dẹ̀ ti ń lọ sí mọ́ṣáláṣí báyìí mọ́ṣáláṣí yẹn ni kẹ́ ẹ pé kókó yà sí ṣọ́ọ̀ṣì kí olùṣọ́ wàláì kò sí ẹni tó kò sí dúbítà tó fẹ́ sọ pé kó fi yà sí left àbí right mọ́ṣáláṣí ibi tó lọ yẹn ló lọ nígbà tó bá débẹ̀ ló máa tó tẹ lọ́rùn kò sí tẹ́fẹ́ ṣe
so ó máa wá dàbí pé láti ṣe kábírà fún ọfẹ fún ẹkẹ ìbú ẹ wo ìyàwó tèmi àmọ́ ọ̀nà yọ ọkọ kò lọ fà ẹ jẹ gbani ẹsẹ̀ náà ti nọrú yín ó kó pakẹrẹ bóyá lẹ́sẹ̀ kí ló kọrú ẹ ṣóyé ẹ jọ so tó bá ó máa wá dàbí pé ẹni yìí ń fẹ́ kẹ́ máa ṣe wàhálà irọ́ ni ara mọ́lẹ̀ Yorùbá kọ̀rọ̀ sí ni ṣóyé ẹ jọ màmí ẹ má bínú gbogbo wa náà máa sọ wípé ó tó ni ó sì ní tó máa ní ẹni ṣó ń bẹ́ẹ̀ kíní kan ó ti tó ni la máa sọ ó lè jù bẹ́ẹ̀ lọ nígbà tí èèyàn méjì mẹ́ta ẹni pé ìgbà tí bomi àrólé náà ń sọ lọ́sàn-án tíyàwó bá ń sọ pé àlọ́ àwọn ò ní gbàṣẹ ẹni pé fẹ́ bímọ mi àrólé ni nígbà tí èèyàn kan máa kọ́mẹ́ǹtì ní comment section báyìí omi àrólé gbọ́ sáré fún ní 2 short ní pápó kò lọ́fà ṣe rí pé everybody ló ní short fuse everybody ló ní nǹkan tó ṣe máa ń dùn gbogbo wọn ò dẹ̀rọ̀ dùn nínú gbọ̀rọ̀ sí èmi ò kí ń really fẹ́ sọ fún yàn wípé má dáhùn àbí èèyàn kan kéré sí ẹ mi ì kéré because ẹni yẹn ló wọ bàtà ọdún ẹ ní kò wà tó bá yó bí ò bá yó ṣe mọ̀ pé ló mọ̀ mental health of that person is very very important tẹ́lẹ̀ yẹn bá wá wo gbogbo tó ń sọ sí tó ń dùn tó ń sunkún tó ń ṣe tó ń ronú ẹ̀ ní bá wà ń bẹ̀ o bp ẹ̀ bá high wọ́n á bully ẹnìyẹn to silence so if the person feels like speaking let them speak ẹ jẹ́ kán pour heart wọn ẹ jẹ́ kí wọ́n tẹ́ra wọn lọ́rùn wọ́n bá dẹ̀ ti tẹ́ra wọn lọ́rùn ẹ padà máa bẹ̀ wọ́n náà ní pé ìyá mi ò ti tó but at the moment tí nǹkan yẹn ń hit wọn please let her express herself cause tẹ bá sọ pé ó ti tó ń gbà yẹn àwọn náà ní platform tó bá já gbogbo yín dálẹ̀ kò sọ lówó yín tó fẹ́ mú ọ nílẹ̀ fẹ́ ṣe nígbà tí inú tọ́ọ̀nì kọlẹ̀kùn lé yín láàárọ̀ lápẹ́ ẹ̀fọ́ mi lábọ̀ gàrí yorùbá ọjà òyìnbó ní tiktok o kò lọ fà but ìfẹ́ àti respect òun náà ni màá mi ṣe fi kó gbàmọ́ àbúdá ẹ bá mi sọ̀rọ̀ mo ti gbọ́ àmọ́ ẹ jẹ́ kí n sọ tinú mi ẹ wá fún wọn láyé bẹ́ẹ̀. ọ̀rọ̀ yìí náà ti tó. ẹ̀gbọ́n ẹ má bínú ẹ jọ àǹtí mi ṣe ti gbọ́ mà ẹ já máa ṣe fàájì wa lọ. Ògún máa pa ẹni kó o tó lè dání lóhùn gbójú ẹ síta àwọn tó ní ẹ máa fojú sunkún ẹni olóògbé fáwọn èèyàn 2 million kan lọ pa the music ìran yín náà ti ń pààyàn ó ti gbàgbé Sunday mo tó pera ẹni ìran ìran àpàyàn ló máa bá ìwọ lórí púpọ̀ àbàdúgbò ìwọ wà nínú òkùnkùn ọ̀tàpà sínú mọ́lẹ̀ ìyá ìwọ tí yóò ní téèyàn. Ìyá ìwọ tí fẹ́ jáde láyé ìyáre jáde jẹ́yẹ́ tí bàbá ń jẹ́yẹ́ ìwọ ọ̀sẹ̀ dájẹ́ bí wọ́n fẹ́ tó wà nínú ẹni tó sọ̀rọ̀ rẹ̀ ló máa ṣe ní ara ọ̀yàn ó pé ìkó 2 million fún ìwọ̀n ní pípọ̀ ọ̀pá àyàn tí ó tún wà ní ìdálóbìsì ní ẹ̀jẹ̀ ara rẹ̀ gbogbo tó tún ọdún àtàwọn ọmọ rẹ̀ tó sọ nítorí àpáta yẹn ó máa gbòdì lára ẹni wàá ṣe ẹ̀sìn ayé wàá rìnrìn láyé rẹ̀ wàá fẹsẹ̀ kọ́ bó ṣe pẹ́rọ́ mọ́ mi lóde ó tún náà nígbà tó fi jáde láyé bọ́ gbogbo ní tó bá bọ́ wàá ṣìṣe wàá dààmú wàá pọ̀ lẹ́yìn wàá rìnrìn láyé wàá fẹsẹ̀ kọ́ gbogbo tó lórí ìjọba ẹni ẹ̀sìn máa ṣe lónìí lọ́dọ̀ lórí ẹbí òṣìkò ẹ máa ṣe ẹ̀sìn káàkiri wo wọ́n jẹ́ kẹ́mi ò sọ kíní kan fún ẹ o èmi ò ní platform speaker lè ní kò síbi tí mi ti lè gbogbo bí tí bá dé báyìí àti wọ́n àti fíìmù ayé yìí ti bàjẹ́ ẹ ti ṣòfò ayé ẹ ti ṣẹ̀sìn ayé kí ló ń dùn yín ẹ wá wo ní gbogbo ayé ṣe ń kọ́mẹ́ǹtì fún yín lẹ́nìí ṣé ẹ ti ń dùn yín lọ́dọ̀ lórí ẹbí ẹ wá wo bẹ́ẹ̀ ṣe ń ṣẹ̀sìn lẹ́nìí bí gbogbo èèyàn ṣe ń pè lórí fóònù tí wọ́n ń kọ́ fún yín ẹ̀ẹ̀mọ̀ kan tó rí lè jẹ́ rẹ̀ gan láti lẹ̀ wọ́n fún yín lẹ́pẹ̀ lẹ́ńlá tí wọ́n fún yín ní ẹ̀pẹ̀ lẹ́ńlá ṣí ẹ̀sìn ayé lẹ́yìn àwọn bẹ́ẹ̀ ṣe ń fòrú ayé àwọn bẹ́ẹ̀ ṣe ń dẹ̀mú ayé ìwọ ọ̀sẹ̀dá tó ń jẹ́ ẹ̀mẹ̀ ìyá dòró orí ẹmọ wèrè rí bí orí àpáta ni nígbà tó lù gáàdì tó gbé kámẹ́rà jáde àwọn ọmọ rẹ̀ dàbí ọmọ tí mu gàrí sùn àwọn ọmọ rẹ̀ dàbí ọmọ tí mu gàrí sùn ìwọ ànẹ́bà ṣọ̀pọ̀ lórí burúkú òkúlẹ̀ ilé ìwọ akẹ́kọ̀ọ́ ẹ ti bàjẹ́ ìkábà lọ́jẹ́ ló máa ṣe nípa ṣé bí ọ̀rọ̀ níní ni òfin ló máa pa ẹ́ àwọn tó ní ẹ̀ ò ní jèrè rẹ̀ wọ́n kò ní jèrè ara rẹ̀ àìrọ́jú àráyè ló máa bá ẹ tí bá ní nìfẹ́ gbọ́ sí nìfẹ́ sọ̀rọ̀ ọ̀gá jà fún ọ ni tí wọ́n ti bá kẹ́kẹ́ sí ẹ̀ ní ògùn ló máa ṣe ìgbà
Ogun tó máa pẹ́ ẹ̀ tí ò ní jẹ́jọ́ yìí ò ní jẹ́ ẹ̀sẹ̀. Ó wá lẹ́rú fún 2 million naira. Ibẹ̀ ni kọ́lá fi pa the music àti wà the music ẹ̀ máa jọ ràrìn rà ni. Kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ tó ń dìjà. Àbọ̀ ló ṣe lọ́wọ́ lọ́bẹ̀rẹ̀ mi lọ́wọ́ ẹ̀ ni. Ọ̀rẹ́ ẹjọ́ jẹ́ fún yín ni. Ìjà lọ́wọ́ parí bí o. Ẹ má sọ nípa ẹjọ́ ẹ mí tí o. Ẹjọ́ torí ọlẹ́ fi mí lọ́rùn lẹ́ o. Ó máa ràrìn rà ní èmẹ̀. Ìdílọ́rùn mú ọmọ àti ìgbà mi. Ó máa ràrìn rà ní. Ó máa ràrìn rà àti fídíò ọ̀gá rẹ̀ ẹjọ́ rìn wọgbó. Wọn ò ní jọ gbúròó yín mọ́. Ẹjọ́ parẹ́ máa yé lójú ni. Ẹ̀yin tẹ́ ẹ ti ṣẹ̀ sí. Ẹ bá dúró èèyàn tó wà lọ́dọ̀ bọ̀dá Lati láàárọ̀ ẹ̀ ni. Ẹ mọ iye ẹ̀sìn tẹ́ ẹ ṣe ní ẹ̀ lójú tì ni. Ayé yín ṣe wá bàjẹ́ báyìí. Ayé yín ṣe wá dolúkú musu báyìí. Tí yín ṣe wá ta báyìí. Bẹ́ẹ̀ ṣe bímọ ọ̀tẹ̀ bẹ́ẹ̀ lọ́lọ́wọ́ bá bá yín dọwọ́ ẹ̀ bolẹ̀. Because àwọn kì í ṣe olórí burúkú èèyàn bíi ti yín. Ẹ mọ iye èèyàn tó jáde lánàá tí wọ́n ṣépè fún yín lénìí ni. Ẹ mọ gbogbo orí tó bù yín lépè lọ́dọ̀ lórí ẹbí platform lé ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ṣẹ̀ sí ayé ni. Ṣó yẹ kí ẹ tiẹ̀ tún stream wa. Ọmọ Àtìbà ìyá mi láì bí mo ṣe máa ń sọ Àtọ́lórí burúkú kéèyàn sọ pé 2 million yóò fún yàn lọ́lọ́pàá mọ́mí Àtìbà ẹ̀sùn ńlá ìjà mi ilé làṣàkà ìbọ̀rọ̀ àwọn tó pọ̀ sí lẹ́nu lélẹ́yìí ó lọ fà á. Mọ́mí ti padà dákẹ́ Ọlọ́run ṣe ogún ti dé ogún Biafra ti dé. Ilé Àṣàkẹ́ ní sùúrù, wọ́n máa fi kíní ìṣeré. Ọlọ́run jẹ́ ká rógun, ní rógun. Ìṣeré mo fẹ́ kí wọ́n mi ká dà àlàyé àti mi ò. Mọ́mì, Ọlọ́run jẹ́ ká rógun. Mọ́mì ẹ kọ́ bẹ̀rẹ̀ ṣé ìwọ wà ń bẹ̀ ara rízì nìyẹn lọ́jọ́ yẹn tẹ́ ẹ̀ fi tẹ́tí gbọ́ gbogbo nǹkan tó ń lọ. Tẹ́yìn kan bá tẹ́tí mọ gbogbo ìbẹ̀rẹ̀ gbogbo bíi kérésì sí kíní ìṣeré ọmọ àìdí èyí gbọ́ irú oríṣiríṣi. Ebi oríṣiríṣi ni ọmọ ẹlẹ́dẹ̀ ọmọ tó lóun sọ accent tó lóun sọ gbọ̀ràngbọ̀ràn tó ń kúrò oríṣiríṣi. Mo gbọ́ ẹ̀ la gbọ́, mo tún padà lọ wo gan lọ́dọ̀ títí kùsù load everything síbẹ̀. Mo tún padà lọ wò in fact inú tẹ̀ tó wá padà bí MFM tó wá padà tún play ó tún wá padà yé wa. Àṣàkẹ́ wá máa lọ́lé táwọn kan lè tún gbogbo olúwa dúró wá máa lọ́lé lọ sùn. Wọ́n máa ń fojú sí wọn kẹ́ẹ̀dà tèjìjà tó lọ lọ. Ṣáàkiri náà máa lọlé ṣẹ́kẹ̀rì náà máa lọ mọ́mí ìgbẹ́gbọ́n. Màámi. Kí lẹ tọ́? Màámi ṣe gbọ́. Ṣẹ́kẹ̀rì náà máa lọlé. Alájà mo máa bá yín jà. Because ẹni jẹ́ kí òun ṣe kan téèyàn fẹ́ ṣe ọ̀sán owó sí Hello. Ká ló ní òsì mi torí ọdún ayé kì í sọ̀rọ̀. Ẹni sùúrù kéèyàn sọ̀rọ̀ tán náà. Màámi ẹ gbọ́, ṣàfẹ́ gbọ́. Ẹ̀bẹ̀ ẹ̀ ń lé mi nílé ìyá tèmi lẹ́. Hello, ẹgbẹ́ lè yá yín lọ o. Hello. Ẹ wọ́pọ̀. Ṣé ìwọ náà ti di mí dé? Wàhálà. Ẹ wá lọ sílé mọ́mí ìgbélé mọ́mí tẹ̀lé wà ní o. Wàhálà. Hello. Ẹ bá gbà àwọn àwọn ọ̀lẹ̀ fún yín dé. Ẹ máa wá lọ lé mọ́mí sí yìí. Wàhálà yìí pọ̀. Mọ́mí Àtìbà. Màámi ẹ̀ hàn múùtù. Ẹ bá ń gbọ́ ṣọ̀gbọ́n kí lọ́wọ́ kí lọ yá ò ṣe. Àǹtí Àṣàkẹ́ àyẹ̀wò wàhálà yìí pa yìí. Ẹ jọ gbé kí lọ sí láyé. Ẹ wá jẹ yìí. Ó kọ́ ọ̀gá tó pọ̀ yẹ́yẹ́. Kí ni ìdájọ́ ìdàgbọ́n láàrin èmi àti mọ́mí because Lagata èèyàn mi ni. Àwọn méjèèjì ni mo wà mí ò bá wọn fẹ́ dá sí rárá mo rọra ń yọra mi ni. Ẹ̀dẹ̀ wá lanu òfò lágbára ẹ̀dẹ̀ káyọ̀ àti àwọn àti bọ́sùn àti gbà. Ògùn ó fẹ́ jẹ ẹyin wẹ̀ ní òòrà rẹ̀ ni. Wọ́n lanu òfò lágbárí. Ọ̀yọ́ lórí burúkú lágbárí ni nà ó. Olórí burúkú bóyá mi ní pẹ́ kú bóyá wọ́n lò ní pẹ́ rárìn rákì yóò jọ sojú oríta blessing tower kò ní dáa fún ọ. O rò pé ogun ló máa ń ṣe níjà ṣé pé wọ́n tó yẹ pé èpè láàárọ̀ èpè lọ́sọ̀ọ́ èpè kì í ṣí ni mú kàbíyèsí. Nígbà mo sọ fẹ́ lákàdé ọ̀gá yín pé máa ṣẹ̀sí láàrin oṣù mẹ́ta ṣé kò ṣẹ̀sí lénìí. Ọ̀má mi ẹni sùúrù bá jẹ́ mọ́ta ọdún mẹ́ta. Ṣé kò ṣẹ̀sí lénìí? Màá lọ bá ẹni oṣù mẹ́ta dé. Mo sọ fún ọmọ tí mo ló máa ṣẹ̀sí ayérayé lórí títọ̀kì yìí. Mọ́mí Àtìbà àwọn bíi mẹ́ta lè sáré yìn nígbà jiná tù yẹn o. Ó lọ fà á. Ìgbà mélòó mi ò ráyè wèrè. Ará Àbàdàn yìí ni aláwọ̀ pọ̀. Ẹ̀jẹ̀ pé kò sáyé mọ́ta. Kò sáyé. Lórí burúkú ẹ̀ lè ti sọ̀rọ̀ lẹ́nu tí sọ̀rọ̀ títọ̀kì tí mo lè gé. Ìyá náà ìyá ẹ̀ nígbòjú ogun lé níbo ló wà. Ìmísíkì
tí wọ́n ń dárúkọ lọ ní kó jókòó pé ọ̀gbẹ́ni júwe ọmọ Àtìbà fún mi kó gbé ẹ débẹ̀ kò fẹ́ dáa fún ẹni. Tí kìíní kan bá ń gbin àrùn máa ń gbẹ́dùn dákẹ́ ni kì í ṣe mẹ́tàlá arú ẹ̀ kó o mú 12 ẹ̀ kó o lẹ̀ pọ̀ amen. Wo máa ń wọ́n ní ìyá ìmá jáde. Màmá wọ́n ní ìyá ìjọba ìmá máa jáde lẹ́yìn ọkùnrin kò ní jà parí ní mísíkì tí wọ́n ń gbìjà. Bẹ́ẹ̀ mo ti fẹ́ mú ní mísíkì mọ́. Àdínú Adépọ́sìtì ẹ̀dá kọ́rọ̀ ni ọmọ Àtìbà fún ẹ kò ní jọ dáa fún gbogbo yẹ́ ìjọ ràrìnrà ni ẹ parẹ́ máa yé ní sẹ́ẹ̀. Ẹ máa parẹ́ máa yé ní sẹ́ẹ̀. Ẹ̀yin olórí burúkú tó pé ẹ ní nǹkan rẹ̀ láyé yín nígbésí ayé yín àfi wàhálà àfijà àfẹ́pẹ́ ẹ ṣe pèsè ẹ lé gbogbo èèyàn lórí pílátífọ́ọ̀mù yín tẹ̀ ẹ̀rẹ́ ròwò yín mọ́. Àwọn alágbàkọ́ ló wọ́n ìgbọ́gbẹ́ tó bá ti wọ́n fífi pílátífọ́ọ̀mù èpè náà máa gbà. Gbogbo èyí tẹ̀ wọ́n lọ́dọ̀ fífi pílátífọ́ọ̀mù orí ibú ti bá yín o. Gbogbo èyí tẹ̀ náà wò lọ́dọ̀ rẹ̀ ti ràrìrà. Wo ẹ lè fẹ́ tó bẹ́ẹ̀. Àjẹ́ kó yí ẹgbẹ́ tó bá jù ní lọ ẹni bá jù ní nínú ayé kò jù nínú. Kẹ́lẹ́ ìyá wèrè lẹ́dàá ni. Olórí burúkú alákọ̀ọ́dá ìgbésí ayé ẹ̀kúra ní kí alákọ̀ọ́dá sì gbèsè ayé ẹ̀kúra pé kò sọ fún mi pé òun lòun máa ń fún fíìmì owó dátà lọ sí ọ̀sẹ̀. Ṣé mi wá wà ní olórí ibú bíi tiyín ni? Ẹ̀yin ebi nà àti wo Ogúnléndé náà ọbẹ̀jọ́ èsì gbogbo àwọn tó wà nílùú òyìnbó lórí burúkú ọmọ ẹ̀mẹ̀ yẹn. Wọ́n lọ́rọ̀ náà fi ṣí wèrè dé. Ọ̀rọ̀ náà fi ṣí kúrò bí tó wà sí Nàìjíríà. Ogúnléndé ni. Ọjọ́ ìfara báwọn tó lọ ń da ìwà ń gbàdúrà kẹ́ tó wà lókè jábọ̀. Ní kú kété jáde láyé tọmọtọmọ. Òun ṣẹ́pẹ̀ fún ọ̀rẹ́ ìlú òyìnbó kan wálẹ̀. Òun gbàdúrà káwà jábọ̀. Ní dókè tọmọtọmọ tó fi jáde láyé. Ọ̀rọ̀ ń jáde àṣẹ ń tẹ̀lé ní kọjá ètò òní sílẹ̀. Àlẹ́ yìí ti gbé tẹ́ bá sí lórí títọ̀kì yìí sẹ́ẹ̀. Olórí burúkú ọmọ yà kàbàtàrà gùnkà tó débi tá a dé èyí gbàgbé àkàjà bọ̀ bóòlù ṣe fẹ́ jẹ́yàn lè jẹ́yàn àwọn ọmọ tó tọrọ rẹ jáde òní jẹ́yàn bóòlù àwọn ọmọ yẹn ṣẹlẹ̀ àwọn ọmọ wò bí ọ̀lẹ̀ tó bọ́dọ̀ lọ́pàá ẹgbẹ́ níjọ́ tí wẹ̀rẹ̀ lùs gáàdì tó sí kámẹ́rà orí àwọn ọmọ rẹ̀ tó bí orí ìwèrè báyìí ni àwọn ọmọdé àbí ọgbà ẹgbẹ́ ṣọ̀ọ̀kì nígbà pé ìyàtọ̀ ṣọ̀ọ̀kì tí ń fẹ́ fún olórí burúkú òní táìmù fọ́mọ. Olórí burúkú torí tàmà tí olórí ọmọ kẹ́ ó fún ọmọ mi fíìmì lọ́wọ́. Ìyá tó bímọ lójú sọ́dọ̀ ìyá àdòrò tí tèmi tọ́pẹ́. Àwọn ọmọ rẹ̀ sọ ní bí orí àpáta ni èèyàn gbọ́dọ̀ fi rú àwọn ọmọ yẹn tọrọ ọdún ayé wọ́n dàbí ọmọ ọ̀nà kí. Olórí ìwọ́n ló wà lórí fẹ́ bú ọmọ àti tí bá ń dákẹ́ fún yín tí bá ń dákẹ́ tí mi ò tiẹ̀ wá àbí mo kàn ń dákẹ́. Àní mẹ́ta láàrin àti wà àtọ̀gá rẹ̀ tó mú dàbí olórí burúkú tó ti ṣe pé ayé fún táyé fíìmì ti bàjẹ́ o mẹ́tàlá yín ò tó bẹ́ẹ̀ ṣé wàá níbi mísíkì tó fẹ́ mú tiẹ̀ mọ́ wọ́n máa pè é láìpẹ́ mo jẹ́rìí ẹ̀ alógun òun àtọ́mọ Àtìbà ogun ráàkì ni ìyáláyé ò lè gorí sí i ó máa ní kó má dárúkọ òun mọ́ láyé ẹ̀ èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ tí ò bá pè ẹ̀ ó máa ní kó má mú tòun mọ́ tọ́rọ̀ ngọ̀ngàn ọmọ bó ṣe ń lórí street lájọ wà ìwọ kéré sí nọ́mbà mi èmẹ lọ béèrè ìjọwọ nìyá ẹ dé tó o dé tó ń bẹ orí ìgò ló máa bẹ sí àpàlágbá máa fà ẹ́ lẹ́sẹ̀ ìyáṣẹ́ torí èmi tó ń wò yìí gbogbo ibi tó bá ti ń stream ni màmá lọ pílátífọ́ọ̀mù wọ fíìmù yẹn ó máa parẹ́ níṣẹ́ because o ò fẹ́ píìsì ẹni ibi ní ò fẹ́ dùnú màá bẹ́ẹ̀ wà. Kí ló ṣẹlẹ̀? Wọ́n sọ̀rọ̀ sí yín ẹ̀yin lẹ́ stream ẹ̀yin yẹn lọ́wọ́ máa gbóyàn bẹ́ẹ̀ bí ò mọ́ rí àfi bó ṣe bẹ̀ sí fún mi náà. Mọ́mí ò ṣe kókó fún wa. Parọ́ mọ́yàn pé wọ́n fún èèyàn ní 2 million kó lọ pa èèyàn. Ìmájì. Ìyá pé mọ́mí dáná ni mọ́mí ìyá ìyá olórí burúkú gírámọ́ ọ̀fọ̀ tó wà lọ́dọ̀ yín ò ní yáyà tí wèé ṣe yáyà. Gírámọ́ olórí burúkú gírámọ́ alágbàkọ̀ tó ní mo mọ̀ pé tó dùn yín nù jẹ́ kí n tún wá gbé yín débẹ̀. Àní gírámọ́ àbànújẹ́ gírámọ́ abọ́lọ́rùn tó ń dúró tì yín òun ní yáyà tiwa kọ́. Gírámọ́ ọ̀fọ̀ tó wá torí ẹ bá ti wá fún mọ́mí bẹ́ẹ̀ máa wá fún gírámọ́ àbànújẹ́ gírámọ́ àṣebí yín. Gírámọ́ olórí burúkú tóun ti dàbí adé òpìpì tó tóun náà jọ fíìmù yẹn òun lèmi tún máa wá fún kínú máa lè máa bí yín kí ẹ lè bá kó sínú ara yín kí ẹ lè yá wèrè tán kò ní dáa fún gírámà yín gírámà òfò tí wọ́n wá sọ́dọ̀ yín o top gírámà yín yẹn ó máa ràrìn rá ni ẹ̀yin ọmọ rẹ̀ yín náà wá sọnù nínú ayé ẹ̀jọ̀ wá ṣòfò ayé ẹ̀jọ̀ ṣẹ̀ sí kò ní dáa fún ọjọ́ bring it on bring it on Kàrímọ̀ ẹ̀ lọ́dún lọ́wọ́ Kàrímọ̀
Karima ọ̀gá yín ẹ lọ béèrè lọ́wọ́ máa sọ pé ọmọ àti bàtà ẹ lọ tọ́ wrong place lẹ lọ bí kí fún ògùn àpáyé ẹnìbọdì máa sọpọ́tì ní. Ògùn máa fẹ́ jẹ́ yín wẹ̀ ó máa fẹ́ jẹ́ níbọdì tó sọpọ́tì ní wẹ̀ ó yẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀. Ọ̀gbẹ́ni ìjáwájò sí ni o always guide ni mo wà. Ajé Ọlọ́run sẹ̀ kì í ṣerú ní. Ẹ̀yin lẹ kéré jù nínú ogun TikTok yìí sẹ̀ you guys can bring it on. 100% mo guarantee pa lọ béèrè àníwọ̀ kan lọ bá di music kọ̀ọ̀kan jí pẹ́pẹ́pẹ́ pé ọ̀gbẹ́ni ọmọ àti ìbáyé wọn kò máa ń gbáriwo wèrè ẹ̀ ni mo fẹ́ mọ̀ ó máa ṣàlàyé fún ẹ so kì í ṣerú ẹ mẹ́ ó kéré sí nọ́mbà mi gbàgbé kì í ṣerú ẹ máa wọnú ìyá ẹ̀ máa jáde máa wọnú yàrá ìyá ẹ̀ máa jáde wọn náà ní bá gẹ ṣe máa ń gbọ̀n lẹ́nu òbí yín dá sí ẹ̀ lè gbé gẹ̀ sí gẹ́yà ya ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Ó ga o kẹ́ máa wò wọ́n bẹ́ẹ̀ yẹn o. Mọ́mì. Wọ́n ní kéèyàn dákẹ́. Àwọn ò lè sinmi. Mọ́mì. Nǹkan tí ó fò wọ́n. Mọ́mì. Mo máa petition ọmọ mi Àtìbà. Wọ́n gbé mi ilẹ̀ kékeré wọn sá lọ. Mo ti padà rí ìyá mi. DNA is necessary. I must conduct to DNA. Bẹ́ẹ̀ ń gbọ́rọ̀. Wàhálà. Ọlọ́run wá ṣàánú bàbá yìí. Àṣà ìyá ló gbọ́dọ̀. Tó ń ṣàlájà mọ̀. Wàhálà. Ẹ̀jẹ̀ máa bẹ́lẹ̀ lọ. Alájà yẹn ti tutù dùn tèmi bí omi àmù. Ẹ̀jẹ̀ máa bẹ́ ni lọ báyìí. Alájà tuntun jọ ẹ́ sí. Àwọn ẹ̀dá lọ. Wàláì mọ́mí Àtìbà dùn mú lójú ogun. Táwọn àkejì ló ń lọ bá kí wàhálà dé. Mọ́mí Àtìbà ní máa wọnú ẹ̀ máa jáde lẹ́yìn yéèbò. Abẹ́ni agbọ́n ti tákọ̀mọ́ ti yé. Abẹ́ni agbọ́n ni mọ́mí Àtìbà ó pọ̀ yìí. Tó bá gbọ́ ó pọ̀ yẹn. Àwọn ohun yẹn ìrọ̀rùn dẹ̀ ló ń bá dé. Kò fariwo, kò mú tipátipá lọ́wọ́, ó yọ̀ bí bọ́tà ni. Ìbẹ̀ ènìyàn. Bíbélì gan ṣe bèèrè ènìyàn. Ṣé nǹkan tá à ń sọ bẹ́ẹ̀ yẹn? Fáwọn ọmọ mi tán wá síbi tán ní pé kí n dákẹ́. Wọ́n stream wa bẹ́ẹ̀ yẹn wọ́n ń bú wa. À ń ṣe tí wá ń bí ni o. Mi ò rò pé mo kọ́ láti rí kí Jẹ́ pé mo jẹ́ kí everybody ṣe fàájì. Jẹ́ pé mo ti jíjà yín. Jẹ́ pé mo jẹ́ kí everybody ṣe fàájì. Wọ́n pọ̀ dédé dúró ń bẹ̀ ni wọ́n ń bèèkú látọjọ́ yìí. Ó yá oṣù wa. Láti yí ẹ̀ lọ́tún bú mi bẹ̀. Ìdẹ̀ ṣe bí pé mo gbọ́ wọn. Ibẹ̀ ní Délé Táíwò Dámọ́lá Táíwò yẹn ibẹ̀ ló lọ sí tó ti lọ ń bèèkú yẹn. Ó yẹ máa dùn. Ṣé rí pé mo kọ́kọ́ ní kẹ́ ṣe fàájì kẹ́ túra. Ẹ̀dẹ̀ ti túra nìyẹn. Bóyá ìyá mi ẹ̀ máa bínú. Mọ́mí Àtìbà ẹ̀ máa bínú. Màmí ẹ̀ máa bínú. Ìyá ọkọ mi. Ìyá ọkọ mi mi fẹ́ kẹ́ wọn mú jù rárá. Àṣàkẹ́ jọ smith torí Ọlọ́run já play nǹkan wa tán. Ẹni sùúrù náà mi ò ní ká má play ẹ̀ tán. Ẹni sùúrù ó ní news kan tí mo fẹ́ sọ. Ok, mo ń gbọ́ news. Ẹ wo ìmọ̀ akẹ́rù yìí. Ìwọ Adémọ́lá Táíwò ṣé àwa la pààyè ẹ lórí TikTok ni? Àwa lọ́ọ̀lù ìyá ẹ ní kùmọ̀ pa ni. Tóbi ní pé owó ẹyẹwó ṣòkú ìyá ẹ. Àwọn abẹ́rẹ́ owó á lọ sí èpè platform ó lọ ń bú wa ń bẹ̀. Àtìyálà ìyá ẹ tó kú ẹ̀ níjọ kúre. Tọ́lá àkọ́ la ṣe kú pa ìyá ẹ̀ ṣé ò ní sanwó òkú ìyá ẹ̀ ni? Tiẹ̀ ti ta. Ibi tí bá ti ní ọ̀wọ́ ti bá tiẹ̀ jẹ́. Wọ́n ti bá tiẹ̀ jẹ́ o, Démọ́lá Táíwò sanwó òkú ìyá ẹ̀. A máa gbé fọ́tò a máa béèrè owó òkú ìyá rẹ̀. Ṣùgbọ́n tó rárá kí ìyá ẹ̀ tó kú tó fẹ́ kó sùn rẹ̀ tó fẹ́ kó fọwọ́ orí igi kó farabalẹ̀ sùn. Ẹ máa sanwó òkú olókùú. Wọ́n máa ń yáwó ṣọ̀kù níṣẹ́ dandan ni ò lè pa láàfà kẹ́ẹ̀dí kára fún wọn ni. Ó lè pa wọn láàfà kẹ́ẹ̀dí àkàṣẹ́ máa ń yáwó ṣọ̀kù. Tí yín ti wá ta báyìí, èmi gan ti wá wà náà, mo ti wá lẹ́kọ̀ọ́ báyìí, mo ti wá bàjẹ́ báyìí. Yes. Ìyá Táíwò, ikú ẹ̀sìn ló wọ́n so okùn mọ́ lọ́rùn. Irin náà ti so wọ́n fi ọkọ mi hàn mú. Wọ́n fi irin so ni. Ẹ̀wọ̀n kú tó tó wú ni. Wọ́n so lọ́rùn lọ́rùn, wọ́n wá fi irin. Ẹmọ ní tó máa fi ń ṣàwọn ẹlẹ́wọ̀n. Lọ́gbà mi sùn yẹ. Wọ́n fi so ni. Ta ló ní kí ọkọ mi hàn mú? Ta ló ní máa sọ fún mi? Ó jìyà láyé, ó jìyà lọ́wọ́, ó ti jìyà lọ́wọ́, ó lórí orúkọ olùdarí.
Wọ́n ní mo jẹ́ lọ́dún àlọ́ ike wọ́n jẹ́ ká lọ gbowó yẹn níta. Wọ́n ní ká lọ gbowó yẹn níta. Ẹyọ kan pé la fẹ́ gbà 300,000. Owó ti ètò báyìí mọ̀mí ẹni jẹ́. Obìnrin olóbìnrin ò mọ̀ ẹ́ rí tí ìbá ṣe ní wọn lọ sùn ọ̀rọ̀ tó kó sí wọn lábẹ́ kódà mo dá lẹ́yìn kó bá máa lọ gbọ́ kọ́rọ̀ kò lè sí ẹ̀wọ̀n ní mọ́lá táyà tàbí kò ní yá fẹ́ bó ṣe wà ní. Mọ́mí ẹ̀ fún mi 1 minute. Ẹ fún mi 1 minute. Mọ́mí ẹ̀ dẹ́kun tó ní ọjọ́ ẹ fún mi 1 minute. Lọ́yà Nàìjíríù ó máa rà rírà bó ṣe wá bí ni. Torí pé òwà pẹ̀lú wọ́n jẹ́ tó bú wa gbogbo iwájú ọbúwo tún wà nánú wá bí o máa ṣòfò ní Àbíkẹ́. Bó ṣe wá bí yẹn ó máa rà rírà ni kò dẹ̀ ní dáa fún ẹ. Ìwọ olórí burúkú olóṣì tap of TikTok kò ní dáa fún ẹ bó ṣe wá bí ó máa rà rírà ni. Àbíkẹ́ Ọláyínká ó máa rà rírà bó ṣe wá bí kò dẹ̀ ní dáa fún ẹ ó ní ṣe rere láyé. Ìwọ olórí burúkú alábòsí yìí ìwọ tó yẹ pé ò kí ń síbi nǹkan rí àfi bí ìjà àfi bí kọ́ máa ga fáìtì rẹ̀ ló máa wà kò ní dáa fún ẹ bó ṣe wá bí torí ẹ ti jọ bú wa dáadáa bó ṣe wá nánú wá bí yẹn ẹnu ẹ máa yà ni ògùn ló máa pa ẹ bó ṣe wá bí jẹ́ kí n fún ẹ tí màá ní blọọkù yàrá ìyá ẹ kó ò ní sá lọ kẹ kò ní dáa fún ìyá ẹ ó ṣe sá lọ olórí ìbò lè wà nánú síbí látàárọ̀ mo ti ń wò ó máa rà rẹ̀ ó máa parẹ́ máa yé ni mọ́mọ́ máa káàsì ẹ̀ ní àwọn olórí burúkú yẹn lónìí àwọn wèrè tí wọ́n jọ fẹ́ kúrò lọ́dún ẹ̀ wọ́n ń sá kọ̀ọ̀kan ni ilé àbẹ̀bọ̀ ṣe ń ṣẹ̀ṣẹ̀ ayéra gbogbo wọn fọ lórí burúkú fíìmì nìkan lẹ̀ àtàwọn wèrè àwọn ọmọ òfò tó kó tira àtàwọn sàǹgbẹ́ tó òfò tó kó tira àwọn yẹn lẹ́yìn àwọn sẹ́ẹ̀tì bó ti yín ti ta ẹ̀ lẹ́ẹ̀fẹ́ tó bẹ̀ máa wò ó a máa ṣe ṣòfin yín lára wò ó ẹ ṣe àrò pé ní wèrè ẹ máa mọ̀ pé wèrè gangan ẹ̀jẹ̀ ló wà kò ní dáa fún yín sẹ́ẹ̀ Ọlọ́run ṣe ó wà lẹ́ o ẹ bring it on. Ẹni náà rí pọ́pọ̀ wà láyé pọ̀ tán. Ẹ bring it on. Ẹ bring it on. Ẹ máa gbà. Ẹlẹ́sòfò lẹ́dàá ni. Ẹbí Sọ́lá ni ìsàngbẹ́ tọ́wọ́ jọ wà bẹ́ẹ̀ tọ́jọ́ fúnra wọn lẹ́pẹ́. Aláìlọ́ ni bí Sọ́lá dì tẹ̀. Wùmí làwọn ń ṣiṣẹ́ fún o kẹ́ ẹ ló fẹ́ para wọn mélòó rú yín. Àwa náà mọ̀ pé ẹ ti dàpọ̀ mẹ́rù ẹ ti dàpọ̀ mọ́ wà. Mọ̀ pé ẹ ti dàpọ̀ mọ́ wa ti pẹ́ Kàrímà àti Wùmí gbogbo orí ẹjọ́ wà ní àmọ̀ pé ẹ ti dàpọ̀ mọ́ wa. Ẹ wà jọ ṣẹ̀sìn ayé ni. Ìṣẹ̀dá Mohbad ò ní fi yín lọ́rùn lẹ̀. Bó ṣe ń jẹ́ ká ẹ̀ṣẹ̀ sí yẹn máa ṣẹ̀ sí kú ní sẹ́ẹ̀. Torí Mohbad ló fi yín ṣẹ̀ sí gbogbo èyí tẹ̀ ń gbàbọ̀dè fún ẹ̀rẹ̀ máa ṣẹ̀ sí kú ni. Ẹ máa rọ́ọ̀rẹ́ jáde láyé ní gbogbo èyí justice kò wá. Ẹ ní jẹ́yàn àwọn ọmọ yóò ní jẹ́yàn ẹ máa rọ́ọ̀rẹ́ jáde láyé ní tẹ̀ ń da gbogbo ẹ̀rú tẹ̀ ń da justice fún ẹ̀yìn ìka. Tẹ́ ẹ wà nínú òkùnkùn tẹ́ ẹ tafà sínú ìmọ́lẹ̀ ẹ máa ṣorí burúkú jáde láyé ni. Wicked people. Èmi lè wá yọnu sí ìwọ ẹ̀mẹ̀ ìyá Dòrótì ẹ̀yin lè wá dúró ọkọ̀ tó wà ní àyíká yẹn máa sọ ọmọ ní Dòrótì Dòró Búṣì. Ẹ wá bá ń pe adájọ́ àgbà gbogbo ẹ̀ padà yí wá gbá apá mi. Adájọ́ àgbà wá gbà láti dúró ọkọ̀ ìdílé tó wà ní àyíká láti wọ́n sọ̀rọ̀ yẹn. Ẹ máa sọ ọmọ ní Dòrótì ẹ̀mẹ̀ tẹ̀mí pápá ìyá Dòrótì. Tó lè pariwo tó oníwèrè bring it on. Bring it on. Ṣé o ti gbọ́ ìyá Dòró Búṣì? Gbogbo ọmọ Dòrótì Dòró fín Dòró fà Dòró fún Dòró kó sódò Dòró rárìnrà Dòró dààmú yín tí wọ́n sàwọn ọmọ tí ẹ lọ. Dòró sódò Dòró rìn lọ Dòró sunkún Dòró wá sórí tí kò tó wá sàgbà kò. Ọmọ àtìgbà ṣé wọ́n kú mi ni ṣé wọ́n kú mi ni. Mo ti ẹ̀ ní òtí ẹ̀ mọ̀ mọ́kàn tí ẹ̀ gbọ́kàn ní lẹ́nu wọn wọ́n kọ́ sí sọ́dọ̀ wọ́n bú yín. Ìyá ọkọ mi wọn ò bú yín. Wọ́n ò bú ta ni ojoojúmọ́ kọ́ náà ń bú yín èbú tí yín wá jẹ́ kínní mọ́ ní kí rẹ́jísítà lẹ́yìn lọ́dọ̀ wọn. kọ́sọ́mà dáadáa ni. Kí ló dé? A ní fún ẹ̀sìn ìlú ọ̀sẹ̀ ọlọ́pàá yẹn fi ṣọ́ọ̀bù àwọn yìí kẹ́ẹ̀kẹ́ kéjì system kí ẹ máa sí ilẹ̀ lómi. Wọ́n máa ń ṣe rẹ́kọ̀dù wọn fún mi. Mo ní lára ẹ̀ lọ́wọ́. Èbú ló dé kí wọ́n ní. Ẹ pé rẹ̀ kí gbogbo ayé gbọ́ kí wọ́n mọ bẹ́ẹ̀ yọ̀ ẹ̀dẹ̀ ń ṣorí burúkú. Ṣé tó níbi iṣẹ́ tó jẹ́ pé nǹkan ti máa délé bá ní màá mi bẹ́ẹ̀ ṣe ń ṣe fún mi ó ń dùn mí o. Ẹja máa play nǹkan tá à ń play lọ. Òye mú mọ́ra ni ó ń dùn mí o. Alẹ́ lè báyìí. Ẹni tó ń sọ pé ìlú náà ní ìyàwó mi ní táwọn àti wọn ní. Ó sọ̀rọ̀ ọkọ ẹ̀ náà, má jẹ́ ká gbọ́rọ̀ ọkọ síta náà, ọkọ tó bímọ fún. Ó sọ tó lè fi ẹ̀dá. Ìwọ tó ń sọ̀rọ̀ pé nǹkan sọ sórí ọkọ ẹ̀. Gbogbo obìnrin ló ní ìlàkọjá pẹ̀lú ọ̀rọ̀ olókùnrin dé. Kò
kò dẹ̀bi ẹni tó ń sọ yìí ọmọ tó bí láyé ẹ̀ the same person ló bí sí. ọ̀rẹ́ ẹ̀ Leo tó wá gbèjà níta èèyàn méjì ló bí wọn fún ṣe wà gbé ayé yín máa bàjẹ́. ẹ ń bọ̀rọ̀ bọ̀ ní ṣóyé ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ eégún aláré jẹ́lẹ̀ ọ̀rọ̀ sọ ní ẹni yín máa pa ẹ́ ẹnu ẹ̀ ó máa pa ẹ́. wọ́n dẹ̀ ti ní tí mi ti sọ fún ẹ àti ẹ̀mẹ̀ ipò kò lọ sanwó padà sanwó. ọmọ yóò ṣù tí owó yẹn fi wà lọ́wọ́ ẹ̀ tó fi ń lé ẹ kiri tó ń blọ́ọ̀kì wọn tán lè rí jẹ mọ́. aláyé bàjẹ́ sọ́ọ̀tì ẹ 300,000 kó nílé sọ́ọ̀tì ẹ 300,000 ẹ láwọn èèyàn lórí ìkànnì tó máa bá yín san ẹ̀yin ẹlẹ́bi àpọ̀dà dédé. mọ́mì mi ò ní kẹ́ má play nǹkan tẹ́ máa play. mọ́mì kí ló ṣẹlẹ̀ báyìí? mi ò ní kẹ́ má play nǹkan tẹ́ máa play but tẹ́ bá ti ń play àwọn kinní yẹn fún àǹfààní àwa tó jẹ́ wípé àmọ́bi tó wà akọ̀ wà on the fence ni kò àmọ́bi tó fì sí ẹ jẹ́ ká mọ̀ pé eléyìí o ẹni báyìí ló ń bá wí o irọ́ ló pa o ẹ jẹ́ ká máa mọ gbogbo kinní yẹn tó fi èyí. délé Démọ́lá Táíwò tí mo kó tán kó 200,000 fún lélẹ́yìí. ẹ̀ka wọn ló ń ju ṣọ́ọ̀bù ọ̀pọ̀ kan sí. ó yá owó ní owó ọmọ mi ẹni jẹ́jẹ́ tó wà lókè yìí. Meanwhile, no one knows tomorrow ló mọ̀ kò mọ mọ́ mi yẹn. no one knows tomorrow máa bọ̀ lókè. mo ń gbọ́ yín màmá mi ọ̀yá mo ń gbọ́ yín. ó ń fà wá sẹ́yìn mi láìkẹ́. àní mo ń gbọ́ yín mi ìfà yín sẹ́yìn. no one knows tomorrow ló mọ̀ kò mọ mọ́ mi ẹni jẹ́jẹ́. ó wá bẹ no one knows tomorrow kó bá òun yá owó lọ́wọ́ ọmọ mi ẹni jẹ́jẹ́. ìyẹn wá lọ forí gba owó yẹn jáde fún Démọ́lá Táíwò. òun ni Démọ́lá Táíwò ṣe gbọ́dọ̀ wọn lọ lórí pláfọ̀mù fíìmì wọ́n ṣe dáadáa ń bẹ̀. ok now wọ́n wá lọ gbogbo owó yẹn fún ó lóun fẹ́ ṣòkú ìyá òun yẹ kú kò yẹ èmi fúnra mi tí mo wà ń bí mo raṣọ fáwọn èèyàn lọ sí ibi òkú màmá ẹ̀ yẹn lórí pláfọ̀mù yìí mo raṣọ fún àwọn èèyàn lọ síbẹ̀. so that same person ìyẹn ni no one knows tomorrow tó sọ̀rọ̀ lọ́dọ̀ MFM nípa Leo ìyẹn ló wá ń bínú sínsìn ó wá gbèjà Leo. ṣọ́ọ̀rọ̀ mi ti yé ń sìn ó wá lọ sórí pláfọ̀mù fíìmì nítorí ó mọ̀ pé àwọn èèyàn máa ń bú wa ń bíbá ó wá lọ ń sọ̀rọ̀ lọ́hùn àwọn èèyàn wá advice ẹ̀ pé kó lọ sanwó yẹn padà kò ṣàlàyé fún wọn wípé odidi oṣù 4 ó lé lówó fi wà lọ́wọ́ òun tó ń lé kiri tó ń dènì tó ń dọ̀la. ṣé you understand? ìgbà táwọn máa wá dọ́dọ̀ tèmi ta ti ń sọ̀rọ̀ yẹn nínú gúrùpù tí a ti group call ta ṣe pẹ̀lú ìyá Mọ́jọ́lá Olúwa ìyá Mọ́jọ́lá Olúwa sọ pé ká dá owó yẹn láàrin ara wa a dá owó ò pé ṣé mi máa blame ẹni tó dá iye tágbára ẹ̀ ká ni dandan ni kó dá iye kan kówó fi lè pé ibẹ̀ nìyá yẹn ti dáhùn sísà mi lẹni tọ̀hún yẹn ló ti dáhùn pé mọ́mì ẹja lọ ọ̀tá ká lọ gbowó yẹn lọ́wọ́ àwọn èèyàn kan ràn wá lọ́wọ́ ṣé o fẹ́ mọ èèyàn tó sẹ́ni mẹ́sẹ̀gì sí mi pé ta ló ní owó yẹn yóò dárúkọ wọn di ọ̀la bẹ́ẹ̀ mi ṣe láìkí láti ṣe nǹkan nìyẹn ni wọ́n ń pè ní kéèyàn kó èèyàn láti rí. I'm not surprised. ọlá ọjọ́ kan yẹn ó máa béèrè lọ́wọ́ ìránṣẹ́kùnrin yìí. I'm not surprised. ọlá ọ̀sìn ìdárúkọ ẹ ọlá igbe àwọn tó wà ní sàkání mi wọ́n ní ọ̀tá mi lára rẹpẹtẹ lórí ọ̀rọ̀ owó yẹn pé ta ló ní torí àwọn fẹ́ mẹ́ni yẹn kó má jẹ́ ẹni tó ti wá sọ́dọ̀ wọn wá béèrè owó náà. bẹ́ẹ̀ ń tẹ̀. so náà ń sìn ó wá gbọ̀nà pílátífọ̀mù yẹn lọ láti bẹ̀rẹ̀ sí lọ bó wa ń bẹ̀. ọ̀nà tá a fi gbowó fún nìyẹn. òun wá dáhùn bẹ́ẹ̀ ó lóun dúpẹ́ lọ́wọ́ màmá Mọ́jọ́lá Olúwa ìyá Mọ́jọ́lá Olúwa agbowó sàkáǹtì wọn òun náà dá 20,000 tiẹ̀ o tòun sọ lọ́jọ́ yìí pé 20,000 làwọn ní táwọn máa fi sí ọ̀rọ̀ àkáǹtì wọn la gbowó sí kò ń ṣe tèmi ó wá gbọ̀nà plátífọ̀mù wọn ló lọ́rọ̀ jọ́ńbẹ̀ wọn ni wọ́n sọ pé èmi ṣe 70-30 because àjẹgbodò ni wọ́n wẹ́nu kúnra ayé tí wọ́n ti bàjẹ́ torí pé wọ́n sọ pé àwọn náà ń gbowó lọ́wọ́ àwọn èèyàn so wọ́n fẹ́ mú plátífọ̀mù mi mọ́ ṣe sí ìkìlẹ̀ ṣe yẹ yín sìn wọ́n fẹ́ mọ́dọ̀ mi mọ́ owó tí mo ti ń nájọ́ tí mo ti tán láìfù níbí báyìí ṣé èèyàn kan ló wá fún mi gbà yẹn ó pẹ́ wọ́n ní wọ́n sọ pé ìfẹ́ ló ń gbé plátífọ̀mù wa tó ń gbowó sílẹ̀ ìyá ọmọ kékeré tó ń sọ̀rọ̀ ní ìfẹ́ ìyá ọmọ ìfẹ́ tọrọ dàmọ́jẹ́ so mo wá sọ pé kó sọ fún ìfẹ́ kó gbé àkáǹtì receipt tó fi tán ìdówó òtíjọ́ tí mo ṣe ń sọ̀rọ̀ bí tí mi ò mọ̀ pé gbogbo eléyìí gan ti máa ṣẹlẹ̀ mo sọ́njọ́ yẹn tí mo ní pé tábà lówó tá à ń dá ó máa ń sọ̀pọ̀tì wá ń bíbà ṣóyé the last owó tá a sì dá ó sì bá wa dánú ẹ̀ ṣóyé yín
But owó ẹ̀ tó dá kókó ní síta síta. Mo fẹ́ rí ibi tó ti gbé ní 1 million sílẹ̀ ní platform yìí. Tí mo ti ń fi ṣe kínní. Láti 2024 tí mo ti tan live. Fún ara mi ni mo fọwọ́ mi ṣe giveaway wá. Látòrí ọ̀dọ̀ the music mo ti ṣe wá. Ṣóyé. Giveaway ni mo wá ní pé ká má ṣe mọ́. Ipe ká máa fi owó kún mọ́ra àwọn èèyàn tó wà láàrin wa tó ní ìdìrànlọ́wọ́. Ìṣẹ̀dá máa fi ṣe giveaway fáwọn tá a mọ̀ rí. Ẹ jẹ́ ká máa fi ṣe giveaway fúnra wa ká máa kó dọ́pọ̀. Ká máa kó béèyàn kan kó lọ fi bẹ̀rẹ̀ business. Ìyẹn ni mo sọ rí yìí. Ṣóyé. Bẹ́ẹ̀ ni mọ́mì. Ṣóyé nísìnyí. Ni labade sọ pé ká máa gbowó. Ká bá ti kówó jọ. Ká kó béèyàn kan kó lọ fi bẹ̀rẹ̀ business. Ayé máa dànù sí wọ́n ń ṣe giveaway níbi kan 10,000 20 ká máa dànù sí àwọn ìdọ̀tí owó kiri títì. Mo ti sọ sẹ́yìn bí báyìí. Ìyẹn la bẹ̀rẹ̀ tó jẹ́ pé the very first person tó wá máa fall into àkọ́kọ́ owó fún ó wá lọ jẹ́ ni tó ní emergency. Ìyẹn ni ilé ọkọ fi bẹ̀rẹ̀ ẹjọ́ rírò yìí pé tó lọ pe Àgbékẹ́ ìpé kíni. Ṣẹ̀yìn tẹ́ ti wà pẹ̀lú mọ́mì láti ìgbà kan ti dá platform sílẹ̀. Ṣé kò yẹ ká ràn yín lọ́wọ́ ẹni tí wọ́n mọ̀ rí náà lọ kówó fún? Ṣé understand? Gaslighting. Òun lówó yẹn dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ tó transfer owó sọmọ fún ẹsẹ̀ ní tọ̀hún. Ẹjẹ́ yẹn náà kọ́ bẹ̀rẹ̀ sí kọ́ fi bá mi jà torí ọmọkùnrin ta kówó fún yẹn. Ibi tó ti kọ́ bẹ̀rẹ̀ nìyẹn kó tó di pé àṣírí gbogbo wọn á tú síta. Náà ó wáyé kó sanwó ọmọ mi ẹni jẹ́jẹ́ padà. Á dá wọn léni, á dá wọn lọ́la, á dá wọn léni títí tó fi wọ 4 months. Tó bá ti wá di pé ọjọ́ mélòó kan tán máa bèrè owó lọ́wọ́ ẹ̀ tó dá, ó máa wá blọ́ọ̀kì wọn. Á blọ́ọ̀kì no one knows tomorrow, á blọ́ọ̀kì mọ́mì yẹn. Nobody ló lè ríṣì wọn. Later tó wá di pé ó dé orí ẹ̀mí wọn làwọn wá lọ pa mọ́lé. Wọ́n fi lọ pa mọ́lé nìyẹn. Kò ṣàlàyé gbogbo wọn yẹn. Wọ́n ló sọ pé ó kù ọjọ́ mẹ́ta kó ń sọ wọ́n yẹn lèmi wá béèrè fún owó náà láì. Ẹ̀yin imagine. Ṣé mo fàjẹ́mọ̀ ni tí mo fi wá sọ̀rọ̀ láì wá béèrè owó? Ẹ máa sùn tọ̀. Àjàdí pé kò ń ṣe gbogbo ṣe rí nìyẹn, ó máa là yẹ mọ́lẹ̀ Démọ́lá Táíwò. Ìkọ̀lé tó ti wá yẹn, mo léèyàn síbẹ̀ tí ẹ máa palẹ̀. Ṣé o understand? Ẹ̀yin ọmọ àbí ìpàbẹ́ olórí ibú olè dédé online. Ó wá lọ bẹ̀rẹ̀ lọ́rọ̀ ojú ọbú. Ẹgbẹ́ yẹn ló lọ́rùn lọ́hùn sí i tó jẹ́ káwọn tún ṣíjú sọ́dọ̀ wa tó bẹ̀rẹ̀ sí bú wa. Àná náà ṣe é. Àná àbí ìjẹta ló ló ṣe. Wọ́n sí live right now. Wọ́n wà live wọ́n stream wa. Wọ́n gbádùn yín. Ẹni wọ́n ṣe yóò kan lánàá pé ṣé ẹni wọ́n ṣe ẹni sùúrù mọ́ understand yín. O ti ń gẹ̀ tí ń sọ, wọ́n dẹ̀ tó wà live right now. Ṣé ìtò wọ̀nyí ọlọ́run sọ̀rọ̀? Ìyá yóò ṣe ẹ̀ṣọ́. Tẹ bá kú sí ẹ̀ṣọ́ yẹn wà náà. Èèyàn sọ̀rọ̀ náà. There's limit to human endurance now. You don't know. Ṣé kí ẹ̀ máa dákẹ́ fún búdí yàn? Láyé yóò ní dà. Ẹ̀ ní ṣe oríire. Olórí kò ní ṣe lọ́wọ́ Amẹ́ríkà. Wọ́n máa tọ́ 55 pounds, 10 pounds, 8 pounds. Ọkọ̀ wọn ti kọ́ mi tọrọ owó. Lọ́wọ́ rẹ̀. Ó gba 2 million. Àgbà ẹ̀rọ mi yẹn. Tí bọ́ǹkì tí kò ṣe dẹ̀. Ọmọ àgùnbà. Tí bọ́ǹkì pé òrò ọ̀rẹ́ sá sí sí ìbò sí. Wọ́n ti gbogbo nǹkan tó jáde lára ẹ̀ fúra. Wọ́n ti gbogbo nǹkan tó ṣe Ṣé ìyẹn ṣe kọ́ fẹ́ jà? Ẹ má wà á. Ìdè báwọn jà ń bì báyìí. Ṣọ́bìmọ̀ ni. Ẹ má sọ ọ̀dọ́ wájú ẹ̀ tó ní láyé. ṣọ́bìmọ̀ ni. Tó ní láyé. Bímọ lò ní parí ọlọ́run ti sọ àti kò bímọ. Kí á ní kókó tó jáde láti. Gbogbo nǹkan tó ní láyé. Ìdílé ẹgbẹ́ kí n náà sọ́lá kí n máa jẹ́ fún ọmọ ọgbọ́n ní olórí ẹgbẹ́ sọ́dídá lápapọ̀. Kò lọ́kọ́ mi pẹ̀lú mò ń rí omi mò ń rí o. Àwọn òṣèlú pẹ̀lú orí o. Ṣé ẹ̀sìn nígbà ọ̀dá tẹ̀ ni? Ó ní bí mísíkì ló wá sọ fún mi èmi fẹ́ pa òun. Ẹ fi bẹ́ẹ̀. Àtúnṣe kí ni ìtàn yìí ń bí? Ó fẹ́ǹsì lọ́jọ́ yìí, ó fẹ́ǹsì ó bínú gan. Àlẹ́ ẹranko làwọn ilé ìfẹ́. Ọ̀nà àwọn tó wọ́n lọ́sìkì, wọ́n wọ́n justice, wọ́n wí kẹ̀gà àwọn tó fi tó wà náà. Ẹ máa bẹ̀ ìtọ́ dẹ̀ ń dé. Èmi ò fẹ́ stream wọn, ẹranko làwọn eléyìí, ògo wọn ti tán àwọn ológo yesterday. Àwọn alágbàkọ àwọn for 2 million naira kéèyàn pààyàn láì fẹ́ràn ràgó. Ọlọ́mọdé ìran mi ó pààyàn láyé, èèyàn ló pààyàn táwọn akú tó pààyàn yìí. Ẹ̀yin ni ráàpù yín, ẹ̀yin ló lórí burúkú ẹ̀dá tẹ́ẹ̀ ní tẹ́fẹ́ gbèsè ayé yín ṣe lórí TikTok.
àfi kẹ́ ẹ mọ́ àràbù kẹ́ ẹ mọ́ wá fipá kiri kẹ́ ẹ ṣàfẹ́ ìjánu sí gbogbo tí wọn ò pè yín sí tí ó kàn yín lọ́wọ́ kàn yín lẹ́sẹ̀ tẹ́ bá ti ra dátà 50,000 fún yín èdè tó ti bá yín dáwó ra dátà tó ti ṣe àpá pété tí jọ ṣe láàrin ara yín kẹ́ wá sórí burúkú lórí TikTok lókù ẹ máa kẹ́kọ̀ọ́ sẹ̀ rẹ̀ ṣòfò ni. olórí burúkú ẹ sáà sọ fún olórí ibú tó wá rojọ́ lọ́dọ̀ yín kó san gbèsè òkú ìyá rẹ̀ tó bá fẹ́ kí iye òun sùn rí tó bá fẹ́ kí iye òun sùn rí nù kò tèmi ọmọ mi gbọ́ mi tó ti ń yáwó ṣòkù náà by force to ṣòkù mọ́mí kẹ̀pọ̀ ajé ẹ̀ka ọ̀bọ̀nà ṣé dandan ni òkú ni ṣé dandan ni òkú ṣíṣe ni olórí burúkú èmi wá wà ní òwèrè alákadá àárín yín àga ayé tí ò lọ́kọ tí ò bímọ tí ò ráyé wá kò ní dáa fún yín ẹ̀yin tí gbèsè ayé yín tí wọn ò lè fi tọrọ gbèsè ayé yìí ẹ lọ ṣèwádìí pa gbèsè ayé tèmi ẹ mọ̀ pé gbèsè ayé tó fi ń tọrọ láyé gbé mi kì í ṣe ẹ̀yin olórí burúkú táyé yín ti ta olórí burúkú ọ̀gá òṣùwọ̀n ọmọ sí ò lálàáfíà ẹ̀yin ìran òfò ẹ̀yin ìran júdásì tó yẹ pé lórí TikTok a máa padà sọ̀kò pa yín ni ẹ̀yin ìran ègbé ẹ̀yin ìran tọ́lọ́ ti fi gégùn ẹ̀yin ìran òṣì ọ̀gá náà á di òpìpì ọ náà lọ ogún kẹ́kẹ́ dá tírí ní ìyàn fún mi olórí burúkú ṣe àti 900 tó ní kọ́ dá fún ìwọ́n náà gbẹ̀dẹ́nu ara rẹ ló fi sọ bó ṣe náwó olórí burúkú ó fowó TikTok ó fi ra iPhone ó fowó TikTok ó fi ra èwo náà fi máa ń wo kiri ring light ìwọ tó dá tó ń ra ring light kó o tán náà 200 sójú rẹ ò mọ̀ pé bí ìwèrè náà ló máa jọ ní fíìmù kó o tán náà 1 million naira sójú rẹ bí ìwèrè ló máa jọ ìwọ tó dá ó tán fídíò mo wò pé wọ́n lọ́nà máa ṣàánú o ṣé tó ń búyàn lélẹ̀ ó má jẹ́ pé TikTok nọ́mbà lójú ayé tó bá pàdé mi bóòlù tiẹ̀ ṣe fẹ́ súnmọ́ mi dèkòdèkò fún fẹ́ bá mi sọ̀rọ̀ olórí burúkú bí lẹ́sà bí òsà àwọ̀lẹ̀ èèyàn máa ń wò bí fọ́tò mi àti fọ́tò ọ̀gá ìṣẹ́gbẹ̀ ara wọn káwé táyé máa mú ẹ̀yin táyé ti kọ̀yìn táyé ti ṣe sí ọ̀sọ̀rọ̀ yín yìí ẹ̀yin tó ti tán fún yín àwọn tó díẹ̀ tó sì ń wò yẹn sí yín oná wá ń wò ẹ̀sìn ayé tẹ̀ ń ṣe oná wá ń wò ẹ̀sìn ayé tẹ̀ ń ṣe oná wá ń wò ẹ̀yin olórí burúkú aláyé rúnrún bí aṣọ ọnú àgbọ̀n ẹ̀yin táyé yín ò dé ẹ̀yin olórí ibú ẹ wá sára yín jọ ẹ̀yin á ní àgbákò wá sára yín jọ àwọn yòókù yín dà látàárọ̀ tẹ̀ sí ń sẹ́ẹ̀sì lẹ́nu níbo làwọn yòókù yín wà látàárọ̀ tẹ̀ tí ń ṣe ẹ̀sìn lẹ́nu níbo wọ́n wà wọ́n ti rí pẹ́sìn ti dé ẹ wá wájúrò èrò lọ́dọ̀ láti sílẹ̀ ẹ wèrò tó wò dáadáa sí lẹ́nì ẹ bá léèyàn 600 lórí wọ́ àwọn gangan tó kọ 600 àwọn bíi 1.5 wà ní FYP tó ń wòran tábà parí iṣu ẹ mọ iye èèyàn tó ti wẹ̀ sí yín lẹ́nì ẹ wo bí ẹ ṣe ṣẹ̀ sí ayé wọ́n ń wò yín láwò súnpẹ̀ ń wòra yín láwò rẹ̀ rìn ẹ̀yin tí yín ti ta Mohbad ti kọrin àwọn títí wọn ti ta lọ kayabata gírígírígírí yìí wọ́n mi ò fún mi lẹ́rìn tí yín ti bàjẹ́ ayé yìí ti ṣàbáramálá ológun salmon fish mo fẹ́ fi jẹ kínní ó tóbi jẹ láì olùṣọ́ kọ́tẹ́ láàrin ní pè wáyé tí ẹ fẹ́ gbọ́ mi wọ́n fẹ́ ká yé yìí ta àwa lẹ́kọ̀ọ́ àìsàlàyé orun bíi ti ní. ṣẹ́rí Táíwò jẹ́ ìbọn tiẹ̀ ti kàgbá kò tiẹ̀ wàláì tó ráyè ẹ̀ gan kò lójútì ó lè àtijẹ àti imú ló bá dé o àtijẹ àti imú ló bá dé Táíwò dàda ní dandan ọ̀lẹ alápá máa ń ṣiṣẹ́ àtijẹ àti imú ló bá dé o àtijẹ àti imú ló dájú bọ̀bọ́ akíndìndìrín alápá máa ń ṣiṣẹ́ àtijẹ àti imú ló bá dé ó máa ṣẹ̀sìn ni ẹ̀sìn lórí burú ó ní wọ́n ṣe 30-70 kò ní dáa fún ẹ òfò ló máa ṣe torí nǹkan tí wọ́n ń ṣe nìyẹn nǹkan tí gbogbo yín ṣe nìyẹn ẹ̀yin náà lẹ́ bá yé Yọ̀mí jẹ́ olórí burúkú alárùdálẹ̀ ọkọ̀ típà ọ̀lẹ alápámá ṣiṣẹ́ ó ló kó nídìí ó kò bá ṣiṣẹ́ ò lọ́ta ní ọ̀dọ̀ àwọn àlìmáńjírì ó lówó lọ́wọ́ ó kàgbá kò nú ayé ó tún kàgbá kò lọ́dọ̀ ìyàwó àlìmáńjírì ó lówó lọ́wọ́ ó níṣẹ́ lápá lọ́ta ó kò díẹ̀ tó bá tó kò díẹ̀ tó lówó lọ́wọ́ wàá fi níláárí
ó kàn ń sórí burúkú náà láì ó lè àti bí àṣẹ ní gbogbo bá dé ẹ mú yọ̀mí ẹ bá yé yọ̀mí jẹ́ ẹ̀yin náà lẹ bá yé yọ̀mí jẹ́ ẹ̀yin lẹ́kọ́ lóko ẹ̀yin lẹ́kọ́ lè wájà lẹ́tùpọ̀ lóko wá mu àwọn olórí burúkú àti Leo àti Táíwò àgbà kò nílé tẹ́tẹ́ làwọn méjèèjì ó yẹ kẹ́ ti ẹ̀fẹ́ ra yín ọkọ̀ dìdìrì ìyàwó dáadáa ó ń bàlẹ́ àti Álímì mo ibi àbá Álímì làwọn mo ibi àbá Álímì dàda ń dídí ẹ bí ìṣara yín bá jẹ wọn bó ṣe wà yẹn olórí burúkú ẹni mọ́mì ṣe 70 party òfò ló máa ṣe Táíwò òfò ó tiẹ̀ ti ṣòfò náà ó ti kó ṣé mo jẹ́ bí wọn owó mẹ́rin la dáńdú báyìí olórí burúkú olóṣì ara ló ń bẹ̀rẹ̀ ara ń tẹ́ ni ó máa kàgbá kò ní òde ti gbélé olórí burúkú pẹ̀lú gbogbo ẹ̀rọ tó ta mọ̀ ẹ wá ní kí mọ́mí ẹ let it go báwo ibi ìbá ilẹ̀ tí máa gba lẹ́tọ̀ ẹ máa jìyà kú ni láyé yín ìwọ Táíwò ni ó máa jìyà kú ni wọ́n let it go olórí burúkú ẹ ó gba pílátífọ́ọ̀mù kan lọ ó ń lọ sọ̀rọ̀ ń bẹ̀ tó ó ní ọ̀rọ̀ láti sọ̀rọ̀ ó parọ́ tó yẹn àdàbí ó máa mú ẹ sórí àwọn bíbí wọn níkà lọ́wọ́ kan rẹ kọ́ ẹ̀kọ́ ká ṣe for 12 hours yóò máa bí ẹ Táíwò alágbàpọ̀ ó lè ọ̀lẹ alápámáṣiṣẹ́ aláìlérònú ara ga láti àyíwọ́ ó lè ti rí àgbákọ̀nà ó fẹ́ ṣòkú ìyá ẹ̀rọ lówó yá owó lójú àgbá ìyá mi ti ṣe pè fún ẹ̀sà rẹ̀ gbowó gbé wọlé wọ́n mi ìyá tó ti ṣe pè fún ẹ̀sà rẹ̀ tó rò bójú ìyá ẹ̀ já ó bójú ìyá ẹ̀ jẹ́ ó fi gbèsè ó fi ṣòkú òkú gan tí ó ti ń fìyà jẹ náà òkú tẹ́ pé bọ́n ṣe só lọ́wọ́ rẹ̀ tírítírí náà ṣe só lọ́wọ́ ó jìyà láyé ó tún jìyà lọ́run òkú gbèsè ayé ẹ bàjẹ́ ayé ẹ làbà ayé ẹ oorun jégéjégé bíi mọ́tò mọ́lù ẹ̀ tó ti gé dànù lóṣòdì kò ní dáa fún ẹ ó máa pòfo ni ó máa ṣòfo ni o ò ní rí bá ti ṣe òní rọ́nà gbègbà níwọ̀n Táíwò yẹn pẹ̀lú rọ́ tó pa yẹn ayé ẹ̀ máa bàjẹ́ ni gbogbo nǹkan tí mo bí ẹni jẹ́jẹ́ fún ẹ tó fi ń ṣépè fún ìyá yẹn ìwọ ló lè pè é forí ẹ gbé ó máa ṣe máa láàrin ni ó máa pàṣẹ ní mo ní pé ẹni tó ń jẹ́ no one knows tomorrow kò sí bí ó ti lọ mo ní ó dùn mí òun ló yẹ kán wọ́ nílé ayé ẹ̀ kò ní ṣerú ẹ̀ mọ́ kẹlẹ máa ṣe onídùúró fún yàn níbì kan at the end of the day ẹni yẹn kò ṣe dáadáa owó tọmọ Ìgbò oníráìsì tó lọ gbà lọ́wọ́ ẹ̀ tí ilé òun wọn lọ gbà lọ́wọ́ ọmọ Ìgbò oníráìsì pé tó rọrùn tí mẹ́ni yẹn ti pẹ́ ẹ bá mi bọ atáàpù ẹjọ́ wọ́n lè máa flag ṣé understand ó lè jẹ́ òun ló ń drop àwọn èèyàn ṣé lè believe mo ní no one knows tomorrow ló yẹ kó wọ́ ilé ayé ẹ̀ kò ní ṣerú ẹ̀ mọ́ máa lọ yá owó tí wọ́n ò ní lọ́wọ́ kò sí wàhálà Àṣàkẹ́ wọ́n lọ yọ owó olówó gba yàrá ìyàwó mo ní ó yẹ kí mọ́mì dì ẹ́ mú òun ló jẹ́ kó lọ fi ìyà jẹ ìyá oníyà ṣóyè yín sìn Ọlọ́run dẹ̀ máa san ìyà yẹn padà fún Ẹdẹ́mọ́lá Táíwò ó dọ́là àdàbí tó bá ti ṣe déédéé ó dọ́là àdàbí tó bá ti jọ́pọ̀ ọjọ́ mẹ́ta ló kù kó sanwó tàwa déédéé wá síta báwo ni mo ṣe mọ̀ tíbi ìgbà tó gbẹ́tẹ̀ tí ń jà kiri tí ọ̀rọ̀ yẹn fẹ́ máa di wàhálà láàrin yín náà pè mí náà fi fẹjọ́ ilé òsùn ibẹ̀ mo ti mọ̀ torí ẹ ṣe tán ni mo fẹ́ wà ní center everything ayé yín máa dojúrú ni ẹ̀ ti bá àánú pàdé mọ́ tí kì í bá ṣe àánú ni mo ṣe fún yín nìkan ló kù àdàbí yẹn máa bèrè yín kò sí kankan nínú yín tó máa ráàánú Ọlọ́run gbà òun lówó yẹn fi dí owó ẹ o dẹ̀ promise wọn pé tó má ti ṣòkú yẹ ẹ tán owó tó bá ti gbà ló máa kó fún wọn o dẹ̀ gbowó tán o mówó sílẹ̀ ó wá di kán máa lé ẹ kiri odidi oṣù 4 ló fi lé ẹ kiri ó máa wá blọọkù mọ́mì yẹn pa lórí owó ẹ̀ no one knows tomorrow tó tún pé ó blọọkù ẹ̀ pa the next thing ká máa realize náà ni àwọn yẹn realize wípé àṣẹ Leo ó wà lẹ́yìn ẹ̀ tó yẹ kó nǹkan dúró tì ní dúró ó tẹ̀ ti dẹ́ ẹ no one knows tomorrow lọ́rùn jù òun kan ní tiẹ̀ le jù nínú ọ̀rọ̀ yẹn níwà ìgbà tí wọ́n fẹ́ gba 600 bí 650 tó bá yá lọ́wọ́ Ìgbò ní ráìsì ṣé ló ń bọ̀ kiri àwọn ló support ẹ ló fi lówó yẹn gbà ó wá di tiwọn ó wá support wọn ó ní kébékébé lọ́wọ́ too much tó yẹ ó ní kébékébé lọ́wọ́ tó yẹ ó wá di pé wọ́n wá ń wá owó yẹn kiri mọ́mì yẹn dẹ̀ ní ìdòwò ẹ̀ pé òun mọ bọ̀bọ̀ yìí rí no one knows tomorrow òun ló kó wọn sí wàhálà yìí òun ló kó mi sí
ibẹ̀ mo ti dáhùn yìí pé ọwọ́ ní wọn sùn rẹ̀ ó yẹ kẹ́ ẹ lọ pamọ́ nù ilé ẹ̀kẹ́ gbọ́ aṣọ ọmọ lọ́rùn lójú àwọn fámìlì ẹ̀ òun ló yẹ kẹ́ ẹ mú dáadáa because báwo ló ṣe máa ní òun lè ṣe onídùúró fẹ́ anybody owó tí n bá ti lè fún èèyàn mi níyà ẹ kò sọ́gbó tó lè dá sí o ti ríyàn ó ti ṣẹlẹ̀ pẹ̀lẹ́ mi àti ti èèyàn ara mi fúnra mi rí òun wá 1,000 mo ní wẹ́ẹ́ èmi ò ní 1,000 Amẹ́ríkà yìí ni èmi ò ní 1,000 bọ̀dọ̀ èmi ní 500 tí mo lè fún ẹ mo fún ẹ ní o torí mi ní wá ya ní 1,000 kan kí wọ́n máa retí kó máa san kó wá di wàhálà ó máa padà di wàhálà ní bọ́rọ̀ owó ṣe rí nìyẹn kẹ́lòmíì tí ò mọ ìyá ara ẹ̀ torí téèyàn bá fi nǹkan bòyàn láti rí èèyàn máa ń dá padà níyàrí ni níyàrí bó bá máa inconvenient mi máa inconvenient ara mi láti dá owó yẹn padà lọ first a máa wá owó mi sọnà bòmí ọ̀rẹ́ ẹlẹ́lòmí a ní kí n sì sáré lò ná màá máa tún rí mi ìkà ló ń ṣe bẹ́ẹ̀ ìkà o ò lè sọ fún mi pé òkú owó yẹn ní pátí tó lọ́nà kí ló dé tó kówó lówó sílẹ̀ ìwọ wá jáde mo ò dárúkọ ẹ sẹ́nítì ó wá dé ó wá ṣe ìgbà tó wá bá mi nínú wọ́sọ̀pù táyé pé mo ti kówó tó wá béèrè fún mi wípé ọlọ́pàá 22 ẹ imagine kí ló ṣẹlẹ̀ jákò dídí ìlú ní ọlọ́pàá 22 iye báyìí la fẹ́ sọ fún wọn mọ́mì òun la ṣe ní ká pè yín kẹràn wá lọ́wọ́ ká ní mo ti kówó yẹn sílẹ̀ tó ní mo kọ̀ lọ́ba sísì mi pé òjé ṣé báwo ni òjé náà bá bu ọ kíní kan lọ́ba tí máa ń tọ́. òjé marina kẹsẹ̀ má gúgò kẹsẹ̀ fi gan ó lè òjé marina ló fẹ́ lò. òjé marina ló fẹ́ gbélé mi lọ́wọ́ tó yẹ yín sìn mo tún wà ń bẹ̀ ó rí pé yóò tún yọ ló tún gbẹ́rù mi ìdè ló sọ pé ó ìyàwó ẹ̀ lóyún kò tí ì ra nǹkan ọmọ ẹ gbà mí ṣé èmi mo fúnyàn lóyún ni mo wá wò lọ́kàn mi pé bọ́bọ́ yìí ò wà rí mú sòṣà kò tiẹ̀ tí pé 1 week tá gbowó fún ẹ and you're going back and forth nínú kí lorúkọ ẹni WhatsApp mi tí kì í bá ṣe pé ọ̀rọ̀ nǹkan tó dà wá pọ̀ tó fi di pé o dẹni tó wá di ipa gbowó fún ẹ o bá má mọ nọ́mbà mi náà it was because of that ló jẹ́ kó mọ nọ́mbà mi torí pé mò ń tà láti bá yín yanjú ọ̀rọ̀ kó má di wàhálà. ibẹ̀ ni tí mama tí tún jáde tí mama tí sọ pé onílé náà bá wọn jẹ 300,000 tàfi wá sórí ìkànnì táwa gbowó yẹn lẹ́yìn táwọn fúnra wá da láyé ara wa nínú gúrùpù yẹn o tá a ti ń sọ̀rọ̀ nínú gúrùpù yẹn o adakò pé ni ṣé mo kọ tí mo lò ṣòwò owó sáàpọ̀ anybody tí màá ṣe sọ pé dandan wọ́n gbọ́dọ̀ dá pé a lè wá ta ẹ fẹ́ mọ iye èèyàn tó wọ́n gbọ̀n dí mi jẹ̀lẹ̀jẹ̀lẹ̀ ni tó ń bi mí pé tálẹ́ńtà ń kówó yẹn fún tálẹ́ńtò ni a fẹ́ dáwó yẹn fún mo ò sọ nítorí pé a fẹ́ fi ṣe nǹkan àṣírí ni kò ń ṣe nǹkan tá a fẹ́ wá gbé síta inú mi dùn pé ẹ̀yin náà lè gbéra yín síta ń sìn táṣìírí yín fi tú sí títì ẹ láwọn èèyàn tó pọ̀ ẹ lọ bí wọn àwọn tẹ́ ń gbèjà yẹn ẹni kọ́ bá yín sanwó yẹn onílé mo mọ̀ kó wà lẹ́fíwáìpì òun gbọ́ mi ó ti ṣe torí mo sì máa play tiẹ̀ náà ẹ dá owó yẹn padà bí wọ́n ṣe mọ̀ fíìmì àti ẹ̀mẹ̀ ó ní kẹ́ ẹ dá owó olówó padà ọmọ tí náà dá sí ó ní kẹ́ ẹ dá owó yẹn padà ẹ jọ̀ọ́ ẹ dá owó yẹn padà sínú àkáǹtì ìyá Mọ́njọ́lá Olúwa àkáǹtì ẹ̀ lálù ṣẹ́ni bẹ́ẹ̀ ṣẹ́ni wọ́n ní they told olórí ẹbí today that Mummy Phillips is 70-30 can you imagine torí mi mọ nǹkan tá à ń ṣe bí tí mo ṣe 70-30 ẹ̀mí ló la dáwó ń bíbà ó lò sí tàbí ṣóyé ẹ̀mí ló la dáwó ń bì kí ló tẹ ní kọ́dà padà sọ́dọ̀ Mọ́njọ́lá Olúwa. inú àkáǹtì yẹn ni wọ́n ti gbà á kọ́dà padà síbẹ̀. Mọ́njọ́lá Olúwa máa fún yín padà ẹ má bínú o. ẹ má wọrí ọmọ àtìwà ẹ má wọrí ẹ jẹ́ kó tẹ̀ kọ́ dá padà síbẹ̀ lọ kí Mọ́njọ́lá Olúwa pè mí kó sọ pé wọ́n ti dówó yẹn padà sínú àkáǹtì òun. tọ́lọ́ náà lè bá wa ṣe kó jẹ́ pé Mọ́njọ́lá Olúwa náà ń gbọ́ wa. àwọn náà máa wà bí ẹ má bínú o èmi kàn wò pé tó kó má lọ pé ẹ máa sọ pé bọ́sì kan la máa tún pè yín jáde ní o. àwọn yìí àkáǹtì wọn ni wọ́n gbowó yẹn. She's still my sister. ó yẹ èmi ò ní mọ̀ ẹsẹ̀ sísá èmi kàn jẹ́ kó yé wọn ni kó má lọ náà. ọ̀rọ̀ níjẹ́ nìyẹn ìjáàtì kan tí mo lò wọ́n. Mọ́njọ́lá Olúwa Mọ́njọ́lá Olúwa. òye yé ọmọ àti bàjẹ́ màá ní kó na kò ṣe nǹkan kan kọ́ dá padà sínú àkáǹtì ẹ̀. tó bá wá láyé látọkùn mi màá ní kó lọ ṣe bó ṣe fẹ́
it's none of their business. Kọ̀kọ́ dá owó yẹn padà síbi tó ti gbà á. Torí tí bá fún wọn ní àkáǹtì ẹlòmíì tá à ń lòun sí i, kọ́ dá owó yẹn padà síbẹ̀. Wọ́n lè tún sọ pé wọ́n sọ pé mi náà àkáǹtì ni wọ́n máa ń transfer owó sí. Jẹ́ àwọn bíbí ìgọ̀. Ayé wọn ti làgbà. Irọ́ ti wá ìlú wọn jẹ́ wọ́n ṣe wà nìyẹn. Mọ́mì, ṣé ẹ rí pé àtọ́nílé o àti wèrè Táíwò aṣọ yín ń pọ̀ ní bí àparò torí rọ́lẹ́ náà sọ. Orí yìí ti dàrú ẹ̀yin méjèèjì. Orí yìí ti dàrú mo tútù sọ. Ẹ̀yin méjèèjì 70-30 alájà yìí tí wọ́n ṣe wá fún ìfẹ́. Ó dẹ̀ kó orí yìí ti burú. Orí yìí ti dàrú. Àwọn kan tó ń ṣe é, ó lẹ̀ ń sọ. Mọ́mì ò ṣe rí. Wọ́n ṣe 70-30 yẹn, wọ́n ṣe rí láyé. Kò sí nǹkan tó jọ bọ̀, irọ́ lẹ̀ ń jọ. Ẹgbẹ́ bá fọ́ sí ìyá oyè àwọn tájọ ń pín owó. Ẹ̀mí ló la gbowó fún yàn bíbá yìí. Mi ò pa tí gbowó fún yàn mẹ́ta lórí platform. Àwọn alágbàkó tí tó ń pọmọ rẹ̀ bá lù ú. Ṣóyé ẹ̀rí wèrè tẹ́lẹ̀ náà owó tí wọ́n wá gbà. gbé London. Ẹlẹ́ẹ̀kejì owó tá a gbà. Ẹlẹ́ẹ̀kẹta owó tá a gbà. Òun lówó dámlọ́gì tá a ti kó fún un. Because owó yẹn kò lọ fún àkótó kankan. Wọ́n lè ṣàtìlọ́ pàǹsì l'Amẹ́ríkà ni. Kò yé mi o. Èdè ní wọ́n fún mi 50 pounds tó èmi ò mọ ẹ̀rọ bẹ́ẹ̀ fún mi lówó dọ́là ní ẹkún mi o. Àti ìgbà wọ́n bá tilẹ̀ ẹgbowó náà nìyẹn. Èmi ò tiẹ̀ wá sí ìgbà pàǹsì yẹn náà mo fi ń kígbe ní ìsìn pé dọ́là mo fẹ́ omi ò fẹ́ pàǹsì dọ́là mo ná. Lóye àná pàǹsì ń bí dẹ́yà bàbá ń ná l'Amẹ́ríkà. Ibi tó ti ṣe àbógi nu. Lóye yín sè. Wọ́n lọ́wọ́ wa káwọn tó máa ràn wá lọ́wọ́ lè dìde. Bẹ́ẹ̀ ni Yorùbá àti ìdèbí ta fẹ́ nínú ayé. Wọ́n ti jù bẹ́ẹ̀ lọ, wọ́n lè ṣiṣẹ́ ìrànlọ́wọ́ fún wa. Wọ́n sì ní pé àwọn aláàánú ni àwọn tó ti ń ṣàánú mi aburú ò ní ṣe yín ẹ̀ ní dààmú ní ayé. Àwọn tí wọ́n mọ aráàánú gbà ní o lágbára Ọlọ́run. Dọ́là pọ̀. Nígbà tí mi kì í ṣe alákadé, ìbálákadé ọ̀gá yín ló jáde polówó lòun. Ṣé mo jáde polówó ni mí ni? Mo ràánú o. Ẹ̀yin ni ẹ̀ní ràánú gbà láyé yín. Èmi wà á ná pàǹsì dọ́là mo fẹ́. Ìwọ ọmọ tí. Àṣejù ní pàǹsì. Àṣejù ní pàǹsì mọ́mì. Mọ́mì àṣejù ní pàǹsì dọ́là ti wà òkè. Àbí? Náírà gan wà òkè. Bọ́tà lè tètè ní ásẹ̀tì títa lè ná nìyẹn. Àbí? Àṣejù ní pàǹsì mi ìgbé London Amẹ́ríkà ni mo Why gbé o. gbogbo yín act stupidly? Like ọmọ tí ò ní wọn. Àràbù wèrè, àwọn àràbù ó ṣíyé. Mọ́ tẹ́lẹ̀ fi búyàn. Àwa táàbù gá àkọ́kọ́ búra wa kẹ́ tó bú wa ìyẹn tún kọ́. Ìṣẹ̀ wà lórí pátfọ́ọ̀mù wa ní sẹ́mọ̀ nǹkan tá a ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ máa ń ranjú wa ni. Ọ̀gá yìí ṣàti ní kẹ́ ibi tí ìyọ̀ bá ń ṣomi sí, ibi tí ìyọ̀ bá wà ló máa ń ṣomi sí, kẹ́ kórì burúkú yín lọ bá fọ̀ ṣẹ̀bọ́n ọ̀gá yìí ti ní kẹ́ dúró sí ẹgbẹ́ jẹgẹdẹ kílẹ̀ ń wá bíbí báyìí. Àwa náà wọ́n ti sùn jà lóò ní fún yín kí ìfẹ́ máa fàyọ̀ gbà. Gbogbo kí ìfẹ́ fún yóò wá bí yín. Àdàbí máa ń mú gbogbo yín kọ̀ọ̀kan ẹ̀yin olè alápámá ṣiṣẹ́ olè. Ṣé ọmọ tó ti fọ́ ní expert ló tó máa dárúkọ mi? Gbogbo àtẹ̀kọ́ tí gbogbo yín wà bí mo ti sùn lọ́wọ́ yín lọ́wọ́. Ẹ jẹ́ ká jọ. Mo ti sùn lọ́wọ́ yín lọ́wọ́ bí ìfẹ́ àfi mo ṣàgbọ́mọ àti bọ́mọ àti bá kí ló dé. Wọ́n lè rántí lẹ́yìn rí mi, wọn ò ní rí yín mọ́ tọmọtọmọ o. Láṣẹ Èdùmàrè. Àṣẹ́gun. Mi ò dẹ̀ bá yín náà mi ò ta sí yín dandan ní. Ẹ̀kọ́ òun lẹ́fọ̀ọ́ láwo. Ẹ sábọ́ọ̀dù Ẹ̀kọ́ òun lẹ́fọ̀ọ́ láwo bẹ́ẹ̀ náà kó ṣe tiẹ̀. gbogbo ṣóò wà ń bẹ̀ tó ti ṣe ẹ̀sìrìmù wọn. Àfàwọ́ àfìjà ọkàn yóò ní balẹ̀ tẹ́ fi jáde láyé. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Lágbára Ọlọ́run. Ẹni ò rí rọ́dà tó ń ṣe yìí mi ò rí rí. Lórí ikú ni yín ni ọ̀gá ò lọ́pọlọ àwọn ọmọ sẹ́nu ò ní làákàyè. Àwọn dà. Ọpọlọ gbogbo yín jọ wá dorí kodò. Wọn ò ní nọ́mbà, wọn ò ní lógò. Àwọn dà. Ò ní lógo. Àwọn pàǹtí ẹ̀wà, àwọn Everybody ló sọ̀rọ̀ ṣàkóso. sí yín. Ẹ kò dédé kò bẹ̀rẹ̀ ìjà for no reason. Ẹlẹ́ni tó rí sí yín o. Ọlọ́run rí bẹ́ẹ̀ gbóhùn mi látẹ̀kọ́ bó ti sùn náà. Ohun alájà tó kàn ń bléèmù mọ́mì, ohun wà yẹn ló jí mi, mo fi ní kí ló ṣẹlẹ̀. Ẹgbẹ́ mi ìdásí mi ti sùn lọ́ńtẹ̀ mi, mo ti jẹ ráìsì àti vegetable tán, mo ṣe sàláàdì sí àti bàbá chicken. Èmi ti sùn, ibi mo ti jẹ sí ló ti ó ti sùn náà. Mọ́mì. Àwa ẹ̀jẹ̀ ayé ọ̀gá gbà. Ó ti pè mí o, ó ní pé kí wá bò ń ṣiṣẹ́, mo ti lọ síbi iṣẹ́ o. Ṣé ti rí ayé yín máa àbà tí yín máa pa? Mi
tí ìdè máa fún yín jẹ́ kí n tó wọṣẹ́ ní fọ̀ ṣé lórí burúkú ni yín ṣé lórí burúkú ni yín ẹ̀yin fẹ́ẹ̀ ní sẹ́ẹ̀ ní olórí burúkú wọ́n fi yín padà láti ẹ̀yìn ṣọ́ọ̀ṣì kiri. Onílé Ámbàlì Táíwò Gàmbàrí ọ̀lẹ́tẹ̀ láàfà tí yín máa làbà máa fẹ́ kó máa bá tí yín jẹ́ pẹ̀ lọ́rọ̀ ẹ̀ ní sóríire ẹ̀yin méjèèjì 70-30 tí ìran yín ṣe yẹ tẹ wá fẹ́ tẹ́fẹ́ forí mọ́mì tẹ́fẹ́ fi sí yẹ ẹ̀ ní jèrè ẹ̀ ní fèrè jẹ́kọ̀ olórí burúkú ni. ẹ ti gbàgbé pé àwọn náà ló sọ fún Mọ́ńjọ́lá àwọn ni mo gbọ́ náà ló sọ fún yín pé tó bá ti ń gbowó lórí platform ẹ̀ wípé kó máa fi ṣe 70-30 wípé kó máa yọ commission bẹ́ẹ̀ pé kó máa yọ commission bẹ́ẹ̀ wípé bí Lati ṣe máa ń ṣe nìyẹn àwọn ló sọ bẹ́ẹ̀ o àwọn ló wà lára Lati yẹn tó rojọ́ ara àwọn fáàmì ẹnìyẹn o kẹ́rẹ́ àwọn èèyàn ìkà àwọn ló sọ bẹ́ẹ̀ fún Mọ́ńjọ́lá Olúwa tí Mọ́ńjọ́lá bá fẹ́ gbọ́ta á sòótọ́ ọ̀rọ̀ yẹn pé nǹkan tí mo sọ òótọ́ ni àwọn ló sọ bẹ́ẹ̀ fún o so dájúdájú àwọn làwọn gan lọ kọ ní ìkọkúkọ wọn ò dé sòótọ́ yẹn síta ìgbà tó wá ń bú obìnrin yẹn lórí owó ń sìn ìgbà tẹ́mi gan wà lọ́dọ̀ platform Lati lọ́jọ́ yẹn tó ń sọ àwọn kọ̀ọ̀kan rú mi lójú ń bẹ̀ bíkọ́ mi ò gbọ́ tẹ́lẹ̀ mo ṣètún wá ń gbọ́ ni mo fi sọ wípé ojú náà sọ ogun ilé ìfẹ́ mi ẹ understand àwọn èèyàn ló tún padà wá rojọ́ àwọn ló sọ fún yín pé tó bá ti gbowó kó máa yọ ń bẹ̀ òun lọ rántí ibi tó ti gbowó fún ìyá Leo tó jẹ́ pé mama tí ló lọ bá sọ̀rọ̀ pé wọ́n ti yọ pàṣẹ tí wọ́n ń bẹ̀ níwáyé ó wà lára àwọn tó ń gbowó yẹn tó ń dọ̀pẹ́ owó yẹn bí èmi ṣe gbọ́ lọ́wọ́ ló sọ̀rọ̀ mọ́rọ̀ wọn táìmù yẹn ní ìṣàsìn bẹ́ẹ̀ ni mà ṣóyé ẹ̀yin ló ṣe ṣe ìkàlẹ́ gbogbo nǹkan lọ́wọ́ ló sùn mọ́rọ̀ tẹ́ dákan ló jẹ́ rántí gbogbo tó nílé sọ ìgbé pàtẹ wà ní gbogbo òun mọ̀ pé báwọn mọ̀ pàwàdà lẹ́ ń ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ̀yin onílé mo fẹ́ kí sí ní o onílé àárọ̀ máa jọ sùn ní o mo ti ní máa béèrè tó lé mi ò mọ irú àwàdà wo ni. ẹgbẹ́ Yorùbá kan tí mo sọ bẹ́ẹ̀ yẹn òun ń tẹ̀lé Yorùbá kan ẹ̀yà bínú mo fẹ́ sáré clear àárín yẹn bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ṣe mà. bẹ́ẹ̀ ni tó láwọn èèyàn wà bí káwọn èèyàn gbọ́. Yes, nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn was lẹ́yìn ìgbà tí onílé ṣàlàyé pé màmá tí pé mi ìfẹ́ máa dárúkọ mọ́mì yẹn sí ọ̀rọ̀ pé àwọn mọ́mì yẹn pé wọ́n ó ti lọ sọ̀rọ̀ lọ́dọ̀ àwọn kòfin nǹkan kan pé ó ti lọ bà òun jẹ́ níbi and all that. So gbogbo báyẹn dẹ̀ nílé màmá tí ti sọ fẹ́mi àti Leo wípé mo fẹ́ ká bá onílé jà ká má fi wọ́n ti sọ̀rọ̀ pé màmá tí ní kẹ́ ẹ múlẹ̀ ẹ sá sọ gbogbo ẹ̀ bó ti ẹ̀ jẹ́. mo ti sọ́nà lọ́jọ́ yẹn. Èmi ẹ bá mi gbogbo ẹ̀ náà tọ́ nínú gúúpù tá a ti parí ìjà yẹn. Gbogbo ẹ̀ náà ni wọ́n now ètò bí ti Ìkọ̀lé àti ètò bí ti mama tí ti kọ́kọ́ sọ fún mi àti Leo initially ó pè wá pẹ̀lú Westo ó gbé wá sórí call pẹ̀lú Westo èmi ò tẹ̀ mọ̀ pé Westo ló wà lórí call because mi ní any association pẹ̀lú Westo mi mọ anybody so bó ṣe gbé wá sórí call lọ́jọ́ ẹ̀ máa ní who is this person ta ló ń sọ̀rọ̀ yóò ṣàní pé ká guess mo ní wo mi good at guessing jàre so mo dẹ̀ mute lọ́jọ́ yẹn so ó dẹ̀ sọ̀rọ̀ ló fi sọ̀rọ̀ kí ni problem owó tó fúnra ẹ̀ ló post kí ni ẹ̀ sórí WhatsApp wípé my child take care of yourself you know your mommy love you I'm doing everything because of you nǹkan tó post yẹn ló bá mi lẹ́rù tí mo fi lọ pé Leo pé irú post wo ni mama tí post yìí pé kí ló ṣẹlẹ̀ sí mama tí please check on her ìwọ wà ní gbòòrò ní side ibi tí mama tí wà ọ̀nà tèmi ó jìnnà nǹkan tí mo rí yìí ó ń bá mi lẹ́rù then that was when we put the call through her èmi gan ni mo kọ̀ pé ó dẹ̀ wà bẹ̀rẹ̀ sí ní sùn. èwo ni jẹ́ kan fọ jẹ́ kínní kan àti mama tí ìtàlẹ̀ òsà ni. ẹ máa gbọ́ mà ẹ ó máa yẹ yín. kí ló ṣe ń gbà yín fẹ́yìn fi rò kó fẹ́ parẹ́. èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí post right up ẹ̀ lórí status ẹ̀ ni mo rí. ọmọ àti mo ẹ sábà tún jẹ́ máa padà torí mo dá lólú ẹ. ẹ ní sùúrù mà ẹ máa gbọ́ right up ẹ̀ lèmi rí nígbà yẹn ní orí WhatsApp wípé kí ló dé tẹ́ni máa kọrú nǹkan báyìí sí orí WhatsApp ẹ̀ wípé kéèyàn wà frustrated àbí èèyàn fẹ́ ṣe rẹ̀ léṣo fẹ́ pa rẹ̀ so ìyẹn ló wé èmi tí mo fi pè é mo dẹ̀ pé Leo
bí mo dẹ̀ ṣe pé Leo nígbà yẹn pé kí ló ṣẹlẹ̀ Leo lóun máa pe Mama T and nígbà tí Leo máa pe Mama T tajọ máa pe mo ní Mama T this is not the end of the world o ó ṣàlàyé àwọn ẹnìkan màmá kan tó ń jẹ lówó nǹkan kan bẹ́ẹ̀ mo nílò o nítorí pé torí o jẹ lówó kó lọ parẹ́ o rárá o rántí àwọn ọmọ tó fi sílẹ̀ nígbà tó bá parẹ́ mo ṣáà advice ẹ̀mí fẹ́ máa prolong matter mo ṣáà bá sọ̀rọ̀ nígbà yẹn as sisters then mo dẹ̀ sọ fún then Leo dẹ̀ wá lọ sí ilé ọ̀dọ̀ ẹ̀ nígbà tí Leo lọ Leo pé mi ò ní àkótọ́ ní nǹkan tí Mama T ń sọ o mood tó ń bá Mama T kò fà kó ìfọnu lọ́jọ́ yẹn kò jẹun pẹ́nu ẹ̀ dry ó kọ̀ kò jẹun ló fọ́ọ̀sẹ̀ gan kó jẹ díẹ̀ lọ́jọ́ yẹn ìyẹn lọ and thereafter ni wọ́n pè wá tó sọ fún wa wípé kò fẹ́ ka onílé ṣe mọ́ mo wá ní wá ètò fi ní ká má bàa onílé ṣe mo fẹ́ béèrè ojúṣe onílé wọn ṣọ̀rẹ́ mi wọn kì í ṣọ̀tá mi èmi àtònílé ò kì í sọ̀rọ̀ èmi àtònílé ò mọra wa rí so wá ètò fi wá sọ wípé kí n má bò onílé ṣe nígbà tí ìwà rìn wà tónílé tó ń dán more that you guys are friends. I know you. We're close. No. Wọ́n fẹ́ ra o. Wọ́n fẹ́ ra. Rọ́jìnà jọ́ fún mi. Mi ò mọ̀. Bó ṣe rí nìyẹn, òun ṣe ń ṣìtẹ̀ láàrin wọn. Ó wà down to earth like ó ń play pẹ̀lú wọn. Plainly nínú ẹ̀jẹ̀ rí. Wọ́n lè fojú ẹ̀ láàrin bó ṣe wà yẹn. Àwọn ìka. Mo bá ní ipe okay, ipe náà tó dẹ̀ ti rí báyìí. Mo ṣáà mute for long hour lórí kàn yẹn. So Mama T wá sọ fún mi pé ṣé speech ni ṣé no one knows for ṣe speech ṣá cause bó bá yẹn sọ̀rọ̀ kò sọ̀rọ̀ mo àwọn mute WhatsApp mo ní rárá o bí ṣe speech mo ní because you and mo ní mi ò mọ ibi tẹ́ ti jọ bẹ̀rẹ̀ tó fi wá sọ pé ká máa bá onílé jà ká máa bó nílé ṣe èmi ò gbọ́ onílé jà o mi ò onílé ṣe so lẹ́yìn ìgbà tó wá sọ bẹ́ẹ̀ yẹn tán ló fi wá nílé ẹjọ́. It is only you people I have now. I don't have anybody, just you and Leo. Lóòótọ́ òun ò mímí dáadáa o. Leo ló ń mọ̀ dáadáa, Leo ló jẹ́ ọ̀rẹ́ o. Pé bọ̀ tèmi sìn àti pé ìkẹta wípé kinní kan kájọ ká promise òun ká múlẹ̀ wípé àní bá onílé ṣe ẹni àní kí àní bá sọ̀rọ̀. That was when I now said no. Mi ò ṣe, mi ò bẹ gang fight, mi ì bẹ bẹ́ẹ̀ ní kankan jà. Ìwà tó nílé lẹ́jọ́ ń jà, I'm not going to fight him. Mi mọ̀ wọ́n rí náà tí n bá rí anywhere máa kí wọn wáyé tó máa ní kí n máa bá wọn jà for no reason ẹni tí ò ṣẹ̀ mí no kí lè ṣe bẹ́ẹ̀ tí ò rò mí so ó dẹ̀ kọ́ déédéé ní kí n máa bàjẹ́ torí pé wà tí wọ́n ti jọ ní issue no mi ní ṣe bẹ́ẹ̀. Ìyẹn náà wá ní pé ṣo ti gbọ́ báyìí ilé ò wá ní ṣo ti gbọ́. Wọ́n mi kò fẹ́ tọrọ ẹ̀yìn tó ń ṣe máa ń fi sọ̀rọ̀ ẹ̀. Wọ́n dàgẹ̀ bàjẹ́. Tọ́lọ́wọ́ ní pé ọmọ wọ̀ rí o. Ilé ò wá ní pé àṣẹ. Wọ́n lè jẹ́ sọ̀rọ̀ rẹ̀ níjọ́ mi, á kọ Mama T sórí show ni. Gbogbo wọn la máa wá lórí pé ṣùgbọ́n nǹkan tí Leo sọ. Leo náà wá ní no pé òun ò ṣe o pé àlèbó onílé jàǹdà onílé òṣè wa. That was how we ended that thing. Mo dẹ̀ rí pé lẹ́yìn ìgbà yẹn láti jọ sọ̀rọ̀ yẹn mo rí changes nínú wa Mama T. Mo rí pé bí Mama T ṣe ń ṣe like Mama T ò rí nípa mi ṣe tí bá rí gan ní orí TikTok tí bá bá sọ̀rọ̀ tí mo tàgẹ̀ kò ní dá mi lò dáadáa gbogbo kí ni ẹ̀ ṣáà ti ń lọ bẹ́ẹ̀ nígbà tí mo tún wá pé mo tàgẹ̀ kò ń dá mi lò mo kàn wò pé kí ló ń ṣẹlẹ̀ I just left I left mi kí mọ́ mi ṣe kankan ti gbà táwa lọ sí hangout tí a fi lọ sí Lagata fi wá yẹn a lọ sí hangout yẹn nígbà tá a lọ sí hangout yẹn ó ṣe bí ẹni tó ṣe mọ́ mi ó béèrè lọ́wọ́ mi ó ní kí n wọ aṣọ tó ń wọ aṣọ yẹn wà òkè pé ṣé mo mọ̀ pé òun ò kí n wọ irú àwọn gáùn báyìí irú àti ìbá nǹkan kan ó ṣàṣeré lọ́jọ́ yẹn níbẹ̀ oníkálukú dẹ̀ lọ́ọ́ ibẹ̀ náà lòun àti Leo ti bẹ̀rẹ̀ ìjà wọn tó ti jà tí mo tún bá wọn parí ìjà nínú rúùmù táwọn yẹ kémi àti Leo sùn sí lọ́jọ́ yẹn ibẹ̀ ni mo ti bá parí ìjà tí mo ní pé Mama T take it easy Leo ìwọ náà ó ní rárá ó disgrace ó ní pé Leo sọ pé òun sọ̀rọ̀ bí agbèrò ó ní náà kò ń ṣe pé bó ṣe mí nẹ̀ ní ó ní rárá ó ti máa ń sọ òun máa ń kẹ ohun sọ̀rọ̀ mo ṣáà bẹ̀bẹ̀ mo dẹ̀ sọ fún àwọn méjì lọ́jọ́ yẹn mo ní ẹ̀yin méjèèjì ni mo wà láàrin ẹ̀ and God should judge me tí n bá ti ṣe anything láàrin ẹ̀yin méjèèjì yìí mo ní because ẹ ti jàjàjà gbogbo àtàlọ́ sọ́dọ̀ and disturbing ẹ̀yin méjèèjì náà lẹ́ ń jà ọ̀tọ̀ ní Mama T máa nílé ò ṣe bó ṣe yẹ kó ṣe ó ti fẹ́ máa gbá front jù ọ̀tọ̀ ní wọ́n máa ní òun ló lọ gbé kámẹ́rà dání ọ̀tọ̀ ní nìkan ilé náà níbo àrùn kò bá kan ló ṣe ṣe so they were fighting ní gbogbo gbà yẹn so àwọn méjèèjì ìjà wọn ni Mama T mú mọ́ tèmi because èmi àti Mama T ò ní jà àní confrontation rí kò bú mi rí mi ò bú rí àní jà rárá mi and Mama T òun àti Leo lọ́jọ́ níjà tó sọ di tèmi tí ò dẹ̀ kí mi mọ́ sọ́gbà tí mo dẹ̀ ti rí pé kò kí mi mọ́ mo dẹ̀ fi lẹ́sàáyé ẹ̀ ìgbà táwa bọ̀ láti kọ̀lé lọ́dọ̀ olórí burúkú onígbèsè 419 fraud yìí mo wà Mr. Demola Taiwo tó gba owó tó lómi gba owó lọ́wọ́ mọ́mì tó tún ní òun máa ná mọ́mì ìgbà tá à ń bọ̀ láti tá à ń lọ sí ọ̀dọ̀ ẹ̀
wọ́n wá sọ fún Leo pé máa wò ó lè máa ná ọmọdé ẹlíjẹ lórí owó wọn. òun ló kó fàárín wọn ọba lù ìyá yẹn nínú kẹ́ bọ́ ṣàwọn ẹ̀rín ẹ fún alẹ́rìí jọ. ọmọ àtìbà nígbà tá lọ sí ilé ọ̀dọ̀ wọn nígbà tá lọ sílé Adémọ́lá tí mọ́mì lọ bá lórí ìjókòó tó kápẹ̀ lápá pé Adémọ́lá ó kàn kápẹ̀ níbi ṣódà báyìí pé fún mi lówó mi ẹ̀mọ́ ó ti ká mọ́mì lára ìwé tó ṣe respond ni ó bá ní àwọn náà fẹ́ bà tiẹ̀ jẹ́ ni ó fẹ́ dáa fún ẹni ó fẹ́ ṣorí burúkú náà ọjọ́ mélòó ló gbà lọ́wọ́ mi náà ó fẹ́ dáa fún ẹni inú mi dẹ̀ dùn. ẹlẹ́lòmí ò ráàánú gbà ẹlẹ́lòmí ò rá láàánú tí ó fi jáde láti ilé náà dá ẹ tó ṣe é láàánú. ìmù ń jẹ́ láàlúwa sọ nínú jẹ́ ẹ̀ tá à ń sọ̀rọ̀ ó lè dẹ̀ wo ìpè orúkọ bẹ́ẹ̀ yẹn ṣe ẹ̀rù kó lè lọ gbé orí ewu. Kò dáa o. Sórí ewu lẹ̀ ń ṣe owó ọkọ̀ ẹ̀ bí ẹ̀mọ́ tó ti lọ́wọ́ ẹ̀. Ó ní kíní kan lórí fún ọjọ́ mélòó ló gbà lọ́wọ́ mi. Ọlọ́jọ́ mélòó ló gbà lọ́wọ́ mi. Ó ní mo ro ọlá no one knows tomorrow mọ́ ẹ lára ni. Sábà ṣe ọlá ọmọ no one knows tomorrow yìí ni mo fẹ́ rò mọ́ ẹ lára. Màá ṣí àwọn obìnrin wọlé àwọn ẹgbẹ́ wọ́n máa nọ tíẹ́tà. Láyé ó dẹ̀ fídíò yẹn ó tún sẹ́ndì fídíò yẹn ó sẹ́ndì rẹ́kọ̀dì yẹn ó sẹ́ndì ẹ̀ sí onílé. Adémọ́lá Táíwò sẹ́ndì ẹ̀ sí onílé torí pé nígbà tí mo padà sọ nǹkan báyìí yẹn. So rẹ́kọ̀dì yẹn ó wà lọ́wọ́ wọn tẹ́ ìfura yín bá fẹ́ ti ara yín gbọ́ nǹkan tó ṣe mo wá bẹ̀rẹ̀ sí pariwo nínú ilé lọ́jọ́ yẹn pé Adémọ́lá Táíwò nǹkan tẹ́ ń ṣe yóò dá mo wá sunkún mo wá di mọ́mì mú pé mọ́mì ẹ̀jọ̀ èmi ni mo kọ́ ọ̀sẹ̀ mọ́mì ẹ̀jọ̀ mo wá kúnlẹ̀ mo ṣe àwọn aráàlú ní ẹ̀ náà wọlé there's a guy tó wọlé ní lọ́jọ́ yẹn tí guy yẹn wọlé tó wá sọ̀rọ̀ Adémọ́lá Táíwò lè jáde. ìyẹn ni wọ́n ní gbèsè bá yarí ìkanlẹ̀ apolówó oníṣòwò òkè oníṣòwò náà ní lọ́wọ́ ni oníṣòwò náà dìsẹ́rù ni ó get out from my house you are in my apartment get out tó ṣàlè bọ̀bọ̀ yẹn ò lọ bọ̀bọ̀ yẹn wá ní bọ̀t pẹ̀lú gbogbo kọ́kọ́ sọ yìí ẹ jẹ̀bi ibẹ̀ ni ìyàwó ẹ̀ ti wá bínú torí ó lọ sọ níbi tó lọ ó ní èmi sọ pé òun náà ìyàwó òun I'm not the one who said so mi ò bá ẹgbẹ́ lẹ́nà mi ò dẹ̀ mọ nǹkan tó ń fojú ìyàwó ẹ̀ rí ìyàwó ẹ̀ fúnra rẹ̀ mọ̀mí ẹni jẹ́ wọ́n wà ń bẹ àwọn lẹ́lẹ́rìí mi ìyàwó ẹ̀ ló sọ wípé nígbà tó ń kọ́ṣọ́n ẹ pé bó ṣe ń sọ̀rọ̀ sí mọ̀mí ẹni jẹ́ ò dáa wípé wọn ló yá owó ìwọ ló dẹ̀ tún fẹ́ nàyàn lórí owó wọn pé kò yẹ kó rí bẹ́ẹ̀ ìyàwó ẹ̀ wá ní pé ó yá nà mí kò ju kó lù mí lọ nà mí ó yá beat me bẹ́ẹ̀ni ó yá beat me ìyàwó ẹ̀ ló sọ bẹ́ẹ̀ ipe beat me at least rẹ́kọ̀dì yẹn wà lọ́wọ́ mọ́ mi tẹ bá play statement yẹn wà nù rẹ́kọ̀dì yẹn because ìyàwó ẹ̀ ló sọ pé beat me now ṣebí ojú kò nà mí lọ because Adémọ́lá send fídíò yẹn sónílé onílé wá gbọ́ fídíò yẹn wá ní wọ́n bí mí lẹ́ni tìǹ onílé kò béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ mi ni mo wá ní mo lọ sílé Adémọ́lá Táíwò this is what happened wọ́n wá ní pé mi ò parọ́ o pé nǹkan táwọn láìkẹ́ fún no one knows tomorrow àwọn láìkẹ́ fún òwe ẹyọ kan yẹn wọ́n ní gbogbo bí mo ṣe fẹ́ ní ṣàlàyé yẹn náà ló wà nínú rẹ́kọ̀dì tí Adémọ́lá Táíwò send sáwọn báwọn wá ní wow Mr. Adémọ́lá kò yẹ kẹ́ ṣerú nǹkan báyìí náà ó pẹ̀lú kan tí Adémọ́lá fi bá Mr. onílé náà tó fi bónílé jà nítorí ọ̀rọ̀ owó mọ́mì yìí because mọ́mì does not know anything nípa kíní yìí àwa la pè wọ́n sọ̀rọ̀ ìbòkè àwa la wà lọ́jọ́ ẹ̀. ìgbà tí mo ní kẹ́ connect onílé tẹ́pọ̀ onílé ṣòwò ṣàlàyé fún mi fúnra ẹ̀. onílé yẹn fẹ́ náà ṣàlàyé náà tó dájà wọn nìyẹn èyàn ṣe é lóore olórí ẹbí tí mo pè wọ́n ṣe bad láàrin yẹn I only call olórí ẹbí he didn't do any bad I was the one tí mo pè wọ́n nígbà tí mo pè Lagata tí mo fi sọ ọ̀rọ̀ yẹn fún Lagata ò get back sí mi nígbà tí mo retí kí Lagata get back sí mi tí mo dẹ̀ pé wọ́n tí mo message wọn tí wọ́n respond mo wò pé wọ́n fẹ́ sọ̀rọ̀ yẹn ni jàre bóyá wọ́n fẹ́ dá sí Adémọ́lá dẹ̀ ti gbé mi ṣépè ó ti gbé àwọn family mi ṣépè ó dẹ̀ block mi nítorí pé mo ti sọ̀rọ̀ bànújẹ́ sí pé kò sanwó lówó ó wá fìbínú yẹn sọ̀rọ̀ sí. ní òun ní kó má dá sí ní òun gbọ́ tó yẹn ń jẹ ẹ má tọrọ yín. so ni mo dẹ̀ fi stop mo wá wọ pé kíta ni mo fẹ́ lọ pè that was the reason why tí mo fi lọ sọ́dọ̀ olórí ẹbí mo dẹ̀ ṣàlàyé fún olórí ẹbí dẹ̀ ní kí n má wọrí pé má wọrí o pé àwọn á get back sí mi wọ́n dẹ̀ get back sí mi wọ́n lọ́jọ́ báyìí ló ló máa sọ báyẹn kó tó díjọ́ yẹn ó tún ti lọ rojọ́ fẹ́yàn sọ fẹ́ yẹn pé ṣé olórí ẹbí tó lọ fẹ́ jọ́sùn ṣé olórí ẹbí máa nà òun ni jọ́ máa nà òun ni oníṣẹ́ olórí ẹbí máa nà òun ni ó ní àbíṣe ó máa fọ́ọ̀sì òun kò lọ́wọ́ owó tí òun wá ni. ìgbà tí mo ní bàbá òun ó ní wàá ń sọ ń sìn pé wọ́n ń parọ́. ìgbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn mo wá padà lọ bó lórí ẹbí èké mo tún pé wọ́n mú ní sà
olórí ẹbí ẹjọ́ nítorí Ọlọ́run mo tún gbọ́ nǹkan Tádémọ́lá Táíwò sọ ó ní ẹṣẹ fẹ́ náà ní ẹ fẹ́ ṣe bọ́bọ́ yóò rẹ̀ dí àti sanwó olórí ẹbí ní oh God no one knows tomorrow má wọ ṣe bí mi mo sọ pé mo ti bá sọ̀rọ̀ ó máa sán ó ní nǹkan go through àwọn nǹkan kan ni mo dẹ̀ dúró lé bókè bó ṣe rí nìyẹn nígbà tó kù 2 days ọjọ́ tó máa sanwó mo pè é mo wá ní olórí mo ní wá sọ fún wọn mo ní Mr. Adémọ́lá Táíwò mo ní ọjọ́ tẹ ẹ dá ó ti ń súnmọ́ tòsí o mo ní mi ní kẹ́ má block mi o mo ní ọjọ́ tẹ dá ó ti ń súnmọ́ tòsí o ní normal call mo ní ọjọ́ tẹ dá ó ti ń súnmọ́ tòsí o mo ní bí Saturday máa ṣe rí Sunday láti má mọ̀ o mo ní ẹjọ́ ẹ má bójú mi jẹ owó mọ́mì o kíníkan ó ní kí n ṣáà máa gbàdúrà pé kóun rí ìyẹn ló wá mú wá rò pé kí n máa bá òun gbàdúrà kóun rí ẹni yóò tí rẹ̀ dí àti san owó so ọjọ́ kejì ẹ̀ máa lọ pé líò sórí nǹkan tí Mr. Adémọ́lá Táíwò sọ wọ́n rẹ̀ dí àti san owó ó ní kí n má wọrí pé ó ń lọ síbì kan lọ́nà ó fẹ́ lọ ta AC ọ̀rọ̀ AC yẹn ló sọ fún mi pé ó fẹ́ lọ ta AC kan ní Ṣómólú. mọ́mí kẹ́ ẹ tètè rìláàsì lẹ́rìn tó dáa máa jáde fún wọn everyday back to back ní ọ̀la ẹ̀ ń jáde báyìí kẹ́ ẹ ṣí àmì ó dàárọ̀. ṣọyẹ yín bẹ́ẹ̀ so bó ṣe ṣe nìyẹn bó ṣe ṣe láàrin yẹn nìyẹn nípa tọ̀rọ̀ olówó dé bó ṣe ṣe nìyẹn kò ń ṣe èèyàn gidi is an ingrate téèyàn bá jẹyàn lówó èèyàn máa ń lọ́rọ̀ rẹ̀ lẹ́nu ni kò sẹ́ni tí òun jẹ gbèsè nígbà míì o tó bá jẹyàn lówó wá ibùn nírú àsìkò yìí gan tó tiẹ̀ sọ̀rọ̀ wàá ká màá wà wá máa wò pé jẹ́ ń wo orí ọjọ́ kan tí màmá yìí ṣe fún mi ọ̀tẹ́ ni í ṣe fún mi ṣe bẹ́ẹ̀ èmi ló wá bá tí ò bá wá bá mi tí mi ò bá mọ́mí sọ̀rọ̀ kò lè lọ bá mọ́mí direct kí mọ́mí ìyá lówó yẹn náà èmi gan gbọ́rọ̀ lórí owó yẹn pé lóòótọ́ tó bá jẹ́ pé kìíní ni báwo lọkùnrin ṣe máa bá yín tó máa yá owó lọ́wọ́ yín pé kẹ́ yá èmi gan fúnra mi tí mo mọ status tẹ́mi fúnra níwà ṣó yẹ kí n lọ máa bẹ gbowó pé ó yá yàbọ̀ títorí pápẹ́ra wa lẹ́yọ kan that we are one pé àkáṣírí wa má tú ni mo ṣe ṣe nǹkan tí mo ṣe nígbà yẹn pé òkè jẹ́ ẹ̀bẹ̀ bá mọ́mí sọ̀rọ̀ o ti ní owó tó bá gbà lójú agbo kan tó kúrò possible kò fún mi lówó yẹn ń gbẹ̀ tí ó bá yẹ possible wà dínkù wá san sí Leo èmi ni mo bá gba owó lọ́wọ́ Leo I was calling him back to back ó wá fún mi ní message oní no one knows tomorrow let's assume that I'm dating you sef let's even assume I'm dating you the message is on my phone chat yẹn wà lórí phone mi ó ní would you have come with Leo to my house to disgrace me mo ní yes I would have even done worse tó bá jẹ́ bẹ́ẹ̀ mo ní torí pé mo rántí ọlọ́kan mi ìfẹ́ sọ mo ní pé so mi ìfẹ́ sọ̀rọ̀ sí anyhow mi ìfẹ́ sọ̀rọ̀ sí anyhow that is the reason why tí mo fi caution ara mi pé ọkọ lọ́kọ pé kì má sọ̀rọ̀ sí ọkọ lọ́kọ anyhow mo ní torí ẹ̀kan mo yẹ caution ara mi tó bá wà lọ jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ pé what if yẹn tó bá jẹ́ pé mo fẹ́ nílò òótọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé what if yẹn màá ti sọ̀rọ̀ sí yamayama jù that was what I told him nígbà yẹn olórí burúkú ẹ wá bọ́ tá a sì wá lọ sọ̀rọ̀ wípé ṣé ìyá yẹn ò ní iṣẹ́ no one knows sọ yẹn náà tó bímọ tọkọ ẹ ṣe kí ni ṣé like me understand ṣé kí ló wá ọ̀rọ̀ yẹn ò ń ṣe ọ̀rọ̀ náà ọ̀rọ̀ tó sọ yẹn ò ń ṣọ̀rọ̀. ìjọ wẹ́wẹ́ kò sọ jìbìtì tó wà láàrin wọn ti pọ̀ jù àwọn náà bá ṣe àwọn náà jẹ́ lẹ́sẹ̀ lẹ́yìn ṣé mi mo yẹjọ́ tí lóò yẹn fọwọ́ rò fún mi fúnra nípa yọmí yẹn òun ló ṣe dàbí pé mi ò súnmọ́ sàkárí wọn rárá mi fẹ́ kẹ́lẹ́bọ̀dì kó mo ètì ìdọ̀tí bàjẹ́ torí mo ètì kí ẹ̀wọ̀n parọ́. Mr. Yomi yóò mọ̀ máa rí ọ̀tá náà wá nígbà tí àwọn àti ọlọ́run fẹ́ ọgbẹ́ ID card sọnù sí lọ́rùn kan náà wọ́n sọ ní PR. mo ní ṣàtúnwọ́n lọ́wọ́ níbi tó ti ń tẹ̀sí ara wọn tí Adémọ́lá Táíwò sọ wípé báyìí àwọn kan play ni wípé kò sí nǹkan tó jẹ́ justice kankan. ọ̀yàn ló ń bẹ̀ ṣe àwọn lọ́rẹ́ King White. sóye fídíò ibi tó ti ń lọ gbé kí lórúkọ ẹ̀ tó ti ń wá kiri tó ti jókòó sẹ́yìn mọ́tò tó ń tẹ̀sì òun ló ń tẹ̀sì ẹ̀ tó ń sọ fún pé wọ́n ti débi báyìí ibi báyìí náà ló wà ń sìn kúrò bẹ́ẹ̀ tí wọ́n fi rọ́mọ yẹn gbé níjọ́ yẹn. Judith Demola ara fún gbogbo àwọn tọ́jọ́ wa bẹ́ẹ̀. mo ní screenshot tẹ̀sì ẹ gbogbo iṣẹ́ tó ṣe itú tó pa gbogbo ó wà lọ́wọ́ mi. ó wà lọ́wọ́ mi níbi tó ti ń ṣàtì pẹ̀lú yàn pé kò sí nǹkan tó jẹ́ justice ipe conclude ni mo rí bá àwọn mi. instead of couples and couples tọrọ instead of couples ilé bá wọn jẹ olójó òun aṣọ níbẹ̀ pé àwọn ló máa jẹ lábẹ́ yọ̀bí wọ́n á jẹ lábẹ́ yọ̀bí wọ́n tún bá yọ̀bí kí ọlọ́run máa fojú yín jẹ gbogbo yín fẹ́ fẹ́ lọ́wọ́ àbí tó máa lọ́jọ́ ìbúrúkú àwọn olóko lè mú tẹ́gbọ̀n sílẹ̀
ẹ̀yin yẹn ló sọ pé ló ń gbà. Wọ́n ló tún bá yé èèyàn ní Mr. Yomi pé Leo kò mọ̀ pé ní pìtìpìtì ayé ni. láti èèyàn bóra ni wọ́n. Àwọn alágbàkọ̀ jẹ́ tó bá jẹ́ wípé èmi ni Leo tó bá jẹ́ pé èmi ni Leo ni tó bá jẹ́ pé èmi ni Leo bó ṣe tí ó ní bàjẹ́ èèyàn yẹn tó jẹ́ pé ṣe ló ń lọ káàkiri lọ máa bá ti ayé ara ẹ̀ jẹ́ láì ṣe mi nítorí ìlara tó bá jẹ́ mi ni àbí pé Mr. Yomi kó jẹ́ pé bó ṣe má sọ̀rọ̀ yẹn ni màá ti bá ti ẹ̀jẹ̀ lọ́dọ̀ Mr. Yomi for a very very long time. For a very very long time torí Mr. Yomi àwọn kan ṣe bó ṣe wọ́n tí wọ́n like ọkàn ń lò pé òun wà pẹ̀lú èèyàn gidi báwọn jọ ń ṣiṣẹ́ pọ̀ ni kò mọ̀ pé ní pìtìpìtì ayé ni kò mọ̀ pé nǹkan tí Leo bá ń jẹ lọ́wọ́ nìkan ló mọ̀ kò mọ̀ pé ó ń ba tòun jẹ́ lẹ́yìn ó dẹ̀ ṣe bí èèyàn gidi níwájú ẹ̀ ni kò mọ̀ because Mr. Yomi bá mọ̀ ni láti tètè understand because owó burúkú tó ń sọ lọ́jọ́ yẹn pé wọ́n dá tó ní pé wọ́n fi gbadí falẹ̀ gbogbo fíìmù yẹn òun pè mí lọ pè mí bọ̀ you were calling me back and forth kò dẹ̀ sọ́wọ́ kankan tó sọ pé ifá tó tún búyọ̀ mí gan lórí fóònù lọ́jọ́ yẹn ni pé ọ̀fẹ́ release àrífá kò rówó kólẹ̀ ládùúgbò owó tó ń gbà kò rí kíní kan kólẹ̀ abó ti gbàgbé kó sọ gbó yẹn fún mi ni ṣé nínú owó yẹn iṣẹ́ ni tí ò wà lówó lọ́wọ́ tó ti kó lówó lọ́wọ́ yẹn ṣé ò lọ sọ wípé ó yá yín 200,000 àbí lòlò ló yá yín tẹ́tù fi parọ́ ọmọ tẹ́tù fi nélẹ̀ ṣọwọ́ pé òògùn mi kí n máa jáde kí n máa sọ ẹ̀bọ́ síta àtẹ̀wọ́n ló ta àwọn oníṣẹ́ kan pàtó tó ń ṣe bá bí wọ́n sì wọ́n lè láwọn ṣe kẹ́rin àfọwọ́dì bí ní àjánà lè ní á lóun ṣe entertainment lọ́la gbogbo àwọn tó ń jọ ń kọrin ló ti dó tó olóṣèlú. kí ni dákẹ́ fún anybody tó bá bọ́ta sọlẹ̀ mi ò ṣe iṣẹ́ tó máa pariwo kò sẹ́nibọ̀dì tó mọ̀ mí lórí ìkànnì yìí wọ́n kàn lè máa mú orí orúkọ mi ní àbíkọ́ máa mú kò sẹ́ni tó mọ̀ mí ní ìfọ́kàtì. ẹ̀yìn ẹ̀ tiẹ̀ má wọ̀rí Yomi ò mọ̀ pé gbogbo àwọn tó ń kó sí sọ́ọ̀dì ọ̀tá ni wọ́n ọ̀tá àwọn olóko lè wájà lọ́tún polóko wa mú nǹkan tó ń jẹ náà mọ̀ wọ́n ti bá táyé Yomi jẹ́ níwájú àtẹ̀yìn á máa fàtẹ́gùn sí Yomi ló gbé kinní kan dá wọ́n ti bá yé Yomi jẹ́ Yomi dẹ̀ ń wò wọ́n sí èèyàn rẹ̀ àwọn èèyàn bí àwọn ló wà bẹ́ẹ̀ àwọn ló dìde ní òkè Bọ́lá Táíwò àti one other person kì í ṣì dákẹ́ òun ò tí ì jáde wá sọ̀rọ̀. Ṣé àwọn gbogbo ẹ̀ ní àwọn gbogbo yín ṣùkẹ́ àwọn olórí burúkú ṣe ẹ̀yìn ẹ̀rọ lọ ba iṣẹ́ ìjẹ́ wọ́n ṣe fẹ́ gbé àwọn ọmọ yẹn torí wọ́n fẹ́ jẹ́ kó jẹ́ àwọn ni wọ́n láwọn ni àwọn làwọn lọ rìpọ́ọ̀tù kò ń ṣòwò wọ́n ń parọ́ níta ó fẹ́ fi gbowó àwọn náà lọ gba abẹ́ mọ́mí ẹ̀ tí ẹ wo kọ́ mọ́mí ìyẹn gangan ló yẹ kí ẹ̀rù èèyàn fi bàyàn ìyẹn ló yẹ kí ẹ̀rù èèyàn fi bàyàn ẹ wo bí Leo ṣe sáré sọ Mr. Yomi dọ́ta in the twinkle of an eye ẹ wo bó ṣe sáré ẹni tí wà tí ò ní jà àṣà àti gbàtà lọ sí owó lọ́dọ̀ ọ̀dọ̀ ọmọ Leo was part of the arrangement tó fi lọ Àbújá lọ bá iṣẹ́ Yomi jẹ́ ìnáwó ṣẹ́ ìmọ̀ yẹn ni. Ṣé bíbí tí mo jókòó sí iná máa pè mí tán tí wọ́n á kó fẹ́ fún mi? Ọjọ́ ta ìlọ sí owó lọ́dọ̀ Adémọ́lá ta lọ sí 300,000 nílé ẹ̀ tó ń bínú. Fídíò tí mo ṣe níwájú ilé ẹ̀ gbogbo ẹ̀ wà lórí fún mi tó ń sọ pé akílóye tí mo ń ṣe fídíò pé kiri kan tí mo ní sórí bójú ò ṣe pa èmi àtọ̀rẹ́ mi pé òde lè yọjú sí wa ó dẹ̀ jẹ́ kójò pa wá. Ó yìí pé Mr. Yomi lọ́jọ́ yẹn yìí ó yìí pé Mr. Yomi lórí fóònù tó ní pé nínú 1 million tó dá fọ́ọ̀mù ẹ̀ pé nínú 1 million naira tó dá fọ́ọ̀mù ẹ̀ òun máa pè pé kó fún un lówó wo tẹ bá pé wá ẹ̀ ní pé lọ torí pé mi kì í sọ̀rọ̀ yẹn mi ìdẹ̀lẹ́ sọ́dá mi di wèrè bíi tí bẹ́ẹ̀ ṣe máa ń sọ nípa sọ́dá mi di ayé máa rí sí lọ́wọ́ nígbè níta ẹ ṣe wọ̀ ó lè ṣe wọ̀ torí pé pàṣẹ sọ̀rọ̀ wá ní ọkọ̀ ẹ̀ kí ló sọ fún ọ àwọn ló máa kọ́ débẹ̀ ìrọ́nà ń pa kí ló sọ fún wọn alágbàkó Táíwò kí ló sọ fún wọn kò ní ká wọn lọ́wọ́ wọ́n sọ̀rọ̀ sí ẹ lọ́wọ́ náà sọ̀rọ̀ sí ẹ lọ́wọ́ kò ní jẹ́ ìṣẹ́gun ní social media bí mo ti sọ̀rọ̀ gbogbo bíbẹ́ yẹn lórí TikTok bí mo ti sọ̀rọ̀ náà akọ̀fí ọ̀rọ̀ ní ọ̀rọ̀ ni náà ṣe lórí TikTok mo ti sọ̀rọ̀ ọkọ mi ò kí nà mí ọkọ mi. kí ló sọkọ wọn. mo kúrò lọ́jọ́ ọkọ mi ò ní ìrẹ́lí sí náà. ẹlẹ́nu kálákálá mo ti sọ ẹlẹ́nu wọn ọ̀rọ̀ tó bá ṣe wá wúwo kì í wọ́n ṣe làwọn ṣe clearing and forwarding. àwọn lórí burúkú àwọn tó yẹ wọ́n ní àwọn ṣe clearing and forwarding.
lẹ́yìn yín. Wọ́n ti kọ́ lóko yíyọ ẹ̀yìn wo. Máa yọ ẹlẹ́gbẹ̀ẹ́ tó ń ṣe kí ni òmò fún rárá mi gan. Ẹlẹ́gbẹ̀ẹ́ kò lè dé lóko yíyọ. Ọ̀tá ìbáyọ̀mí Ọlọ́run ò jẹ́ yóò mọ mórúkọ yín ni. Ọ̀tá ìbáyọ̀mí Ọlọ́run ni ò jẹ́ ọ̀tá. Ọ̀tá ló ń bá yín rìn tọ́da àwọn èèyàn bora àwọn olórí burúkú tó yẹ kẹ́ ẹ ti sá fún. Àwọn alágbàkó. Sọ́rí gbogbo ẹ̀yẹ méjèèjì àjẹlẹ̀ wá yín. Èèyàn kọ́kọ́ tó ṣàǹfiṣẹ́ fún. Èèyàn kan ló fún un ní instruction tó ní kó máa lọ Àbújá lọ bá tẹ́jẹ̀ yẹn. Ìgbà tí mo gbọ́ ọwọ́ mi jábọ́. But mi ò ṣọ́ra wọn mi ò tó wà láti kẹ́kẹ́ ìbọ̀dì kókó tí mi lápò. Bóyá àtúntò yìí ṣàwọn òògùn. Ẹ ká sọ wọlé. Ẹ káàtọ̀. Bá sọ pé ẹkún gbọ̀n mi bíi tí mo wà. Kò ṣe pé bóyá mò ń ṣìtàn. The reason why I'm saying this is because I'll put up the chat jáde, my big text message jáde, and I'll try probably put a voice note. Nígbà tó this stage, tí wọ́n jẹ́ kó yé mi pé bóyá tí wọ́n gbọ́ngbà yẹn kó sọ pé wọ́n fẹ́ poison mi through mi. Thank you, ma. Tí mo sọ ńgbà yẹn pé wọ́n fẹ́ poison mi through mi. Tí mo sọ pé wọ́n tún ní kí n má kọ́kọ́ ṣan wọ́n anybody tí n bá jẹun. Ṣé ẹ̀ ń gbọ́rọ̀ mi? Èmi àti ìlú èrè lájọ wà. Àjọ ń lọ everywhere. Àjọ ń sùn káàkiri ni. As a matter of fact, I was trusting her so much that I was putting her as the PRO. Ọlọ́run ní pé mi sì gbèrè lọ́wọ́ finally. So, nígbà tí ọ̀rẹ́ wa ṣẹlẹ̀ tí wọ́n sọ, bóyá ẹ̀rí ọkàn ló wá jẹ. Ó wá ní òun kọ́ lóun fẹ́ poison mi o. Òun ò lè ṣe bẹ́ẹ̀ fún mi o. Ṣùgbọ́n kan mo ní mi ò dárúkọ ẹ̀. Ṣé wọ́n fẹ́ ṣe lóko bẹ́ẹ̀ ni? Ṣáàkọ́ gbé sí mi. Òun ṣe òun o. Ọlọ́run ṣàkó mi yọ. That particular water, bóyá ó jẹrà síbi tó wà, I don't know, but mo ṣàkó Ọlọ́run ṣàyọ mí. Another thing is, ibi hòtẹ́ẹ̀lì tí mò ń sùn, tẹ́mi ló bóyá mo ti safe. Torí pé káàbù ni mo wá ń gbé mi ìlú mọ́tò. Mi ò bóyá ẹgbọ́n gbà kan tó sọ pé wọ́n ti mọ hòtẹ́ẹ̀lì tí mo wà. Mo ò bóyá ẹgbọ́n gbà yẹn. Yes. But not ibi tí ẹkún ti bọ̀ mí ni pé Ọlọ́run ti ẹ̀yọ́ mi mo escape àwọn ọkùn tí mo lè escape. I didn't know. There was a point. Àwọn ọlọ́pàá wá pè mí. When police called me, they said, Mr. Yomi, iṣẹ́ ọlọ́pàá làwọn ń ṣe o. But ohun tí mò ń ṣe, pàápàá lórí ọ̀rọ̀ Mohbad, àwọn nǹkan mi tí mò ń tẹ́rí sí àwọn ò lè tẹ́rí sí. Wípé àwọn kan fẹ́ pè mí àkíyèsí mi sẹ́yìn ọ̀kan àníwọ́n níta ni. Wọ́n máa ní kí n ṣọ́ra fún Leo. Wọ́n máa ní kí n ṣọ́ra la might play the audio from the police officer Egbo. Mi ò kún bá mi òun bá mi sayọ mi sọ̀rọ̀. So, and the question is this. Mo sọ ǹjọ́ sí mo ní mi ò kó 200,000 sílẹ̀. And there is no basis. Wọ́n máa ní kí n yá wọn lówó. Wọ́n fẹ́ gba billions máa ní yá wọn. Ọwọ́ ta mo ti gbà padà. Ṣọ́wọ́ àrífà mo ti gba 200,000 padà ni. Because bóyá ó kó síbi kan náà sọ pé àrífà ní 200,000 lọ́wọ́. Tí máa ní mo gbà padà. I don't know what was going on. But there's so clearly owó tó wà lọ́wọ́ mi tí mo múlẹ̀ enjoy yẹn was not up to kò wọ 60,000 naira. Because mo mọ èyí tó bá mi kúrò ní court. Nígbà tá a gbé King White lọ sí court. Ó tó nípa àrífà message mi pé kí n jọ. Kí n wá help òun kí wọ́n ti arrest òun. Ní Ìkòròdú mo ní mo lọ mú ẹ lọ. Ó dẹ̀ ní zone 2. Mo ní okay no problem. Wọ́n ṣe ń gbé àrífà wọlé àwọn ti wọnú zone 2. And I didn't know what was going on. Mo kọ́ ni pé bẹ́ẹ̀ni ṣe ń make a move. Kí n lè rí àrífà gbà jáde tí mo lọ tò sọ́dọ̀ AIG yẹn. Mo kọ note pé mo fẹ́ rí. Àwọn wà pẹ̀lú àrífà lọ. Mi ò mọ̀ bóyá tí ń bẹ́ anybody sọ̀rọ̀ bóyá ń dáwó. And they were like, oh, àwọn ti ní àwọn kan òṣèlú kan. Mo kọ́kọ́ bá wọn dá sí mo wò. Until when mo realize pé wọ́n nílé tukọ̀ tó kù, mo ní èlò ló kù. Mo ní cash lọ́wọ́ mi, mo dẹ̀ gbà. And I gave to them something. And I know I just made owó yẹn wọ 60,000 naira. Mi bójú ẹ̀yìn béèrè, mi sọ pé kọ́ fún mi padà. Ọlọ́run á jẹ́ rí àgbákòrò ẹ̀. Èlò fẹ́ fi ẹ̀pù àrífà tí màá ní kí màá máa san owó yẹn. Màá béèrè owó yẹn padà. And then ìyẹn lọ. 4 days after, I transferred owó to àrífà owó fridge.
Arifa will not mule. If I can check my WhatsApp, Arifa, the same time we know those are called Yahoo fridge here. That's one very quickly tell Laura fridge yes, but I get here already my jet bond. If you give, don't talk about my if you promise, make sure you fulfill it. I mean, okay, I don't make unnecessary promises if I can't fulfill it. I want to just get man that's it. I can't fulfill it. I want to man go deep. So I don't go because I will stand by you. I will stand by you. Anything my neighbor I'll buy she fully. So now look at those instances. And this is the same Leo. Don't do me, you feel witness. Case Arifa. Case King White. Larry Beati. Case Hebes in one leg. I know how much I spent again. I was lucky to return back to Nigeria. Timofilo appear. But almost every time, Timako screenshot, you see. Several times, I will send to you. Now, even if there is people donate to the NGO, NGO, Break the Silence Foundation, will be lower. NGO, bad new lower. I will be going through them. If you are donating to Break the Silence Foundation, Break the Silence to fetch at Ita Imashi, or send to my support to die at it. I mean, I understand. Títí bàbá tí tó bá mi jáde lẹ́ẹ̀kan gan mo gbé lọ jẹun restaurant ni kò sí nǹkan tí mi ò gbọ́n bẹ́ẹ̀ náà a lọ sọ́dọ̀ Gani Adams transferred 70,000 naira PPA òun bóyá 100 ló ní kí ẹ transfer ní okò 70,000 lẹ́ni ẹ transfer ṣé ẹ gẹ́tì mi ẹ ti máa gárùn ẹ ti sọ 100,000 ni èmi ò lè máa bó ẹni tó ní kọ́sẹ̀dì owó mi ìmọ̀ kọ́tọ́ jọba làwọn sọ ọkọ̀ ní ìta ẹ̀mẹ́ fúló àkáǹtì kọ́sẹ̀dì owó epo when he transferred his transfer 70,000 and I gave you part of it. Oríṣiríṣi mo gbọ́dọ̀ pé pẹ̀lú owó tí mo fún ẹ yẹn o kò ká ẹ o tó Gani Adams wá fún ilé ńkọ́. Lẹ́yìn ìparajọ lọ, I took you were able to hit. Owó lẹ́rù ó ń wà lọ́wọ́ yànnà. Even if it is public fund, ṣé ìyàwó máa ná anyhow ni? Tí a bá fẹ́ ṣe anything, tí ò bá ká ojú ẹ̀, tí anybody bá dá owó, if I need to do more things, tí o bá síbẹ̀, tí o dẹ̀ sí reason for láti padà wá bẹ̀rẹ̀ lọ public, èmi ni máa lọ wá máa ṣe máa wá owó yẹn, ó jẹ́ máa lọ ya ni, ó jẹ́ máa lọ play game ni, ó jẹ́ máa pọ̀ rẹ́mi ní pé yá mi ló bá àwọn kí lọ yáwó lórí app. But when they hear kó kọ̀ donate owó, they don't care. Nígbà mo ṣe press conference, ọ̀tọ̀ ní kí náà fi wo press conference, ọ̀tọ̀ ní ohun tó rí ibi tí mo lò, ọ̀tọ̀ ní lórí standard ní tí mo ṣe. I have my own class. Èmi kò ṣe pé mo ṣe fẹ́ anybody. If anybody contributes to Break this Justice for Bad, they don't contribute. Èmi tún gbé institution tèmi mo gbélé mo volunteer ni. So that we can be able to achieve the same goal everybody in law. But in tó wá di pé àwọn tí wọ́n trust yẹn wọ́n lépa ẹ̀mí mi. I don't know who sent them. Mo ṣe pé wá bí ìmọ̀ sí mo ti náà ìdí àwọn tó rán wọn. Sẹ́mi náà bá ní kí n dáná yá wọn padà. Àwọn eléyìí bóyá every week lẹ́yìn máa ṣe òkú o. But I just wonder, just be cautious. I will post a message, a long message. This is somebody that I don't want to know. Maybe okay, if I insult to but man, I want to know. It's a cousin Jesus. Okay, any for the tossing of my pelam. Okay, you if you talk on down, let you know, Jody. This girl was lying. How can you present somebody as so inhuman? Consider to love court right. Must send the WhatsApp. I to send the extra. But okay, in case so, mom say any problem. You walk up being ready. I contributed money. Oh no, I phone no worry. Oh no, only phone no worry. My best. Okay, come back on the call. You see, I'm a receipt is star.
And you can see how wicked the soul of people are. So many things. Only a joke on Joro. O taku ti mi lọ́rùn títí tó fi tẹ̀lé mi dé hotel tí mo sùn. Níjọ́ tí a lọ gba àrífà yẹn. Olú olódò rẹ̀ ti fẹ́ lọ sùn ní Kẹjà. Ibi tí mo ti wọ páńpẹ́ yẹn nìyẹn. Ẹni tó bí bá fẹ́ dó tí àfi tí ó bá rédì ni. Ọlọ́màjà ó yẹ yín. Ọlọ́mà kọ́ ṣọ́ ọkùnrin. Ọlọ́mà ṣọ́ wa náà ni. Ṣé ẹ get? To make sure everybody was okay until you were left alone. Olú fẹ́ lọ sọ́dọ̀ rẹ̀ ní Kẹjà ló fẹ́ lọ sùn. And then he said no lọ sùn mọ́. Mi mọ̀ pé inú ewu ni mo wà. Nígbà wo dẹ̀ ti rí pé bọ́lá life ṣe rí nìyẹn àtìgbà yẹn mo ti gbé kiri mi kọ́ láti last year sí mi ìtẹ̀ òwe ó kó mi lé àfẹ̀jọba fẹ́ tọ̀ torí pé mo báyìí pé mo gbọ́dọ̀ já ojú dáadáa yìí torí tó bá lóhùn ní ṣe wọ́n ní tí ọba lóhùn òṣogùn kà mọ́ àwọn tó máa jẹ́wọ́ oníṣẹ́ aláìmá béèrè nígbà tí mi bá ń fẹ́ mímí ilẹ̀ tí mo rò pé àwọn tajọ wà èmi tí mo lè dín nílé mo lé driver mi mo lé pa mo dẹ̀ ta mọ́tò pé I don't just know what was happening ẹ ṣáà máa lọ. I never knew I was going to be taking up a serious assignment. Tí wọ́n nílé máa fi train mi. Àwọn tó pa Mohbad ẹ má deceive ara àwọn ọ̀gá Mohbad ló pa. Wọ́n dẹ̀ mẹ́ni tọ́lù bàbá Mohbad mẹ́ni tọ́lù tó lọ pa pẹ̀lú Wùmí tọ́jọ́ pa Mohbad. And these people can kill at any time. Àwọn yẹn ò gbádùn. So it's not a job I can do. Ó ṣe gbọ́ àwọn advocate ẹni ká pariwo lórí social media. Ẹ bá pariwo lórí social media wọ́n làwọn la ṣe. Cases yàtọ̀ síra wọn. There are some cases you have to bring your organization down and fight them tooth and nail. Àwọn kan tó máa ṣe tó yàtọ̀ sí pé ká ẹ̀jẹ̀ ká lo platform àwọn àlè búyàn àlè porúkọ rẹ̀ jáde. Ó máa ń wọ̀kì bẹ́ẹ̀ yẹn tó wáyé pé one way advocacy. Ẹ̀yà ká pariwo títà àkọ́lọ́pàá lè lọ kórìtàn òtítọ́. But a case eléyìí involve àwọn ẹbí Mohbad gangan ikú lé ní Mohbad ikú. And when they arrange like that, wọ́n ti kọ script gbogbo nǹkan tí ẹ máa fi rí irọ́. Wọ́n ti mú gbogbo nǹkan tí ẹ máa fi rí ẹ̀rí wọ́n ti bò láàrin ara wọn. It will take a strong united body, a strong human rights organization to pursue the case and make sure the police do the right thing. Until we got deeper into it, I realized they keep buying people. They keep buying people. People lára àwọn tó wà pẹ̀lú àwọn host bí ìtọ́nà pé èèyàn gidi wọ́n ti ra gbogbo àwọn èèyàn tó wà lára wọn. They are only deceiving all of you. They killed Mohbad. Kò ṣe pé ó kúkú lẹ́gà. Kò ṣe pé wọn ò mọ̀. Kò ṣe pé Wùmí ò mọ ẹni tó wá pa Mohbad pẹ̀lú òun tọ́jọ́ pápákọ̀. They killed him together. Tó bá ń bọ̀ kí má dákẹ́. Wọ́n ní tí on bo 3 seconds video. Ṣé ojú lásán lè bí commissioner àbí ṣé mi ò bá àwọn bíbí sọ̀rọ̀ ni? Even ẹbẹ̀rẹ̀ lọ́wọ́ onílé gbogbo wọn nígbà táwọn ní ọ́fíìsì commissioner èmi DCP Lati Ahmed àti AIG zone 2 tó wà mẹ́sì we will step aside sẹ́gbẹ̀ẹ́ ọmọ nǹkan tájọ sọ ni. I'm calling these people out direct with my life on the line. And some people think kò kàn dúró kó máa ṣe mọ̀jà nìkan kó má mọ̀ sá tó bá ti bógun yẹn lọ wọ́n máa fi ẹ́ pàtàn ni ogun yẹn lè máa hẹ́ndì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. Fight till the time we finish. Wọ́n máa ṣe gbọ́dọ̀ pàṣírí wọ́n gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ yà. Láì gbogbo àwọn tẹ́yìn tó wà pẹ̀lú kò sí tí mo ṣẹ̀ lọ́jọ́ kan rí. Rí òyìn ò pè mí sọ pé kò tẹ̀ lè sọ pé mo ṣe o because kò sígbà tó bá mi sọ relationship tàbí tún wà so cordial. As in ọlọ́mọ yẹ kí ilé ayé yẹ kọ́ ní gbogbo nǹkan ilé ayé yìí o. Samson mo kọ̀ báyìí pé alábàjọ pẹ̀lú gbàgbára tí Samson ní àṣẹ Ọlọ́run tó sọ pé pátá àbẹ̀yẹ o ò lè lágbára obìnrin. Kí ló fẹ́ fi kú? Nígbà tó bá máa wọ ṣálo ó wọ̀ ó ò ní mọ̀ náà. Torí pé kìíní tà ń sọ yìí olórí burúkú la gẹ́lì tó dé ọkọ̀ àtòwò. Mi ìmọ̀ kan tó ń rò. Ẹ ṣe máa wà lọ́rùn tẹ́ fún wa. Ẹ wà lọ́rùn. Ẹ lórí òkú lọ bẹ́yẹn. Báwo ni ilé ayé ṣe fẹ́ gún? Because on a good day you respect women, but what is all this nonsense? Gbogbo nǹkan tí mo gbọ́ yìí ó jẹ́ kí n wà níbi tí wà mo láti bọ́ tàbí omi ń jábọ́ lójú mi ní pé ṣé mo ní nǹkan kan mi tí mo ṣèjú pé I just want to help. I just put my life and my institution down. Kò ṣe pé mo ṣiṣẹ́ fún any blogger, any host. Èmi ní tí mo gbélẹ̀, mo gbé mi lẹ̀, mo gbé iléeṣẹ́ mi lẹ̀. Anybody tó bá gbé ti ara ẹ̀ lẹ̀ tó ń dáwó, ó ní ojú òsì tó ń kówó lẹ̀ náà. Ṣé bàbá aládùn ló máa sọ pé wọ́n ń dáwó sí òun dáwó mílíọ̀nù bí kan ni? Àbí ṣé olórí ẹbí ló máa lóun dá 1 million lọ́wọ́ ara òun? What they do is help you to coordinate money. And everybody is playing their role well. Kudos to everybody. But the fact that people fail to understand is that
look at the life we are risking. Ẹni fowó di ni irú ẹbí wo ni fẹ́ máa padà níbẹ̀? Ẹni tí ó bá ní iṣẹ́ lọ́wọ́ kó tó di pé bẹ̀rẹ̀ kiri ẹ̀ lè máa sọ pé ilé tí ò ní iṣẹ́ lọ́wọ́ àwọn àmọ́ rí. So bí ìwà mọ̀yàn lé ayé gbogbo ẹni tí wọ́n bá lórí TikTok yẹn kí tí ẹ̀kọ́ bọ́tà kí fẹ́ parọ́ kí sọ pé mo wà lọ sí tùmọ̀ ní kásà ní dáwọ́ ni. Kó tó di pé mo bẹ̀rẹ̀ ẹjọ́ sísọ̀ bá ṣé àwọn èèyàn ní dáwọ́? Pẹ̀lú bó ṣe ń ṣépè tó ń bú mi pè mí ó lè tó kẹ́lẹ́ mọ̀ kó jura wọn lọ. Àwọn èèyàn ṣì bìlíìfù nú mi wọ́n dẹ̀ ń raise owó. That's to tell you pé substance tó wà ní orúkọ tó yàn ní ọlọ́mọ báyọ̀ lórúkọ jẹ́. Kàkà kí gbajúmọ̀ jalè kú yájẹ̀sí lọ. Mo gbé láyé ọmọdé àṣà gbé mi lọ sí kiri and I dropped the entire statement of account of the NGO. Ṣé òun kọ́ lọ kó lẹ̀ fún ni? Ṣé mo lọ fi pè mí lẹ́jọ́ lọ́bẹ̀? Those are the kind of accountability I can do. If you raise question on my integrity, formally and officially, come forward. So to actually report to pay lẹ́jọ́, màá prove ẹ̀ fún ẹ, then you pay damages. There is always cost. Tó bá gbé ọ̀nà sí court, tẹ́ni ẹ bá jàre, the person can apply for cost. Pé olúwa rẹ̀ rí pé àṣe nǹkan tẹ́ni iná ṣe, ó máa san owó ìtọ̀nà, ó dá wà láàmú, owó lọ́ọ̀yà mi. That's normal. Tó bá competition, tó bá parọ́ mọ́yàn, tó bá ní kẹ́ settle. Ó dàbí láàmú, you pay cost. Or you follow through with the case. Mo kó owó statement yẹn lọ́bẹ̀ ní bọ́tà sọ pé ọmọ Yorùbá mi ó wà so open o. Gbogbo statement of account to NGL ló máa kó wá síbí. Àti annual return mo kó lọ́bẹ̀. Mo dẹ̀ ní kí wọ́n arrest lárí ọmọdé ẹ̀yin alágbọ̀n tó gbé petition wa arrest him now. Wọ́n bẹ̀rẹ̀ sí ń bẹ̀ mí, mo ní no problem. Mo dẹ̀ control àwọn tí so tún wọlé pé okú ti ní wọ́n láti balẹ̀ síbẹ̀ kò ní bẹ̀rẹ̀ sí yọ fóòmù lẹ́nu. Ó ń fi ọ́fíìsì ọ̀gá ó fi pe tọ́lẹ̀tì. Bẹ́ẹ̀ ló ń pòyì wọn ní ẹ̀wà àgbàlagbà yìí. Gbogbo ṣúlò ti gẹ pọ́ǹkì. At the end of the day, àwọn ọlọ́pàá ló bá bẹ̀rẹ̀ pé tí wọ́n jẹ́ kó arrest ẹ̀ kí n jọ. Ó wà lẹ́yìn àwọn ọ̀dàlẹ̀ ni. Mo ní this man is just making a mess. Mi ní kẹ́ bá ṣe ohun tẹ́ fẹ́ ṣe. I'm not saying anybody should not do what they want to do. Everybody who are playing are different. Ohun tẹ́mi ṣe mi ìbá jáwọ́ ẹgbẹ́ anybody. Mi ò hate anybody. Àti Wùmí ni o, àti bàbá Mohbad ni o, àti Olórẹbí ni o, àti Onílé ni o, àti Fúẹ́lìsì ni o. I can't hate anybody. I'm an actor. But when you're fighting for truth and you have a human rights organization, I have a mandate. Ohun tẹ́mi ní lọ́wọ́ yẹn, body institution yẹn, ó ju nǹkan tẹ́lẹ̀ mi ò rí. We are talking about the future. Tó jẹ́ pé I will have a big company, high-rise building, break the silence foundation. Màá ní branch ní Ògùn, North, Kebbi. Èèyàn wá rò pé màá máa rí changes sí ni màá máa bọjọ́ ọ̀la mi jẹ́. Máa jìyà máa sacrifice to build the name of Break the Silence Foundation ni. Ohun tó ń pè sacrifice yẹn. Nígbà tó máa bẹ̀rẹ̀ sí sọ́dún TV station sí, ṣẹgbẹ́ Yorùbá Fábíyì bẹ̀. On the board of trustees of Break the Silence Foundation. That is what I am sacrificing for. Tí mo fi gbéra mi lẹ̀ láàrin TikTok yìí. Tí mo ń di ẹni ìwọ̀ sí ẹni ìdọ̀tí. Not because of all this money. I'm talking about answer of the 10 billion naira tí mo ṣe ń wá to establish and help more people. Ẹ̀wọ̀n èèyàn tí ò ní help ni. Nigerians don't know their rights. Their rights are not being protected. The government are not interested in your rights. People need voice. They need somebody to stand up for them. And I put my life on the line, my career, everything on the line. But okay, because I want to serve as an example. To my funny, very good foundation. That was what I was doing. And these people are making an attempt to kill me. Or not, you. Police of Ọlọ́mà ṣe ṣọ́dá, kó bá dúbà rẹ̀, ó wá yí lórí màá ṣe lálẹ́. Kí wá fẹ́ ṣe fún bọ́lọ́pàá yẹn ṣe sọ fún mi, ẹlẹ́rú yẹn bí gbòòrò sọ́bọ̀n, òun gbọ́ rí mi náà. Nǹkan bá sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Kọ́ bá sáré wà tí ò ń ṣe pé lọ kábọ̀, ìwọ tó ti lé pẹ̀lú mi. Mi ìfẹ́ mọ̀ iye ẹyẹ tó wà láyé ẹ̀. Mi ìfẹ́ mọ̀, ó fi ọlọ́ba búra. Ó ṣerú àwọn yẹn pàtí láwọn yẹn. Àwọn tó pa Mohbad gan wọ́n mọ̀ pé wọ́n mọ̀ kọkùnrin làdá mo bá wọn kó débì kan. Ìyá Mohbad gan èso bọ́ǹdì ẹsẹ̀ dàrú. Mo fi náà kọ̀nà wọ́n mọ̀ pé ẹsẹ̀ méjì yí sódì. Bàbá Mohbad gan tó ń so ìtàgbè tó ń pè ní aṣọ wòlíì. Ó mọ̀ pé ó ti sá ogun kọjá wèrè. Bí kọ́lọ̀ ń pa mí àbí kí n yọwọ́ kúrò lórí ọ̀rọ̀ Mohbad lọ ṣe wọ́n bọ̀ ìwà ẹ̀. Ẹni ọ̀bẹ kí ilẹ̀ kò kí ọmọ fèsì whole police command. Síbi ní àná wọn ò ṣe fóònù yẹn sẹ́ẹ̀. Mo ní excuse ẹ máa ṣe tẹ́ máa ṣe wàhálà máa ṣẹlẹ̀ and I push further. Àwọn ìkọ́ máa sọ wípé àwọn làwọn ṣe ọkọ ṣe kí lẹ ṣe fèsì IAIG para fèsì ọlọ́pàá lọ kó àwọn èèyàn. Gbogbo yín sọ pé ìṣe kankan kò sẹ́ni tó arrest one single soul. Bàbá Mohbad tó ní senior advocate tó ní millions of naira
Ordinary one person was not arrested. And you are still calling me a thief. Any old lady me, Muslim, but no way alone project of our now. I want your continuity team when you support. I need to combine team that know what that's it shows integrity. If you call it actually no way. I make sure I share spiritual prayer. Mo wa court. Mo ti ṣe kini, mo ti ṣe billboard. Mo ko yan lọ sí court. Mo engage lawyer. Anybody force me? Ṣé mo pe anybody kọ down fún yẹn ni? Kí ló kọ wá jùkú? Tẹ́wá tiẹ̀ sọ pé àwọn ni mí, lọ́mí yẹn wọ́ owó. Why would you want to take my life? When you come out jùkú, torí pé kó lè ṣáà lé mi pa. Wọ́n dẹ̀ ran yín iṣẹ́ kú. Leo èmi sọ pé Leo pé ìwọ ló fẹ́ pa mí, ìwọ ló fẹ́ poison mi. Kò yẹ ó kò sọ bà tó rí báyìí ó ní I'm not the one o. Ó kọ̀ ní pé mo kọ̀ kọ́ sí òun láti gbà yẹn ni. Wọ́n lẹ́lẹ́fọ̀ọ́. Ó lẹ́fọ̀ọ́ òun ṣe tà. Tọ́lẹ̀. Ó bá lọ bàjẹ́ l'Àbújá wọ́n sọ fún mi. Ó wà lára wọn. Ẹ lè imagine. Ó wà lára wọn. Ẹ lò lọ sọ fún yín. Gbogbo wọ́n ń pè àwọn èèyàn lẹ́yìn. Wọ́n kúrò lẹ́yìn yọ̀ bí o. Àwa ti rówó ń bí o. Owó tó tówó. Ó bọ́ síta kó pe àdàbí. Tí bá ti parọ́ mọ́. Mọ́mí Fódìs, àwọn owó tó wá sọ pé àwọn rí yẹn. Ara àwọn tó lọ kàmpéènì fún Òjọ́lá pé kó kúrò lẹ́yìn mi. Pé kó máa bọ̀ lọ́dọ̀ àwọn tí ń rówó gan. Àwọn náà lọ sí jẹ gbèsè. Ẹ wo báyìí tí ń jẹ gbèsè náà ń gbọ́ kọ́tọ̀kọ́tọ̀ kiri. Ẹ wo bá ṣe ń jẹ gbèsè káàkiri. Ẹ wo insult. Ẹ wo rubbish. Anyway. Mo tẹ̀ ní ṣáàtì yẹn lọ́wọ́ Démọ́lá Táíwò níbi tó ti ń sọ pé kúrúùsì náà ń ṣe kò sí nǹkan tó ń jẹ́ justice kan gbàgbé òjì. Ẹ lè ìbájú. Mo ní ṣáàtì yẹn lọ́wọ́. Ẹ lè ìbájú. Ó dẹ̀ ogun wọn dẹ̀ ń tẹ̀lé kiri. Wọ́n fẹ́ gba justice irọ́. Ẹ ṣe báyìí, ọlọ́run tẹ̀lé pé mo tiẹ̀ bá wọn carry one along in anything I was in in terms of operation because ojú la lack of insurance. Ìyá mi pé àbádébi ta gba ilé ẹ̀gàn tó bá pẹ́lú ẹ̀ náà dúró dáadáa kókó ta mọ́ra. Àwọn ilé máa jọyàn kíákíá because what they were trying to do is now ta ló súnmọ́ ẹni olórí ogun dojúkọ. Dojúkọ bẹ́ẹ̀ ni. So it's going to be very foolish of me. Àgbá kéèsì débi kan. Orí pápẹ́ tó délẹ̀ fún ẹ oníkọ́lẹ̀ fẹ́ pé wọ́n activist ó fẹ́ wọnú ẹ̀. So àwọn awúrí ni ẹ wá ṣe èyẹ kéèsì yẹn á kú ìwọ náà kú wọ́n á ní ọ̀dẹ ní kò gbọ́n. So ẹni tó bá ń bínú pé mò ń sá mo tún padà wá mo ń mọ̀jà mo dẹ̀ mọ̀ sá ẹni èpè ẹni ègún ni wọ́n ò ní padà jéèyàn mọ́nú ayé because ọgbọ́n ló fi ń ṣe nǹkan wisdom is profitable to direct. Àṣẹ àwọn ìkà. Báwo lè ṣe expect pé àgbà lọ tí mi ìgbà tí ẹ̀ sábì tí mo sáré yìí ṣáwá wà ń kóòtù ni mi tí àti bẹ̀rẹ̀ court case náà wọ́n ti dé pápẹ́lẹ̀ November 7 ẹgbẹ́ tí lady yẹn sọ pé tí bá wò mí ní jáde mọ́ ṣé ẹ bá lè wà ń kóòtù báyìí and one foolish person be telling you you shouldn't have run but when you enter into the trap they want to hand you and when they hand you today won't be a court mandamus will not be pursued ọlọ́pàá ń sìn wọ́n wá lọ ti ń gbéra wọ́n fẹ́ rí visit case pátá ti ń bọ́ ní gbogbo everybody ti sá enter scatter very shortly we established a strong one with the Inspector General of Police. And at the end of the day, Mohbad will get his justice. And I will have my back. The wheat will now be finally and fully separated from the shaft. But it's quite embarrassing though. Okay, we go back and talk about we. But then you know, see me over why make any sense to you. Some of you should have find a way, even lady to sorry, no one you should have find a way to raise caution. Ó máa dàbí èké ni ó máa dàbí mẹ́rin ṣe kéde sáyọ mi ní ilé rẹ̀ máa wá sí ẹ̀yìn báyìí. Tó bá àkáàkiri ní pẹ̀lú nǹkan bí Dẹ́mọ́lá lọ sí Mr. Yomi kò sí wọn ní gbọ́ mọ́ wọn ní lè gbọ́ mọ́ wọn ní lè gbọ́ mọ́ láti wá sọ fún yín. Anybody Ìgbà tó attacking bá me? lọ sọ fún yín straight. Any ègún ni attacking me in this kind of a project. Me ò ṣe anything to bad anybody. Me ò jọwọ́ for war necessarily. I'm not talking about àwọn enemy. Lẹ́gbẹ̀ẹ́ gbà lè ṣe lórí owó lórí change it ọ̀rẹ́ wọn lè ṣe ṣe nǹkan tẹ̀ ṣe. Wọ́n padà já nǹkan Owó tẹ máa ń ná tán. Ẹ ti ẹ̀rọ tàwọn ọmọ yín lọ́jọ́ ọ̀la. Ẹ̀rọ tàwọn ọmọ yín ọjọ́ ọ̀la. Ó yá àwọn nìkan ló ṣe ilé Àkókò kọ́mí. ìṣe àwọn ọmọ yín lẹ̀ ṣe lẹ́fù. Ó yá àwọn nìkan. Àwọn ọmọ yín lẹ̀ ṣe lẹ́fù tẹ́ bá mọ̀. Gbogbo tẹ́ wá ń ṣe lórí justice ìyá ọmọ yín lẹ̀ ṣe lẹ́fù tẹ́ bá mọ̀. exactly àwọn tó wà ń bẹ̀ sí mi kí darúkọ. Èèyàn ń gbèrò kí nǹkan dà ẹ̀yin wá lọ́bẹ̀ ẹ̀rọ pàtàkì lórí change. Èmi ò kì í ṣe pé mo kọ̀ rí Orí ọ̀rọ̀ yìí nítorí ẹ̀ mo ṣe bú ní lọ́jọ́ ọ̀dọ́ supervise nítorí ẹ̀ mo ṣe bú wá lọ́fẹ́ dọ́ọ̀mì fún àwọn èèyàn kan pé mo kú
nítorí àwọn nǹkan yamayama yìí náà mo ṣe. ẹ wo àwọn ọ̀rọ̀ burúkú. nítorí mo ṣe máa ń kú dé mọ́tà táìwò náà ní kọ́mẹ́sẹ̀sọ̀ tí bá ṣe fẹ́ níbẹ̀. Kobi onímọ̀jọ́lá 600 ní ọlọ́bẹ̀ ta 500. Wúwa ẹ̀ ń nọ́mbà kọ́ ti wà lọ́wọ́ mi máa dá gbogbo kíní wọn ránṣẹ́ sí ẹ. ókè máa ń ṣàṣùwọ̀n. wúwa ẹ̀ ń kiri pé Mr. Yomi ẹ gbà mí gbọ́ irú ilé ọ̀yẹ́ 600 bí mo fún rìsíìtì délé. mo ní wọ́n lọ́hùn mo ní kí ló ṣẹlẹ̀ pẹ̀lú rúgẹ́ yìí ká lẹ́ni tí mo ṣẹ̀ àṣẹ gbogbo kéèsì tí mo ṣe pẹ̀lú King White yẹn tó fẹ́ lọ jẹ́ olóyè fún ọjọ́ ìwọlájà máa mú ìwọlájà máa mú àṣẹ ìwọlájà tá a fún máa mú ajá tá a pa ó ti mú ẹ báyẹn ó ti mú ẹ ó ti tú àṣírí ẹ síta àṣírí yóò ní gbogbo yín tẹ̀ ṣe kù àṣírí yóò ní kú àṣírí yín máa kú ó lẹ́ni tó ń ṣiṣẹ́ kù ẹ lọ kọ́ sílẹ̀ tó ti jẹ́ tọ́lọ́ Ibo ju òkú máa dìde wá. Kí lè fi yàtọ̀ sáwọn ohun mi? Kí lè fi yàtọ̀ sáwọn ohun mi? Kí lè fi yàtọ̀? Yàtọ̀ sáwọn tó ń tẹ̀lé ohun mi náà. Kò sí wàhálà. Ẹyin tí wọ́n wọ́ sí jù. Wọ́n pàtó ìkìlì ilẹ̀ ẹ̀kẹ́ máa lọ. Kò sí wàhálà. Ẹ lọ sọ́dọ̀ ìjà àbújá lọ́ọ̀lọ́ọ̀lọ́ọ̀ yẹn. Ọlọ́run á lẹ́jọ́ dá o. Èdè ló pààyàn jẹ́ ń bẹ̀. Omi ara mi ẹ̀jẹ̀ ara mi àtàtú ara mi. Tí mo pọ́ǹpù jáde sá, ó máa bì wọ́mọ yìí. Torí bí o, báyé mi o. Ó yẹ kí wọ́n fẹ́ pọ̀ ṣòfò. Kò sí wàhálà. Ó dàbọ̀. Ẹ jẹ́ máa lọ. Jẹ́bi ìsọ́bí ìgbówó máa wọ sùn, jẹ́bi ìsọ́bí. Ẹ̀rọ ẹgbẹ́ mo sọ kùtà àbí ẹ̀rọ ẹgbẹ́ mo borí lójú wa. Ṣẹ́bi tí mo mọ nǹkan tí mo sọ. Àṣírí kọ̀ lẹ́yẹyẹ. Kóbì sẹ́ẹ̀dì àìsí mi lórí WhatsApp jẹ́ kí n dá gbogbo chaati wọn ránṣẹ́ sí ẹ. Wọ́n ní ẹ̀mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀, èèyàn kan sọ fún mi bọ̀ mí ń ṣe oníkóbókóbó. Nǹkan tó bá rán mi, òun ni máa ṣe. Nǹkan tó bá ti rán mi, mi ì gbọ́dọ̀ jẹ́. Ẹni yẹn bẹ̀ mí pé nǹkan báyìí bàbá tí Mr. Yomi máa mọ̀, Mr. Yomi dẹ̀ máa padà sọ. Ṣé yẹ kí Mr. Yomi máa sọ̀rọ̀ yẹn? Ẹ kalẹ̀ mọ̀ mi, kí ló tún ṣẹlẹ̀ nìkẹ́? Ẹ dúró náà jẹ́ sáré sọ pé tó yẹ imọ́ mi ṣe ń gbọ́ mi. So ọjọ́ tí Mr. Yomi wá ń sọ̀rọ̀ yẹn, because èmi kọ́kọ́ gbẹ́ ni yẹn gbọ́. Tó yẹ mi kọ́kọ́ gbẹ́ ni yẹn gbọ́. Ìgbà tí Mr. Yomi wá ń sọ̀rọ̀ yẹn, mo ṣẹ̀ṣẹ̀ wá gba ẹni yẹn gbọ́ tó tọ́ lẹ́ni yẹn ń sọ. Wípé wọ́n lọ sí Àbújá. Àwọn lọ́lọ́ kó fídíò tí Mr. Yomi sọ ń pa ìpọ́ lọ da fídíò lọ bà wọ́n jẹ́. Wọ́n lọ bà wọ́n jẹ́ l'Àbújá, wọ́n lọ sọ gbogbo ẹ̀ l'Àbújá. Kí lẹ̀ ń ṣe gbogbo tó bá yá ń sẹ́yìn náà sọ pé ń já fún justice o. Justice ìwé kí ní change tó ń fún yín ẹ̀dẹ̀ fẹ́ fi gbọ́tọ̀ làwọn ọmọ yín jẹ́. Ẹ fẹ́ fi gbọ́tọ̀ làwọn ọmọ yín jẹ́ kí ló jẹ́ owó tẹ̀ máa sọ. Wá sáà nírú ọ̀rọ̀ tí Mr. Yomi sọ lẹ́ẹ̀kan. Ṣé èmi tí mi ò close mọ́ wọn ni màá wá pè wọ́n sọ pé kọ́ba ìta ìgbà mi gbọ́? Kò possible náà. Abájọ mi ṣàrí pé Yíyọ̀ àti Démọ́lá Táíwò wọ́n ṣàn ń lọ káàkiri, wọ́n ṣàn ń ba Yomi jẹ́ káàkiri, wọ́n ń bá wọn jẹ́ kiri gbogbo platform gbogbo ìgbà yẹn ti. Mínísítà mi èèyàn ṣòro. Wọ́n ṣàn ń bá wọn jẹ́ káàkiri, wọ́n ṣàn ń bá wọn jẹ́. Ẹgbẹ́ ìṣó ń dẹ́nu òyìn bàbá ìdọ̀tí ńlá ìpàntí ẹ̀wà gidi nínú tó wà torí owó ṣébi náà ló pa ẹ́ dé gbogbo ibẹ̀ yẹn ni tẹ́yìn fowó tẹ́yìn ṣe kà ẹ wá parọ́ ní fáwọn àwọn èèyàn ń ta pé Mr. Yomi ń parọ́ ní gbogbo nǹkan tó ń sọ àwa tá dúró ti Mr. Yomi àwa tá dúró pẹ̀lú ẹsẹ̀ méjèèjì wá pé rọ́ṣẹ̀ ẹni yìí àníkẹ́ni gbọ́mọ ẹran kó gbé ọmọ ẹran sọ́wọ́ báyìí ìbí máa ń sọ pé kó gbé ọmọ ẹran sọ́wọ́ kọ́ ní kó lè ní èmi ò tí ì ní believe mo ṣe dúró ti dè ní ilé nì tí wọ́n rí pé gbogbo nǹkan tó ti wá ṣe òun ló wá ń jẹ yọ́nsìn tó fún wa ń rí pé yẹn títí inú àwọn nǹkan ṣe ń sọ pé irọ́ ló ń pa o. bẹ́ẹ̀ náà ẹ máa gbọ́ mọ́lú bẹ́ẹ̀ ní sáà ṣe sọ̀rọ̀ presidency ńgbà kan bẹ́ẹ̀ sọ̀rọ̀ presidency táwọn èèyàn sọ pé irọ́ ló ń padà presidency yẹn kọ́ lọ́ gbé wọn kọ́ọ̀tù sí àwọn tí kọ́ọ̀tù ṣe sọ pé kò sí nǹkan tó ń jẹ presidency ńbẹ̀. Ọ̀ṣun sọ pé kò sí nǹkan tó ń jẹ́ presidency ń bẹ̀. Ẹ má yẹ ká máa ṣe báyìí fúnra wa náà. Ẹ̀yin ṣé inú ti ń dùn bí kéèsì yìí ṣe ń lọ tó ṣe ń lọ kí gùn. Kéèsì tó yẹ kó ti parí láti December. Àti December ló yẹ kó ti parí kéèsì yìí. Ìmáṣì kan lọ sábẹ́ kó lọ síbi tó èmi question ní òpè. Wáì tí wọ́n ṣe fẹ́ lọ mo question lẹ́yìn látàkùn bá mi sọ̀rọ̀. Wípé bọ̀ wáì tó ń fẹ́ bá kóníkàlùkù ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ kí gbogbo wa meet ara wa. Ní sẹ́ńtà náà kàtìrí àǹsà. Jẹ́ kí Yomi ṣe tiẹ̀, jẹ́ kó kálukú ṣe tiẹ̀.
mọ́mí dalẹ́lẹ́ ẹ drop ẹni yìí ẹ jọ. Ta ló sọ̀rọ̀? Ẹ drop ẹ ó dàgbẹ́ ni ọmọ kóhun ti wà lókè. Kí ló dé táwọn èèyàn ń ṣe àwọn èèyàn máa tó ń ṣe? Kí ló dé? Àwọn kan dẹ̀ sì wà lábẹ́ náà tó sì ń ṣiṣẹ́ yìí o. Wọ́n sì wà tó sì ń ṣe àwọn ọ̀pọ̀ yìí. Torí ó rú mi lójú pé kí lè fẹ́ lọ bà iṣẹ́ ẹ̀jẹ̀ fún. Nìkan sọ ti kówó jẹ ni. Owó ìgbé wọn náà kò ní pé kò ń tó ló ṣiṣẹ́ yẹn. Pé lágbájá báyìí tí mo ní mi ti bẹ̀ dárúkọ yẹn. Òun ló ń ṣiṣẹ́ ìwọ̀n wá jù ẹ̀. Ẹ máa gbọ́ mà, àwọn ló ń ṣiṣẹ́, ọ̀nà ìgbésà òmìnkọ́ ló ń ṣiṣẹ́, lọ́dẹ̀ bèrè lọ́wọ́ wọn láti jọjọ́ ẹbí kọ́ common letter tó ń tọ́ common letter lọ́ní kọ́ post láti jọjọ́ ìtọ́rọ̀ rí post. Kò sí nǹkan tí Mr. Yomi máa ṣe tí ò ní sí lórí péjì wọn. Kò sí nǹkan tẹ́ fẹ́ wá àtìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní ẹ lọ síbẹ̀ ẹ máa bá gbogbo lẹ́tà yẹn ń bẹ̀ ni. Ẹ máa bá gbogbo ẹ̀ ń bẹ̀ ni. Even èyí tí ọlọ́pàá fi reply wọn gan nípa presidency gan ó sì wà lọ́wọ́ mi dì ní lẹ́yìn ọlọ́pàá fi ṣé kò ní sí presidency ọlọ́pàá máa lo letter heading kíní wọn láti fi reply èèyàn ṣọ́ọ̀ ni wọ́n gbèsè. Àwọn èèyàn wá ṣe ní kàbá yìí nítorí Ọlọ́run. Àwọn bọ́ǹbà nǹkan gẹ́lẹ́ rí yẹn. Ṣé mo bá àmọ́ pé Yẹ́mí jẹ̀ máa wá bí rárá àbùkún máa wá bí àtọ̀. A kò ń sọ tiwa níbi ọ̀rọ̀ Démọ́lá Táíwò ní gbogbo ọ̀rọ̀ yẹn ti ń tú síta. Ibẹ̀ ló wọ̀ ẹ́ ti ní kàtẹ́mi náà rán sí gbogbo ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀. Ẹ̀dẹ̀ ń sọ pé ní yìí ó lè ní ó ń kówó jẹ. Owó wo náà ló wà kò jẹ owó náà ni. Ìyá wọn tó wà lọ́ndají, ìyá wọn ìyá bíntí, tó wà lọ́ndají náà jọ ń ṣe ọ̀ndají mi sì tó fi lọ bá kíníyàn jẹ́. Tó fi lọ bá kíníyàn jẹ́ mo ṣì ń dákẹ́ mi. Mọ́mí mọ̀ ọ́ tó ṣẹlẹ̀, àwọn mẹ́ta lọ síbẹ̀ yẹn. Àwọn mẹ́ta lọ Mọ́mí sáfẹ́ ti fọ́dà pé ẹ̀mọ́ pẹ̀ ti wà lókè àgbẹ̀. Ẹ̀mọ́ pẹ̀ ti wà lókè. Ẹ̀mí ti wọn, wọ́n lè máa mọ̀ wá lókè. Ṣóye ní tánigbọ́mọ Àtìbá wà bí ní ìpè ńláńlá tó máa ṣẹ́ fáwọn pípì ìpè tó máa gbà lẹ́nu ọmọ Àtìbá. Ọmọ Àtìbá mi mọ́bí tó lọ sí. Ó lọ sọ́dọ̀ ọ̀dọ̀ Good Àti lọ́rùn wà. Ọ̀dọ̀ Good Àti lọ́rùn wà. Àwọn ìwà wèrè ti ẹ̀kú lọ́wọ́ àwọn VP ìṣe ìwà wèrè. Kí ló dé tó lọ ń ṣe nǹkan? Wọ́n ṣe ọ̀dájí kan. Ìyá wọn kan wà ń bẹ̀. Òun ni wọ́n fi padà sọ wípé mo tó fi sọ wípé mo jẹ́ lásọ pé òun ríran. Òun náà fi padà sọ àárín yẹn. Ó yẹ kó ti yé irú ẹ̀ yẹn. Ó wà ṣé dìbà kan. Àwọn náà ṣe ọ̀dájí mi tì pẹ̀lú wọn. Tí gbogbo wàhálà yẹn tó fi bẹ̀rẹ̀. Ọ̀dájí náà fi ṣe, wọ́n tún ti bẹ̀rẹ̀ underground mi, mo wá bí ilé o. Why underground this time around? Ó ti bẹ̀rẹ̀ mí ìbáyé again. Ó ní mọ́mí òun lè sọ fún wọn kó fi yín sí mo lémi ò fẹ́ wà nínú ẹ̀. Ó ti bẹ̀rẹ̀ mí ìbáyé again náà, mo mọ̀ ṣe bí òun lọ́jọ́ wà nínú ìsàn ìlú court. Wọ́n ti gbé kọ̀ọ̀kan jáde. Wọ́n ti gbé kọ̀ọ̀kan jáde pé àwọn ọlọ́pàá kan, wọ́n yan àwọn ọlọ́pàá méjì kan kìíní kan. Wọ́n jẹ́ àwọn dúdú wọ̀nyí. Kí ló dé? Lórí pé ẹ fẹ́ jẹ́ kó máa ń sọ fún ẹ̀yìn. Ìyá bí tí wò lẹ dárúkọ o. Ìlú ẹ̀ náà. Ọ̀rẹ́, ó yẹ kó ti ṣe ẹni tí mò ń sọ. Ẹ láìkí kẹ́ ẹ máa fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ. Mi ò fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ. Ṣé o mọ̀ pé àmọ̀ pa máa débi tá a dé ìyá kan sọ̀rọ̀ lórí Démọ́lá Táíwò ni? Yóò ṣe òrìṣà. Ṣé ẹ rí Amẹ́ríkà lẹ́wà ìyá ẹ wá sùn èmi. Màá bá yín tàn. Ọ̀rọ̀ ti débẹ̀ ń sìn, màá bá yín tàn. Ṣé rí gbogbo kinní yìí kò yẹ kó jẹ́ tuntun, kò jẹ́ new sí mi, forget. Reason tí ò ní new sí mi ni pé gbogbo géèmù wọn pátá ládòkèdè lẹ́yìn làwa mọ̀. Ẹ ló fi jẹ́ pé a lot of people ló mú bíntín lọ́tà. Èèyàn gbogbo bíntín because tèmi bá ti lè rí géèmù wọn báyìí èmi ò tiẹ̀ ní sùúrù tèmi ń bọ̀ wá ta láti wá cast wọn nìyẹn. Ọ̀rọ̀ tó wá ń dùn yìí pé àwọn èèyàn wá ṣẹ̀ṣẹ̀ ń rí aláìsí gbà lóòótọ́ ni o wọ́n dẹ̀ ti sọ báyìí wọ́n ti sọ báyìí bọ̀ wáì tó jẹ́ yìí pé àwọn kan sì tún wà nídìí ìbàjẹ́ àwọn kan sì tún dúró wípé ẹ̀yìn bí ìbàjẹ́ yẹn ni làwọn ti fẹ́ máa jẹun
ibi ìbàjẹ́ yẹn ìlànà ti fẹ́ là. Ẹlòmíràn èmi wá sínú jọ́sìn láti wá ní kí owó ni o, ibi tó wà rè o, wọ́n ibi tá a ti ń rówó rè. Ẹ̀jọ̀ tó ìtọ̀ lọ́rùn. Ta ló wù kí nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad? Àgbàlagbà náà parọ́ burúkú. Wọ́n lọ́kọ ọmọ ọlọ́mọ fún èèyàn lóyún. Ẹ̀yin máa ń ṣe. Wọ́n ìyá òkú. Ta ló wù kí nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad yẹn kó ṣẹlẹ̀ sóhun? Àbí ta ló bẹ lóhùn kí nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad kó ṣẹlẹ̀ sí kan nínú ọmọ òun? Exactly nǹkan tó máa sọ nìyẹn. Anybody wish ẹ̀ fúnra ẹ̀ ní. Ẹ wà sọ ṣọdá gbàgbọ́ lórí ìbú kiri títì. Owó lẹ wá wá. Ẹ wá wà níbi pé kọ́mọ yẹn sá mọ́ rí justice. Àwa lọ́dà grant tó wọ́n lórí burúkú wọ́n ń pariwo láti ìjọ ẹ̀. Kàn mọ́ evidence ẹ̀yọ̀ kan jáde ìfúkẹ́ o, ìyẹn táwọn sì rí o. Gbogbo ibi tí ìyàwó rẹ̀ ń bá ti wà kò torí láyé àbí kó bàjẹ́. Ní ìyàwó sì ìyá gbà ìyá àjàrà búkà yẹn. Ẹ kàn lágbàlagbà ní ẹ wò pàgbà dáadáa ní ẹ nímọ̀ yìí pé wéré jàtijàti rádaràda inú sì dàgbà. Àwọn àgbà òfò nínú àwọn ìyá yẹn. Ilé ìtọ́wọ̀ lágbólé wọn tó di ẹran jẹlé má jọkà. Wọ́n ríran. Orí aláyé náà máa ń kiri títì tí wọ́n dẹ̀ wà lábẹ́ aṣọ wọn. Ó pẹ́ tí mo ti mọ̀ nípa ẹ̀mí ò kò sọ̀rọ̀ ni. Kò wá sọmọ kékeré tó sún ayọ̀ ọmọ kékeré yìí ò bàjẹ́. Irú àgbà wo lẹ wá jẹ́? Irú àgbà wo lẹ jẹ́? Ẹ̀yin ò kí ń ṣe àgbà tí ń tún ayọ̀ ọmọ ń ṣe, àgbà tí ń ba ayọ̀ ọmọ jẹ́ lẹ́yìn. Ẹ̀yin yóò fò. Mi ò rí ìdí sọ fún mi pé kóun sọ fún wọn kó fi mí síbẹ̀ mo ní mi ò fẹ́. Mi ò fẹ́ wà lẹ́nu ìwé. Tó bá jẹ́ justice lásán pé kí ìlérí olúwa rí justice mo bá wà I don't want to belong to any stupid underground stuff. Ẹ má fi mí sí. Òun lẹ fi di tórúkọ mi ò jáde mbẹ. Mo di ìdí sọ fún mi. Lẹ́lẹ̀ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Ẹ má mọ orúkọ mi sí o. Ìyọ̀ ní jẹ́ nítorí ọmọ mi ò gbúdọ̀ gbọ́. Bí wọ́n sọ pé mo wà lára àwọn justice mo wà lára àwọn tó ṣe underground tó ń ba àyàn àjò kí justice. Àwọn ló lọ Àbújá, àwọn ló ránṣẹ́ lọ, wọ́n dìde ìmọ̀wó fún wọn ni. Wọ́n fi lọ Àbújá, wọ́n tó wá fẹ́ wá lò fún mi. Wọ́n á sọ pé àwọn 22 ọlọ́pàá ni wọ́n gbà. Iye báyìí ló máa jẹ́ Démọ́lá ẹ̀ ló gbé wá bá mi. Mo dẹ̀ lókè. Ẹ jẹ́ kí n pe kọ̀ǹtólà kí ló ti ń porúkọ ẹ̀? Kí ló ti ń pè é? Kí ló ti drug and kíní kan yẹn? Èèyàn mi ní ẹni yẹn. Mo ní wáyé kí n pè é kó bá mi find out àwọn kankan. Ìgbà tí máa pè yẹn tí èèyàn máa pè wọ́n lábùjá ń bẹ̀ kọ̀ọ̀kan Àbújá ń bẹ̀ ló wà tó máa pa àwọn tó wà ní ibi táwọn dárúkọ yẹn kò sí nǹkan kan tí mo rí tó. Ó rí pé di lọ́la á máa gbọ́ tó bá ń fetí ẹ̀gbọ́n á rí pé mi ò padà fún wọn ní fíbàkì mọ́. Ìyá dúró sọ̀kan òun wò wọ́n rùn ibi tó ń ṣàbùrú dí àwọn ìka. Ṣé lẹ́yìn ìgbà tí Yomi bẹ́ẹ̀ ṣe lọ́sọ̀rọ̀ náà làwọn dàgbà tó jáde ni? Àní iṣẹ́ ilé tí wọ́n lọ bàjẹ́ láti kó tó di pé ó gbègbèsè wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pe mi ìwà mẹ́lẹ̀ tó ti ṣe mọ̀ pé ẹni ìgbà tó ń ṣe ilé tí Yomi ṣẹ̀ ń ṣe yìí tó sọ pé wọ́n ṣẹ̀ ń sọ pé kó ń sì to the case of Mohbad ṣe understand mi ìbá wọn ṣe mọ́ mi ìbálẹ̀ ò sọ̀rọ̀ mọ́ sóko jẹ́ kí n mọ́ wọ́sọ̀pù ń bẹ̀ yẹn mọ́. Òrìlẹ̀ tí Yomi ṣe láti tọ́ lọ bàjẹ́ àwọn ló wà ń di ẹ̀ àwọn ni ilé ìlú fẹ́ nára ẹ̀ sọ fún mi. Àwọn náà lọ Àbújá wọn tí wọ́n fẹ́ lo èmi náà láti gbowó lọ́wọ́ mi. Ọ̀ntì tí mo lọ pè ọ̀ntì mo ní sàbùjá tán bá mi pè àwọn find out pé òfò ní ọlọ́pàá 22 ẹ̀yìn náà ẹ̀ imagine. Àwọn ọlọ́pàá 22 lọ fẹ́ sanwó fún kìíní kan wọ́n padà lọ ọ̀dọ̀ láti ń gbà yẹn tọrọ gbowó lórí platform ẹ̀ tó bá wọn gbowó. Bọ̀mí ìwà rọrùn pa wọ́n sì bá nǹkan jẹ́ ni. Mo ní wọn lọ́gbẹ́ fọ́n dá owó yẹn. Mo ì máa ń lọ bẹ̀ ńgbà yẹn mo ní wọn tó dá owó yẹn tó sọ pé kìíní kan wà ní àrífà wọ́n wà ní Yorùbá wọ́n wà láwo wọ́n ṣàròjọ yẹn. Ó tó di pé wọ́n dá owó fún wọn lẹ́gẹ̀ẹ́ òun tó wọn jẹ. Sáwọn dá gíráǹdì fún wọn lówó ni. Ilé fẹ́ mọ̀ ní pé èyí tí Yomi dánwọ́ lé ìṣúná ṣe ìpọ́n tó sì lọ́rùn tí wọ́n tó sì ń ṣe ọ̀dà gáàdì lórí ibi tó ẹsẹ̀ bẹ̀rẹ̀. Ṣé ẹ̀sìn bí ni Sákúlẹ̀ má jàjà o? Ìsìnbí. Mo sọ pé eléyìí tó ṣe ń ṣe yìí mi ò mọ ẹni tí ń pa ẹ̀ mọ́ nítorí pé
Wáyé gbọ́gbà tí mò ń bá sọ̀rọ̀ ni bí ó ti lè sọ wọ́nà tuntun fún mi ò bá sọ̀rọ̀ mọ́ kó tó di pé wọ́n ṣe dì níwọ̀n tó ń ṣe yìí. Kó tó di pé wọ́n ṣe dì níwọ̀n tó ń ṣe ló ti kówó jẹ nínú àkáǹtì tó ń dá wàhálà lẹ̀. Kó tó di pé ó fúnra ẹ̀ lọ. Kó tó di pé wọ́n fúnra ẹ̀ lọ ilé tó ṣe ṣe mi mọ̀ ń pa ẹ̀. Mi mọ̀ ń pa ilé tó ṣe ṣe. Because by then mi bá wọn sọ̀rọ̀ mọ́. Ẹ mọ̀ pé lẹ́dàá mi ló yẹ mi fúnra mi tán ní pé kó hàjì mi sínú underground mo ní rárá o. Má hàjì mi sí underground kan tó máa borúkọ mi jẹ́. Ìjọ́ tí mo ti rìn láyé mi, àwọn òyìnbó mo fi ń jẹun kò fọmọ́ mi lọ́wọ́ rí. Ẹ má kó mi sí pìtìpìtì náà nu o. Mọ́mì ṣebí ilé yìí ti pè mí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tipẹ́tipẹ́ tí mi ti ẹ̀dá kankan mọ̀ wípé ká wá jọ ṣe entertainment kìíní kan káwa náà lè pa owó nínú justice for Mohbad. Èmi pìtìpìtì rọ́ọ̀nù mo sá ni mo ní èmi ò ṣe ẹ fi mí lẹ̀ mi ò ṣe o náà ló sùmọ̀rọ̀ lè bí àmì ní witness toró pè wá sí mo lè mi ò ṣe o. Lóhùn ìrìn ayé níbi tó rí ẹ ti rí borí àti òru olóṣè wọn. Ó fẹ́ ṣe bẹ́ẹ̀dẹ̀ bíi mo fẹ́ ṣe bẹ́ẹ̀dẹ̀ ní August. Bó ṣe jẹ́ August tó mi ò rò August ní gẹ̀yẹ́. Mi ò kì í ṣe bó ṣe ń behave yẹn. Mi ò wọ́n èyí cheating but they will never no. They will never lie to you. Ó lè parọ́ fún Áfíríkà bó ṣe wà yẹn. Alábẹ́ ṣe bẹ́ẹ̀dẹ̀ pàǹtì ẹ̀ láti. Òun ní òun tí abuse wọn. Ìgbà wo ló òun tí abuse láti good evening jàre statement. Ó lè sọ pé kí ló pè mí bẹ̀ o. Ó mọ̀ ọdún tó fi kàn mí. There is a saying in America. When you see something, you do what? You say something. So nígbà míì, ẹni tí nǹkan ṣe lè má mọ̀ pé nǹkan ń ṣe òun. Àbí bẹ́ẹ̀ kọ́ kí ló dé? Ó lè má mọ̀ pé wọ́n abuse òun. Ṣùgbọ́n àwọn tá a bá ń rí tá à ń kọjá lọ táwọn ká irú abuse yóò dà. Àwọn aláwọ̀ wá sókè take it upon ourselves. Tá a máa yọ àwọn ènìyàn kúrò ní abuse yẹn. You are abusing your followers. You are abusing your ceiling fans. So kó jọ pé lẹ́mi òkú àwọn fans lórí burúkú yẹn. Ẹ wá fẹ́ mi o. Ẹ wá fẹ́ mi o. Ọ̀rọ̀ yàrá ìyá yín. Màá mú gbogbo yín báyìí, màá sì ń lógbólógbó bí òkèlè ẹ̀fà mi kan. Màá wá láòdì ní ọ̀tún wọ̀ọ̀rù tí í ṣe màá tí ọ̀gá yín. Ọ̀gá àti ọ̀gá yín lè bí bá ní jù. O ò bẹ̀rẹ̀ fi mí wé bílíkì bá ní gbogbo ìlú tí wọ́n láti bá kú mi kó fi mí wé ní bílíkì. Èmi rè summer body ready for summer party one life and life. O ò lè fi mí wé bílíkì. Ẹ jẹ́ má bínú mo sọ̀rọ̀ ní ọjọ́ ìwà lọ́wọ́. Ẹ bá ti wá lọ́mọ àtìmá, ẹ má wà bíríkì lọ́wọ́. Tó ti yé yín, àwọn méjèèjì ìlú tírètì bákan náà. Ẹrù àyà bákan náà. Fáfíà ìbá àpò Awólọ́wọ̀ làwọn méjèèjì yìí. Báàtù láti àgbà òfò ní àgbà játijàti yẹn. Òun àbísí àwọn fáǹsẹ̀. Ẹ lè sọ pé kí ló kàn mí tí mo fi dá sí. When you see something, you say something. Ìgbà bí o máa ń wèrè kó gẹrun inú ọ̀nà ẹ̀ ló pọ̀. Tọ́nà wèrè bá pọ̀ báyìí kò ní rántí pé yẹ kó ń gẹrun orí òun. Ẹ ṣe máa ń rí tí wọ́n máa ń kú ní mọ́ wèrè lórí láti. Àwọn fáǹsì ẹ wọn ò mọ̀ pé nǹkan ń ṣàwọn. Ṣùgbọ́n ẹgbẹ́ àwọn Afẹ́nifẹ́re báyìí, a lè wọ́n táwọn gà á. Irú owó táwọn ará bí ìdáko yẹ kó máa dá. A lè pè wọ́n ṣàkíyèsí bá dẹ̀ pè wọ́n ṣàkíyèsí tọ́gbò. A lè gbà wọ́n lẹ́yìn àwọn òwe. Ilé ní flag.
On flag Karimo. On flag Karimo. Ṣé ń gbọ́ mi? Ṣé mo wà ọdí? Kẹ́lẹ̀bẹ̀ tutọ̀ fún ẹ náà. Don't be a coward. Ṣé báyìí náà mọ̀ ẹ̀ bú? Ẹgbọ́n ní kẹ́lẹ̀bẹ̀ tutọ̀ fún ẹ náà. Àwọn máa lè sọ wọ́n ní kéèyàn máa sọ. Bí irú àwọn àgbàpọ̀ Yorùbá ẹ̀ rí. Ẹgbọ́n ní kẹ́lẹ̀bẹ̀ tutọ̀ ẹ náà. So, as I was saying, àwọn náà bá ti wà Karimo, agbábọ́ṣe fún wa, a fi fọ́mi lò ó láti òfin wa là. Àwọn alájẹ yìí. A fọ́mi lò. Ẹ wá tún mọ ẹbí ẹ̀ lẹ́bi kò ní pẹ́ lórí kùnrin. Àgbàjá ti jà tí ó bó bó ṣe ń yanjú nǹkan. Ó torí Ọlọ́run gbèjà Lagata o. Ó mọ̀ kí Lagata wùwà yẹn. Karimo ẹjọ́ sọ ẹjọ́ ní kí ẹjọ́ kó ní gẹ́gẹ́ bọ́tọ̀ fún ẹ. Rúkà máa ti gbé bẹ́yẹn báyìí. Kò sí wàhálà a ti mọ̀ pé Elisa ni àmọye ẹnu ẹ lọ wo ṣó Lati ẹ bá fẹ́ wí oríṣiríṣi ẹnu àmọye àbí ká fún sẹ́nu ká dákẹ́. Àwa àyẹ̀ ipá mi ò fẹ́ búlì ni mi kàn mọ̀ ṣe pa. Mo ti ń nọ́tìsì ẹ̀. Irun ẹ̀yìn ẹ̀ ó dà bó o fi ṣògùn àìkú bí nǹkan kan ni. Torí àrùn jẹjẹrẹ tó ṣe ó yẹ kó o ti bá. No, wọ́n náà máa ń wẹ̀ lójúmọ́ lẹ́ẹ̀mejì. Wọ́n náà máa ń wẹ̀ lójúmọ́ lẹ́ẹ̀mejì. Wọ́n náà máa ń fọyín pé wẹ̀ lójúmọ́ lẹ́ẹ̀mejì. Olóhùn ni ẹ pa Karimo wọ́n ti explain. Wọ́n náà máa ń fọyín pé wẹ̀ lẹ́ẹ̀mejì. Olóhùn ni ẹ pa. Ó dàbí àṣà. Alẹ̀ àwọn alẹ́ ó dàbí àwọn ètò báyìí tó máa ń bá ilẹ̀ yẹn. Ṣé ẹ mọ ejò àwọn ejò kan wà tẹ́ pé kọ́lọ̀ ilẹ̀ ńlẹ̀ ní kọ́lọ̀ ara wọn bó ṣe rí nìyẹn. Láti agbára. Ẹ jẹ́ kí Karimo sọ̀rọ̀. Àtẹ̀gbọ́n mi. On flag ẹ̀. Láti nǹkan tó ń ṣe ẹ́ gangan ni kò sọ síta. Ọ̀rọ̀ yẹn ṣe déédéé. Àrùn tó ń ṣe ẹ́ gangan òun ni kò sọ síta. Àrùn tó ń ṣe òun ni kò sọ síta. Àrùn tó ń ṣe ẹ́ gangan tó bá jẹ́ Facebook ń tún ẹ̀ ni ò ní Snapchat. Wá dẹ̀ máa bùgà ọlọ́bẹ̀rẹ̀ lórí Facebook. Ṣé àtìmẹ́ǹtì ti ẹ̀dí kiri yẹn ni? Àbí ìbúlọ́dà àfọ̀lọ́bà ṣé àtìmẹ́ǹtì ayé ìdọ́tọ̀? Ẹ̀yin ti fracas mo ti dé. Àbí ẹnjíníà ni ẹ. Justice olórí burúkú ara ẹ̀ wà á tún bá rẹ̀ nínú justice. Ti ń blog láti àtàyà lálùmọ́lẹ̀. Wà á tún padà sí justice. Láti lọ fi Facebook ṣe main page ẹ main show ẹ gbogbo máa lọ ṣe ṣùgbọ́n Facebook. Ó gbà kó wá wò bóyá àwọn ẹkún àtijọ́. Ṣé dáadáa ni? Karimo torí Ọlọ́run. Karimo ó dáa kò burú. Ọjọ́ òsì. Ọlọ́gbọ̀n kí wọ́n á fi bàjẹ́ ṣayọ̀ kó tó wá máa pẹ́. Kí wọ́n á fi bàjẹ́ ṣayọ̀ kó tó wá máa pẹ́. Láti ìwọ wá gbé fóònù òun ọgbẹ́ ẹni mo wọ bí mo ṣe wà ní iṣẹ́ òun gẹ̀rẹ́ ẹ̀ nígbà ìwọ gbé fóònù òun scroll ó ń wo gbogbo chaati wà tọmọ tí ẹ̀yin tẹ́ ẹ sì ń chaati Láti lọ́wọ́lọ́wọ́ lẹ́nu Láti ń pààrọ̀ kò fún yín pé tó bá dé ìlú. Ṣé chaati tí ọmọ tí wàá fi hàn wọ́n
ọmọ tí ṣe ráyé kí mo bá ẹ máa pàtẹ́wọ́. ọmọ tí ráyé kí mo bá káàtì tó fi hàn wọ́n ṣe ráyé kí mo bá you don't confess. bẹ́ẹ̀ ń pe bẹ́ẹ̀ láti kò sẹ́ni tó rojú ọ pé wọ́n ṣẹ̀dí wọn kú wọ́n tẹ̀lé mọ́lẹ̀ lórí fúláàtì nínú gbogbo àwọn tó ti pé bọ̀dá láti àbúrò mi láti ẹ̀gbọ́n mi láti ọmọ tí nìkan ló ń rojọ́ wọn bú mi wọ́n tẹ̀lé mọ́lẹ̀ fún láti. nǹkan tó mú ẹgbẹ́ chaati ọmọ tí jáde lẹ́nu tó bá dọ̀là wàá gbé chaati dáńlọ́ọ̀dù jáde wàá gbé torí ilé jáde wàá gbé ti oríṣiríṣi àwọn ìyá yẹn àwọn bàbá yẹn. ọmọ tí iṣẹ́ confess fún báyìí nípa bàbá àti tí wàá fi lè pèpè láti ó náà ti sídẹ̀ǹtì ọmọ tí ò dá. ọ̀ya níbo ló ti pààyàn níbo la ti tọ́ sí ọ̀rọ̀ owó tí ò sí ní títì. wá sórí o. wọ́n ti sùn fógún ọdún wọ́n sọ wípé kò jẹrà mo bá o ẹ lọ Facebook. mọ́mí fíìmù yẹn ṣáà rìkọ́dì kìíní wà láì reply ká máa fún máàní ẹ lọ́la ó ní ká bọ́ sí ọ̀nà. èmi máa ń sọ̀rọ̀ pẹ̀lú ọ̀nà fact láti snare and sọjí bóyá Facebook àbí YouTube ni màá lọ. ó ní rómi tó yà lálẹ́ wà láì reply ká máa play lọ́la ni. títí ìdè náà mo fi send owó òun ló kún rí chat yìí. láti snare and sọjí ni mò ń wà o. ó gbé láti wọ́n bú bàbá ọgbọ́n kan fi wo gbogbo tiwọn náà ṣáàtì àtisídẹ́ǹtì gidi lélẹ̀ wọ́n gbé jáde ní pẹ̀lú ẹ̀ rich grace èyí yìí ká gbogbo àwọn ẹni alájà Lizzy ó tiẹ̀ ti ṣorí burúkú dọ́dọ̀ alájà Lizzy náà rí gbogbo wọn owó náà kàtí owó náà kí ọmọ ẹ post kìíní yẹn ṣé achievement ni accident tẹ̀lé Google nìyẹn Google ṣé lọ YouTube fún ẹ olórí burúkú ẹni máa dáṣọ fún mi tọrùn ẹ lákòókò. àwọn ọ̀nà gbogbo tó ní àtijọ́ mi nínú ayé ẹ̀ onísọ̀nù láti ò. mo ní fíìmù kò sí stress lọ́la this is our response and this is our response. Sọjí. no stress amúbá ti ti àwọn play kárí mọ́. ó finish show yẹn hands down. Àríkẹ́ má sàn kankan sẹ́. ẹ mọ̀ ẹ́ dì tí ẹ èmi ò lè pa ni mọ́ o. ó ń dùn mọ́ mi gan-an. ìyẹn ilé tí mo rí kọ́ọ̀dù sí ìgbà yìí mo lọ dìbìtì àwọn kan sáré kọ́ọ̀tù. ọ̀ya ẹ ti rí ṣọtìrí wà ti Sọjí ṣọtìrí wà ti Sọjí YouTube nìyẹn o ṣọtìrí àbí ká play tẹ́mi bá tẹ̀rẹ̀ fún ẹ lẹ́sìn mi ò nígbà tí dára mi lábùú ṣóò tí Sọjí ṣe fún ẹ lásán ṣé mo lè play yẹn tán kí tí wàá bọ́ sí ṣóò yẹn sábọ̀dù. mo ní fíìmù ṣe é gbọ́ tó ń pọ̀ fún ẹ láti. bàjẹ́ tí sábọ̀dù yẹn níbi tiẹ̀ ni mo rántí dáadáa. àǹtísídẹ̀ǹtì tiẹ̀ ó wọ́n já ìgbọ̀mọ̀ tí lọ. kí ni tọmọ tí ì ṣe sọ́wọ́ pa Mohbad. ẹni ń gbénu lé gíláàsì. tó pa Mohbad àwọn tó lówó ayé tiẹ̀ àwọn tó lówó TikTok tó tọwọ́ tíkẹ́ẹ̀tì. àwa máa bá yín sọ bó ṣe yẹ ni àní ṣàbùsì. nǹkan tó fi bú ọmọ tí ilé ni ó wà lára. ó lè máa dára rẹ. àìmọ́ yóò dára rẹ. lára tiẹ̀. ó máa dára rẹ. ó jẹ́ Instagram náà ni ó wà ń bẹ̀. orí gbogbo social network gbogbo ẹ̀ ló wà. bàbá àwọn kan nìyẹn o. Oh my God. Láti. ibi kan wà lórí kan fún náà máa lọ bá yín mu wá mọ mi fíìmù. ayé òfolúwa tó jẹ ìgbéjà lẹ́yìn. ìtọ́gbà wọn pọ̀ lọ máa sí wọn. àti wíìtò lọ́jọ́. lákàsì ẹjọ́ ṣe. àwọn ìyẹn kòtò tọ́yọ̀ òfolúwa kòtò tó tọ́ gbẹ́lẹ̀ tó jọ̀rọ̀ òfolúwa ló yẹ kó kó sí. àwọn lọ́lọ́ kó sí fúnra wọn. lórúkọ Jésù. ìwọ ṣe é kòtò. àwọn lọ́lọ́ kó sí kòtò. Not now. Àkọsíkòtò. A ti ń lọ bá ìbáṣe pé mọ̀nàmọ́ná ṣe nìyẹn. Ọmọ tí ò bèrè owó ẹ̀rọ o, èmi ò máa tíṣídẹ̀ǹtì náà sọ o.
But the confess if you chat for me, bad. Where did you get food? You said at school? Like you to just set some record straight. Ju bóyá receipt kan ló kún bẹ́ẹ̀. Rí pọ́ gbadúmọ́ ni. Ó tẹ̀ mọ́ wọn lójú receipt owó tí mo ṣe sí lọ. Kún bẹ́ẹ̀ náà. Àti ọ̀pọ̀ ṣe tó ń tọbẹ̀ báyìí. Yàtọ̀ máa fi bàjẹ́ ṣáà, látọ̀ máa ní price lórí ẹ̀, látọ̀ máa gapá. And they always look like, mo máa báyìí TikTok, bí ayé ṣe lajú tó yìí. Báwo làwọn òṣèwá rí ìnáwó báyìí láì bẹ̀wọ̀ sẹ́yìn? Agbẹ̀rù tó lé, àgbàjákujàkú. Àwọn àfikẹ́ fi sẹ́nu kádákẹ́ rẹ̀. Wàláì, ọ̀rọ̀ èrò tó lé mi lépo. Tó bá máa sọ̀rọ̀ sí wàá kúkú wàá ṣe gbogbo wàá ṣe kò sí. Wàá yé tèmi dàgbà yí ẹ̀ lọ. Fífi Oníwọ̀ ló ra ilé tó wà nù ẹ̀yẹn láti oníwọ̀ ló rà. A jẹ́ pé oṣù gbé kankan ṣe láyé àbí bẹ́ẹ̀ kọ́. achievement fún mi. Tó ṣe ń ṣe ilé tó rà nígbà tó ṣe ń fi jìbìtì tó ṣe ń bá wọn ṣe jìbìtì driver license. Wọ́n ní nǹkan tó ṣe ń gbà yẹn nìyẹn. Òun ló fi rà nílé. Wọ́n sọ àwọn náà sọ ní nǹkan tó ń wà vogue ń gbà yẹn. Business tó wà legit ń gbà yẹn nìyẹn. Wọ́n ní kò sí business pé ń gbà yẹn kẹ́ ṣé àwọn máa gbọ́ gbégbégbé òun ò ní gbé òun ò ń gbé òun ò ní gbé òun ò ń gbé. Àwọn àgbà tí ó gbọ́dọ̀ bá gbọ́n níbi táyé lajú dé ẹ̀yin over 40 ẹ̀yin 40 ẹnìkan máa dá yá 40 ẹ̀yin 40 ẹnìkan máa dá yá. Ìlú yẹn gbolè ó gbọ̀lẹ̀ pẹ̀lú gbogbo flood tó ti ṣe níbi driving kò yẹ kó ní driver license lọ́wọ́ ọlọ́run ọba. Pẹ̀lú gbogbo fraud Wọ́n ṣe láwọn ìlú mi náà. tó ti lù nínú driving ni pẹ̀lú bí record ẹ ṣe rí pẹ̀lú driving license. Kò yẹ kí wọ́n go fún ẹ ní active driving license. Torí ìlú tó wà ní wọ́n ṣe láwọn. Tó bá jẹ́ US wa ni, ó ní tẹ́rú tó wa mọ́tò kò ṣe wà. Canada kan kò lè try ẹ̀. Gbogbo point ẹnu máa yọ. Kò lè try ẹ̀ láyé. Àjọpọ̀ sára. Kíní yẹn ti kú. Bí ìmọ̀ bó ti kú kò ṣiṣẹ́. Kẹ̀kẹ́ ìwà gbé wa débi ojú mi ti dá mi sùn mọ́. Ní rẹ́sọ̀ọ̀sì kan lọ́la kí wọ́n máa fi sílé lè tó máa play. Ẹjọ́ bá tẹ́ lọ́rùn kó lọ kú. Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni kò ṣe máa ń rí. No scary. Aṣẹ́wó ṣoṣù wa ń bẹ̀. MTN everywhere you Eléyìí go. tún bàjẹ́. Mo rí fíìmù. Eléyìí wà láì. No stress. Akẹ́ relax city wa ni. A máa jẹ ọkọ̀. Ọ̀rọ̀ ipò ọ̀kàrí mọ́. Ọ̀rọ̀ ìbọn Tí ẹ máa dàrọ̀ sọ díẹ̀ díẹ̀. lórí ẹbí wọn. Lórí TikTok nọ́mbà 1 platform. Ìpele ìgbọ́ ohun o. Yẹ́sà bọ́ọ̀dù náà ká lọ gbé sí yẹ́sà bọ́ọ̀dù lọ́la ká tún play ẹ̀. Ó wà nílẹ̀. Olórí rẹ̀ fi lọ́dọ̀ ẹ̀ tí ẹ tó pẹ̀lẹ́. They play. Banga.
ìyẹn ti tó àwọn oníbúrú ń tà máa lò fún un. Wàláì, kò sí stress mọ́. Ẹ bá wọn mú ní kẹ́kẹ́ lọ sọ̀rọ̀ kàrí mọ́. A lè wá rìn dáadáa. A rìn dáadáa ọlọ́run. Ọlọ́la wà ánlẹ̀. Àwọn ẹ̀mọ́ ẹ̀sọ́ pé ẹ ṣe fracas ẹ tó pàwọ̀ gbòjú jáde. Èmi á ṣe fracas fún yẹn ní Yábọ̀ lórí TikTok ẹ gbà. Ìyá yín ẹ máa bẹ̀rù fíìmù platform ni. Èmi ò tiẹ̀ mọ̀ wọ́n ti ṣe fracas. Ṣùgbọ́n ṣá, ẹni tó bá ṣojú mi tí mo mọ̀ pé òótọ́ ni, ìmúdání ni. Tí mo pé eléyìí, this is òótọ́. Eléyìí bójú mu. Mélòó lára ẹ̀ láti? Èèyàn mélòó ló kó sórí kìíní ẹ̀? Ṣáwọn tó máa ń ṣe pé èèyàn báwọn wo? Àwọn tó ń lẹ́nu yìí, ṣé mi máa rí ẹni ló fẹ́ sọ̀rọ̀? Àwọn orú wọn, omi tí mi, ọlọ́run akẹ́wọ̀n kí wọ́n rú wọn. Àwọn ọjọ́ wo ẹ̀kẹ́ máa ṣe sóyún lọ ni. Àwọn ìṣe ní gbogbo tí ó tẹ̀ ṣe lẹ́sìn. Wọ́n ní àwa ò stream yín, wọ́n dẹ̀ sẹ́ndì gbogbo ẹ̀ sí mi lórí ibi tí mo jókòó sí. Ẹ̀yin kèmí ẹ̀ lára yín. Wọ́n bí fíìmù, irú wọn kí ń wò wọ́n. Tó bá ti ṣe ní gúrúpù àti ìwọ̀n rẹ̀. You just akẹ́ máa ṣe sóò fún ni, you know? Ní play yín níbí báyìí. Wọ́n á máa ṣe show fún yín. 16 years rèé, 19 years rèé, tí mo ti wà TikTok, I will be like, are you a doctor? Of what advantage are you to your country? Àwọn tó ní èjì ẹ, they are àwọn big doctors, specialists. Wọ́n bọ́ọ̀sì àwọn èèyàn bọ́ọ̀sì, ti blogger, abaniláyé jẹ́, àwọn máa bọ́ọ̀sì. I will be like, does he think before he talk? Ọmọ ẹ máa ń wò nìyẹn o. Mo máa ń wò ẹ pé tí bá ń mọ̀ pé mi ò lẹ́jọ́ kí. Àmọ́ wò ó lè fẹ́ sọ nípa ẹ̀. Orí ìkan tó ṣe é jáde, ó ń dókó kí. Ṣé rí àwọn kan fi àwọn young daddy gbogbo wa tájọ bẹ̀rẹ̀ justice? Ìkan tí Lati ṣe léni yìí, òun ló ṣe fún àwọn people yẹn tó fi bẹ̀rẹ̀ sí ní máa bú káàkiri títí dé ní. Jẹ́jẹ́ mi dẹ̀ ni mo jókòó Lati tí ó bá jẹ́ wípé wọn ò wá bẹ́ẹ̀ mi ni kí n tó wá sọ́dọ̀ ẹ̀ ní gbogbo ètò ṣe lọ ìwà jẹ lọ. Sórí tí ó bá yẹ pé wọ́n wá bẹ́ẹ̀ mi tí mi ò dẹ̀ sọ ọ̀rọ̀ méjì torí ojú oorun ni wọ́n ti jí mi tí mo wá fi wá sórí platform ẹ̀ tó ṣe èyí tó ṣe. Àwọn tí wọ́n ṣẹ́ èpè fún mi, àwọn ni wọ́n ní èpè lórí platform wọn. Ayọ̀ àpíìsì ó lè control mi. Ó fẹ́ sọ mí sí búlì ni. Ó dẹ̀ rí pé mi ò shrink fún mi ìfọ́ fún ẹ. Fún ẹ. Gbogbo èpè tẹ́ṣẹ́. Kì í ṣòro tó ń jogún lé yẹ o. Ọmọ tí ló máa. Ọmọ tí ló máa. Mo ti ti nọ́mbà ẹ̀. Mo ti ti nọ́mbà ẹ̀. Bẹ́ẹ̀ wọ́n ti sẹ́ǹdì ẹ̀ gbogbo ẹ̀ ti wà lọ́wọ́ mi torí gbogbo ẹ̀ wà ní iCloud. Ọmọ tí sit tó sọ wípé mi ò ṣe kankan sórí platform ẹ̀ gbé jáde. Ọmọ tí. Ọmọ tí. Àwọn akọni need assistance. Ẹ̀jẹ̀ ló ń dowó nù. Receipt ti wà nígbà justice for Mohbad. Torí pé mo rí pé o ò rí mi dì lọ́wọ́ mú nǹkan tó ká ẹ lára tó fi sọ. Mílíọ̀nù náà. Ṣé bọ́dọ̀ ògùn ló fẹ́ gbé ilé ẹ̀fẹ́ dájà? Ṣé bọ́dọ̀ ògùn àtọmọ àti bàtẹ́? Wọ́n á ṣì ń bọ̀ àti ìdè. Á ṣì ń bọ̀. Kí ló po ẹ̀wọ̀n tí? Mo ní ilé tẹ̀yìn ni, ṣẹ́yìn jogún ìyá yín ni. Ṣogún ìyá yín lẹ́yìn ibẹ̀ lára dé sí, ṣọwá dé Nàìjíríà. Àwọn ọ̀rọ̀ tó dọ̀tí, àwọn ọ̀rọ̀ tó dọ̀tí. Ó fẹ́ máa búlì yìí ni. Ó ṣojú ojú ẹṣẹ́ gbàgbà ìgbà tó ní pé mo tẹ exit. I don't watch you, Lati. I don't. Ọlọ́run bá gbọ́. I do not watch you. Ọlọ́run. I don't. So má dúró ẹnu. I'm too busy for nonsense. Àṣírí ṣì ń bọ̀ ń tà. Gbogbo ẹni mi ìwà bẹ́ẹ̀. Ó ká ẹ lára, ó jú ẹ lára torí mi ìjẹ́ káwọn callers àtàwọn panelists ẹ wọ ẹnu sí mi lára. Ìkan tó jẹ́ kó fi bú mi lélẹ̀. Èmi náà ni bó ṣe bú mi tó. Because I know what you are. Ṣé bẹ́ẹ̀ mi ni mo ìwà bíbá? What you are saying, what you said about me is not true. Ẹ ṣe wọ evidence tẹ̀ fún wọn lọ́wọ́ péjì yẹn wá. Ó ní ẹ̀fọ́ òun lọ́wọ́ péjì yẹn rí. Ẹ wọ evidence tẹ̀ fún wọn lọ́wọ́ péjì. Ìgbà tó sákùlọ, ó bẹ̀rẹ̀ sí ní rí receipt.
ẹ̀yin tèmi ẹ má wọrí you know I prove ọmọ tí receipt ni. ọmọ tí àtẹ̀tẹ̀ sọ fún ṣe mi pẹ́ẹ́rì wà bíbẹ̀ ṣé pẹ́ẹ́rì àtàyàn fẹ́ ọmọ tí tó ẹ kì í sọ̀rọ̀ ẹ kì í sọ̀rọ̀ kẹ́lẹ́ bá mọ̀ kọ́ tẹ́ fẹ́ wá èmi má láìkí ẹ̀rí mi ò kí ń dájẹ̀bi evidence tẹ́ fi fún yàn ní publicly bẹ́ẹ̀ wọ́n ní kẹ́ ẹ dáwọ́ ń bẹ̀ àtẹ̀tẹ̀ fi fóun náà pàṣánà ṣe ti gbọ́ ẹ ti gbà kàn ẹ tẹ́ fi fún yàn kókò wọ́n fẹ́ dáwọ́ ni everybody dáwọ́ that's for public you know but mo mọ̀ pé bá ń fóun náà pàṣánà àwọn ìbàrìbà tó máa ń gbà ní tó fi jẹ́ kó tán a máa finú fìrì bí ẹran gbé mango I'll just look at him like what. àwọn orí Facebook dẹ̀ lọ́mọ títí tẹ̀lé wa ẹ̀yẹ kí láti ṣe bẹ́ẹ̀ ọ̀la tí ò mọ̀ láì tó ń jẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ló gbogbo wa èmi Debbie. ọmọ tí ò sanwó mọ̀ náà ọmọ tí ò jáwó mọ̀ ìsanwó mọ́ ni nà èmi kẹ̀ níbo. ọjà ọmọ yìí olówó láyé mọ̀ olówó láyé mọ̀ ọba ti fún ọ lówó sí ẹrẹ́ níbi tí mo. Inside his mind when he was scrolling it when he was scrolling it he saw the receipt I was sending to him. aṣèré ti gbàgbé aṣèré máa ń gbàgbọ́ lórí ẹni. ẹ̀yin tèmi bíbá ṣé mo ever sọ fún yín rí mi ì sọ. ṣáàjà sẹ́wà àwọn agbẹ́ evidence jáde eléyìí ń ṣe kò sára burú mẹ́. ṣùgbọ́n èyí tẹ́ ṣe lé àṣírí ẹ̀ máa bọ́ ta. ṣùgbọ́n kan ìgbà tí wọn náà tó ọkọ̀ náà sanwó mọ́. lágìnà wọ̀ta ó ní mò ń bú àwọn èèyàn káàkiri ìgbà táwọn yọ̀gàdì ń bú ẹ káàkiri ṣáà ni mo máa fi dá wọn lóhùn bí àdúrà gbé mi ti ń dá àwọn èèyàn lóhùn on your behalf ṣáà ni mo fi ń dá àwọn èèyàn lóhùn ṣé mo máa ń gòkè sórí panelist tẹ́lẹ̀ mi ń gòkè náà orí comment section ni máa wà comment section ni mí nà comment section so gbogbo ìtẹ̀sọ yẹn lórí platform arabu gidi ni bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ tó ẹ̀ láṣìírí mi ń gọ́sìpù ẹ̀ bá gbé gbogbo ẹ̀ bọ́ ta lé ní ọmọ tí wọn náà ṣò chatì ẹ̀yin náà bọ ọmọ tí ẹ fọ́ọ̀nì o no ẹni kan tí mo fẹ́ pẹ́ fọ́ọ̀nì báwo lèèyàn ṣe máa ṣe ẹ̀yìn ẹni tí wọ́n máa ṣe ẹ̀yìn you deal with the person now why must you go and report that person to him asao now ṣé òun ni jury bíbá ẹ̀ àbọ̀ òun ṣe class. No, he was the one that called me. Remember he will call me ọmọ àti sọ̀rọ̀ mo máa dákẹ́ ìgbà tí kid boss he called me. That was when I started chatting. When I got off and they were talking online, I started chatting him. Gbogbo ẹ̀ wà iCloud wà. Bí mo change the phone, it's because I deleted your number. Wọ́n do this damn log olórí burúkú olóṣì àtọrọjẹ. Only 10K giveaway. Chicken ẹ̀ ń pariwo tó báyìí lẹ́yìn. Ìgò ẹ̀jẹ̀ méjì ti sọ ìwẹ̀wọ̀n wà ní replay. Méjì ti sọ ìwẹ̀wọ̀n wà ní replay ní. Mi ni mo jókòó. Mi ìtọ́jọ́ láti fún anybody o jẹ́jẹ́ mi láti àdàbí tí bá tọ́jú ẹ̀ fún anybody tí bá sọ̀rọ̀ ẹ lẹ́yìn mo ti gbàgbé ẹ nìyẹn mi rántí ẹ I don't even watch you mi ń wù ẹ láti I am too busy ọ̀gbọ́n ni àwọn ẹ̀mẹ̀wẹ́ ti sọ pé mo máa ń busy torí mo rí nǹkan tí mò ń lé mi ń wù ẹ mi ìsọ̀rọ̀ ẹ. Bọ́ọ̀sì mi fẹ́ mú ẹni tó fẹ́ pè ẹ́ o. Bọ́ọ̀sì mi fẹ́ mú ẹni tó fẹ́ pè ẹ́ o. Mọ́mí fíìmì.
bá gbé káyìí mọ́ lọ́kọ́ gbé bọ́ ọpẹ́ ẹ wò máa lọ wọ́n péjì ẹ̀ òbí ráyè ìjókòó sóbòsùn ráyè ip orí burúkú kan. Money worshiper làwọn èèyàn money worshiper money worshiper You see his facial expression. What you can touch party for nobody? This has been not people see. And this boy enters a house. You continue. How do you know that you continue? Two people, they heard a shout. They heard a loud noise upstairs. They rushed, Adura rushed to the room.